Okay. Aboru aboyi, Moshelaboru, Moshelaboyi, Boshisho. Àríyá fàájì. Àríyá fàájì bá mi ṣe dáadáa ni o. Ṣe dáadáa ni. Afro Latino. Ṣe dáadáa ni. I hope you're well. How you doing? We're gonna be getting started real soon. I'm literally just setting up. Ṣe dáadáa ni. Ó ti pẹ́ díẹ̀ tá ti ṣètò. It's been almost like the last ètò tá ṣe wọ ó dà kọjọ ọjọ́ Friday. Ọjọ́ Friday ni last ètò tá ṣe. So fẹ́ máa dàbẹ́ ní kó ti ń pẹ́ díẹ̀. Ifá ọṣẹ Ifá yìn Elédùmarè. Yeah. We had a wonderful show on Friday. We had a wonderful show on Friday. I hope everyone learned from that and and gained and benefited from that. So yeah. Ifá yìn Elédùmarè, ìbà ṣẹ̀dá, ìbà orí, ìbà Ọ̀rúnmìlà, bàbá Ifá. Gbólóhùn. Dàbọ̀. Ifá ní ṣe ọpẹlẹ. Ifá lóhùn rírè. Ire wọlé dé. Orí mi rè jí òkè. Ìwọ ni mo gbé. Bàbá Ifá gbé mi kórè. Òyẹ̀kú méjì mi ò jẹ́ kú ní kékeré. Ìwọ orí méjì ṣọ́ mi lọ́wọ́. Onítọ̀ tún ṣe yẹn. Ayé ẹ̀ ṣọ́ra ẹ̀ má fojú di mí. Òdì méjì ibi gíga láyé mi. Ìwọ orí méjì orí mi dórí. Orí méjì. Bàbá iná. Ọ̀bàrà méjì. Ìyá. Òkòrò méjì. Ìyá. Òkúta méjì. Ìyá. Ọ̀sà méjì. Ọ̀sà ẹlẹ́yẹ. Please share the live. Ẹ káàbọ̀. Ẹ bá wa share live kí ẹ bá pa tá àbẹ̀ṣe wọlé. A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Elédùmarè ẹlẹ́dàá ayé àti ọ̀run. Ọba àjíkí, ọba àjípé, ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìrọ̀rùn iwájú. Àṣẹ̀wọlé ni o, àṣẹ̀wọlé bọ̀ ni. Àṣẹ̀mẹ́yẹ bọ̀ lápò ni o. Ifá ọṣẹ òní babaláwo wá yin Ifá yìn Elédùmarè. Ifá ọṣẹ òní babaláwo wá yin Ifá yìn Elédùmarè. Ifá ọṣẹ òní babaláwo wá yin Ifá ọṣẹ òní babaláwo wá yin Ifá yìn Elédùmarè. Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà orí, ìbà Ọ̀rúnmìlà, bàbá Ifá. Ifá yìn Elédùmarè, ìbà ṣẹ̀dá, ìbà orí, ìbà Ọ̀rúnmìlà, bàbá Ifá.
a sọ̀rọ̀ dayọ̀. Má fi péré. Ifá ní kí ọ. Ifá ní ṣe ọ́ pẹ̀lẹ́. Ifá lòun ríre. Ire wọlé dé, ire gbogbo á wọlé dé fún wa o. Ire adé ayọ̀ adé. Inú wa ó dùn ọkàn wọn balẹ̀. Bàbá mi Ọlámilékun ṣe dáadáa ni. Mo ṣe bá dún ní ọba mi. Ṣe dáadáa ní sílé tọmọ ẹ kú gbìyànjú o. Ẹ kú iṣẹ́ rúmọlẹ̀ ẹ kú àtàtàárọ̀. Gíga láyé mi. Orí mi dorí ire. Bàbá wa. Ìyá. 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 Ọ̀sà méjì ọ̀sà ẹlẹ́yẹ. Ṣọ́rẹ́ yẹn. Òtúrá méjì ẹgbọ̀n kété ẹ má gbènìyàn. Ọ̀sán méjì yẹ. Kò sí ọmọ bàbá wa kí ló ń ṣẹlẹ̀ ẹ yé gbé sáfà àwọn ọmọ yẹn náà ẹ ń gbé sáfà àwọn ọmọ mi ni àwọn àǹtí ẹ yé gbé sáfà àwọn àǹtí yẹn náà kí ló jẹ kí ló ṣẹlẹ̀ ìgboro odò àkóbàjẹ́ tó yẹn náà ẹ gbé súnmọ́ àwọn àǹtí ẹ gbé súnmọ́ àwọn àǹtí ẹ má gbé sá fún wọn náà inú yà á dùn ọkàn yóò balẹ̀ o ire adé ayọ̀ adé lágbára Èdùmàrè owó àwọlé wá látòrígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé lágbára Èdùmàrè ọlá yín á gòkè sí ni ọlọ́kèlókè lẹ́yẹ ń fò lágbára Èdùmàrè bá mi Ọlámilékan ọlá yín á máa gòkè sí ni lágbára Èdùmàrè owó ò ní wọ́n yín o ayọ̀ ò ní wọ́n yín lágbára Èdùmàrè ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà bàbá. Ṣé ẹ wá ń tọ́ láti sọ fún mi pé àwọn ọmọ yẹn wọ́n fìfẹ́ ṣe pé owó nìkan owó nísìn ṣé ẹ sọ pé wọ́n fìfẹ́ ṣe mọ́ ni àbí kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn o bá mi. Àgbọ̀ àtọ́ àṣẹ dáadáa ni o. Adúpẹ́ o. Mo kí yín mo ṣe bá jóni lọ o mo ṣe bá jóni lọ. Ẹ̀kú àtàárọ̀ ẹ̀kú iṣẹ́. Ẹ ṣeun bàbá ẹ ṣeun bàbá. Àlẹ̀kú iṣẹ́ Olódùmarè wá fún wa pẹ̀lú wa. Àṣẹ àṣẹ àṣẹ. Olódùmarè ní tó wá sílẹ̀ o. Àṣẹ o àṣẹ o. Ìfà túbọ̀ máa jù wá nínú ìlànà àṣẹ pẹ̀lú wa. ẹ ṣeun. Àṣẹ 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 Èdùmàrè. Ọ̀nà wa ò ní dí o. Yeah. Àṣẹ àṣẹ Èdùmàrè ẹ ṣeun bá mi. Àwọn ọmọ tó wà tá a sìn. Ẹ ṣeun ẹ ṣeun. Èmi kọ́ fún àmì nílò owó. Ó ga ọ so àwọn ọmọ yẹn wọn wà respect ọ lè máa gbowó lọ́wọ́ àwọn mága bọ̀ ọ yẹ kó máa show respect fáwọn ọkùnrin náà àwọn ọkùnrin tó bá understand. Àwọn tó wà tá a sìn àwọn tó understand pé 2% ni wọ́n ọyìn wà ní pẹ́rẹ́ǹtì wọn. Àwọn èèyàn tí bọ́ sí gbòòrò. Àwọn tó understand ò tí bọ́ sí gbòòrò. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wà ní pẹ́rẹ́ǹtì wọn. Ìyẹn sì lọ fà á. Pàtẹ́ nísìnyí àbí. Ṣé ìgbà ìbátan ni fún mi lówó kébì náà tẹ̀lé alẹ́ ni o. Really? Wow. So àwọn ọmọ yẹn máa gbé ATM káàkiri nìyẹn gbà yẹn o. Wọ́n ní POS oríṣiríṣi. Wọ́n ní POS ìyẹn tí wàá lọ fà o. Èdùmàrè á ṣàánú fún wa. Èdùmàrè á ṣàánú fún wa. Àwa sì ojú wa ti là à ń ṣerú mọ́
àti wá rí àbí o. ọmọlúàbí kan tó jẹ́ ọmọ apẹ̀tẹ̀bí kan tó máa serious wá fẹ́ báyìí ní kókó báyìí. bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni Ifá ti sọ tọkùnrin ò bá róbìnrin kò lè bímọ tóbìnrin ò bá rọkùnrin kò lè bímọ bọ ìyẹn ò ní pé káwọn ìyá wa àwọn tí kan tí wọ́n máa yọ POS sí wa. Ah, àwọn tó wà tá à ń sìn relationship ń ṣe é pa mo nífẹ̀ẹ́ o it's business. If you are ready to patronize then come if you are not ready stay alone. ẹ láti kọ́kọ́ tẹ transfer náà kẹ́ tó lè gbé Gẹ̀ẹ́sì. bẹ́ẹ̀ni. ìyẹn tún wà lọ fà ọ bá mo ṣe bá dún nílọ o mo ṣe bá kábíyèsí bàbá ṣé dáadáa ní sa o ṣé dáadáa ní o mo kí yín ní kíkí tó lọ́lá jùlọ ní ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè bá ṣiṣẹ́ mo ṣe bá dún nílọ o ẹ pẹ́ fún wa lágbára Èdùmàrè ẹ pẹ́ fún wa ẹ tẹ̀lẹ̀ pẹ́ ẹ jèrè ọmọ o mo ṣe bá o. Okay well. Aláti máa fi sínú ìwúre nísìnyí o. Ìwúre lójúmọ́ nìyẹn kọ́lá kó sọmọ gidi. Aláti máa fi sínú ìwúre kí Èdùmàrè gbé obìnrin rẹ̀ aya rẹ̀ kó gbé kò wá. Aya rẹ̀ tó yàtọ̀ sí yàwó. Bẹ́ẹ̀ ni aya rẹ̀ ni o aya rẹ̀ kí Èdùmàrè gbé aya rẹ̀ kò wá. tó jìnà sí yàwó. Ẹ ṣeun bàbá mo ṣe bá dún nílọ ẹ kú tìní lẹ́yìn o Èdùmàrè á gbẹ̀yìn náà inú yín á dùn ọkàn yín á balẹ̀ ayé ayé yín o ọ̀nà yín á rọrùn lágbára Èdùmàrè ẹ ṣeun bàbá thank you so much èmi appreciate àwọn leadership ta ní o ẹ ṣeun o ẹ̀yin náà lè máa ń jẹ́ kó lè ṣeé ṣe fáwọn àtàwà lẹ́yìn yìí ẹ̀yìn yìí báyìí tó ra mọ̀ pé a ní àwọn àgbà tó ń tì wá lẹ́yìn ni o ẹ pẹ́ fún wa lágbára Èdùmàrè. Yeah, so lórí ètò títò ní kakọ̀ jẹ́ káwọn èèyàn wọlé wá ná so mo rí okay King David náà wà ń bẹ̀ King David ṣé dáadáa ni bàbá mo ṣe bá jú ní lọ o ẹ jọ̀ọ́ ẹ máa bá wa ṣe ẹ̀bẹ̀ ṣe ń wọlé ẹ bá wa ṣe ẹ̀ sódà tá a lè notify àwọn èèyàn tó kù èmi náà ti send ẹ̀ sáwọn èèyàn sìn torí program tèmi kò tí wà structured pé ó wá show fún mi pé báyìí time báyìí mo lè wá ṣe ní ọjọ́ báyìí àfi ìta ṣe ní last week lọ́jọ́ Friday tèmi àti Atamátàsé jọ ṣe nípa ìṣẹ̀ṣe fortifications program yẹn dẹ̀ lọ fà gan so yeah ọpẹ́ dẹ̀ ni fún bàbá Atamátàsé fún gbogbo ẹ̀kọ́ gbogbo ìmọ̀ tí wọ́n fi kọ́ wa lọ́jọ́ yẹn ó lọ fà gan ni mo ti fi full video yẹn sórí YouTube channel Yorùbá Ronú Publishing so that àwọn èèyàn tó bá miss ẹ bóyá àwọn kan tiẹ̀ fẹ́ nípò òkè káwọn lọ tún kinní yẹn wò ó wà ń bẹ̀ so that kò ní dàbẹ́ ni pé ìgbà tá a bá parí live tán àwa gbé jùnù ní ṣe lásán lágbára Èdùmàrè so yeah ẹ ṣeun bí a ṣe ń wọlé ẹjọ́ ẹjẹ́ a máa power tap ẹjẹ́ a máa share o ẹ ṣeun o so yeah nípa ètò títè ni mo fẹ́ sọ̀rọ̀ nípa àlá so lórí ètò títè ni mo fẹ́ sọ̀rọ̀ nípa àlá kí ni àlá gan-an ṣé àlá kàn jẹ́ kọ́tàkàn kọ́tàkàn tó kàn máa ń wá nínú oorun lásán ṣé Nollywood movie títí ojú oorun nìyẹn ni o àbí is there any meaning to àlá smile Ajébámijí mo ṣe bá ṣé dáadáa ni o bàbá Ajébámijí ṣé bàbá mi nìyẹn àbí ìyá mi ẹjọ́ jẹ́ àmọ́ bí ọkùnrin àbóbìnrin ni o ẹjọ́ jẹ́ àmọ́ so welcome thanks for joining us so yeah we are going to be talking about dreams symbols and spiritual memory lama sọ̀rọ̀ lẹ́ni o so we are going to be reading from chapter 11 dreams symbols and spiritual memory so divine communication part 3 divine communication láti inú ìwé yìí Orí Inú the Òrìṣà Within by Orí M. Bravo so láti bẹ̀rẹ̀ láti máa sọ̀rọ̀ lẹ́ni a máa sọ̀rọ̀ nípa dreams symbols and spiritual memory àlá kí ló tiẹ̀ kí ni àlá gan
báwo ló ṣe ń jẹ́, báwo ni, what's the relationship between our dreams and our Ori Inu? So la máa fi máa sọ̀rọ̀ lẹ́ni o. So yeah, that's what we're going to be reading from. So Menka Pera, how you doing? I hope you're well. Thanks for joining us. Thanks for joining us. Do share the live and power tap as you're coming in. Yeah. Tabasi get at least, okay. Tabasi debi at least, let's say 5K ni likes. Okay, let's say 5, at least 7 people, then we can get started. Táwọn èèyàn bá wà interested ni o. Táwọn èèyàn bá dẹ̀ wà interested, àti lọ wá nǹkan mi ṣe o. Gbèmí fi pé ó máa dá kàkà nípa àlá. I think a lot of people will gain from that. Ọ̀sán méjì ẹ̀. Méjì ẹ̀. Ó di dandan Ọlọ́run àríwájú. Bàbá yẹn kọrin o, bàbá yẹn kọrin. Ọlọ́run 100. 100 ìgbìyànjú. 100 ìgbìyànjú o. Ifá òsì ṣe babaláwo Ifá yẹn gbìyànjú gan. Ifá òsì òní babaláwo wá Ifá Olódùmarè. Ifá òsì òní babaláwo wá Ifá Olódùmarè. Ifá òsì òní babaláwo wá Ifá Olódùmarè. Bẹ́ẹ̀ ni o. Ifá Olódùmarè. Ìbà ṣẹ̀dá. Bàbá mi Ifágbèjà mi ṣe dáadáa ní sà. Mo ṣèbájú nílọ o. Jẹ́ ìwọ́ta ni pápá ní gbólóhùn. Ifá Olódùmarè sọ̀rọ̀ dáyọ̀. Ẹlẹ́rìí ìpín akérèmí tí ò tún wọn ṣe. Má fi lè pé bí. Ẹ ṣe fún mi bàbá. Ẹ ṣeun bàbá. Olódùmarè á gbà fún gbogbo lágbára Èdùmarè. Ṣé dáadáa ní bàbá àbọ̀rọ̀ àbọ̀rọ̀? Bàbá Ifágbèjà mi. Ẹ kú àtàtà àárọ̀ sà. Bàbá mi mo kí yín, mo ṣe ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọyè yẹ fún gbogbo ilé o. Ìbájú ńlọ kí yín ẹ kú ètò. Àsúre ìwòrìwò fún ẹ ṣeun bàbá. Ṣé dáadáa ni ẹ kú àtàtà àárọ̀ sà? Àwa nìyẹn o, adúpẹ́ o, ẹ̀yin náà ń kọ́ sà o. Adúpẹ́ ọpẹ́ ní f'Olódùmarè. Olódùmarè máa gbà fún yín ṣe, kò ní sun yín, kò ní rẹ̀ yín o. Ẹ̀mí ọgbọ́n ẹ̀mí òye bíi ti Ọ̀rúnmìlà. Olódùmarè á fi jogún fún yín o, láṣẹ Olódùmarè o. Àṣẹ Èdùmarè àtẹ̀yin náà lágbára Èdùmarè. Ire akárí lágbára Èdùmarè. Àṣẹ wa. Ire adé ayọ̀ adé, ẹ ṣeun bàbá. Àṣẹ. Ẹ ṣeun. So nínú ètò ti tòní, a fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ń pè ní àlá. So a máa sọ̀rọ̀ nípa àlá, àwọn àkíyèsí àtàwọn àmì tí Olódùmarè àti tí orí ẹlẹ́dàá máa fi ń bá wa sọ̀rọ̀ látọjú oorun. So dreams, symbol and spiritual memory láti máa fi ibẹ̀ la fẹ́ fi ṣètò lénìí. Bá ní pé ká tó tẹ̀síwájú, ká tiẹ̀ ní at least 7 to 10 people àti 5K ní likes ní pẹ́ dé like yẹn. So ẹ jẹ́ bá wa share, ẹ jẹ́ bá wa like bẹ́ẹ̀ ṣe wọlé. Ní pẹ́ tẹ̀síwájú. A dẹ̀ ń kà láti inú ìwé yìí, Orí Inú the Òrìṣà Within, ní chapter 11. So láti inú chapter 11 láti máa sọ̀rọ̀ ní alẹ́ yìí. Torí èmi believe pé lára àwọn nǹkan tá a ṣe fẹ́ máa fi kọ́ra wa, àwa tá a ṣe ń bọ̀ láti inú oko ẹrú àbí ọgbà àgùntàn. So kakọ̀ máa dára wa lẹ́kọ̀ọ́. Hopefully àwọn bàbá wa náà dẹ̀ tún máa wọlé wá, báwọn àgbà wa máa wọlé wá sódà wá tún lè wá bá wa yọ̀nà náà ẹ̀. Ẹ mọ̀ pé àwọn ló máa mọ ìmọ̀ ìjìnlẹ̀ nínú nǹkan tá à ń pè ní àlá. Àti pé èmi
àwọn àgbà wa ti fi yé mi already náà torí èmi máa ń mo take oorun àlá seriously kí tó wá sínú ìṣẹ̀ṣe. I'm not a person that took dreams seriously. Àti pé èmi ò kí ń really lálà náà lọ títí gbà yẹn inú mi tè máa ń dùn. Mo ti fi ṣàpẹẹrẹ rí pé me I used to be very happy ti pẹ́ ní pé fíìmù kan jáde àwọn horror film yẹn pé mo wá fẹ́ wò káwọn ọ̀rẹ́ mi wá sọ pé èmi ò bá ewé lè jọ ìyẹn máa bẹ̀rẹ̀ sí lálàkàlà nìyẹn èmi máa ń kọ́ àlákàlà ṣùgbọ́n tó lálà ló ń lálàkàlà me I don't dream tí bá ti sùn báyìí mo ti sùn nìyẹn o. But mo wá sínú ìṣẹ̀ṣe làwọn àgbà àwọn babaláwo wá fi ń yé mi pé kíyàn má máa lálàá òun ṣe nǹkan tó dáa o. Èèyàn òun ṣe nǹkan tó dáa rárá pé kíyàn má máa lálàá yẹn so not being able to dream is not a good thing. Lèmi gan ṣe wàá ń wò báyìí pé mo ṣe wàá ń bẹ̀rẹ̀ ọ́ ní kí irọ́ o gbìyànjú sí o kẹ́ ṣe wúre sí o kò dáa kíyàn má máa lálàá o kí ẹ bá orí inú yín sọ̀rọ̀ o. So when you have a blockage of not being able to dream or maybe you don't remember your dreams when you wake up, it's not a good thing. Mo ní really ó ní ìyẹn òun ṣe nǹkan tó dáa rárá. Ojú oorun inú àlá ló Olódùmarè máa fi ń bá wa sọ̀rọ̀ jù. Àwọn egungun ó máa ń fi àlá ó máa ń fi it's like ó máa ń fi pé àkíyèsí wa fún nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú or something like that. Wọ́n ní pé orí inú dẹ̀ máa ń fi àlá náà báyọ̀ sọ̀rọ̀. So it's not a good thing when you're not dreaming. If you notice you're not dreaming or your dreaming is in fragments, you're not able to remember your dreams, you should definitely pray towards that. You should do something about that. So that's when I came to the realization myself. Ìyá Lady Abby ṣé dáadáa ni, I hope you're well. Lady Abby, I hope you're well. Ṣé dáadáa ni o. Mo ṣe bá obìnrin o. Mo ṣe bá obìnrin, mo ṣe bá Júnilọ́ o. So yeah, ẹ ṣeun ìyá wa, a ṣe ń bẹ̀rẹ̀ náà ni. Ẹ̀yin náà lè máa bẹ̀ ọ́ lókè tẹ́ bá fẹ́ wá bá wa sọ̀rọ̀. But ètò tòní ó wà nípa àlá. So dreams, symbol and spiritual memory. A dẹ̀ máa sọ̀rọ̀ láti inú ìwé yìí, Orí Inú, the Òrìṣà Within. Láti ibẹ̀ láti máa sọ̀rọ̀. So chapter 11 la máa kà ní alẹ́ yìí. Just a continuation of àwọn ètò tá a ti ń ṣe bọ̀ nípa ìwé yìí o. Àti pé nípa spiritual awakening, nípa improving our level of consciousness ló wà nípa. So a lot of us, we are on our spiritual journey or journey to, to enlightenment or consciousness. So ibẹ̀ láti ń ka àwọn ìwé yìí nǹkan tá à ń ṣe àwọn ètò yìí fún nìyẹn o. Kó bá fi lè yé wa pa especially àwa tá a ṣe ń bọ̀ láti inú, a ṣe ń bọ̀ nínú ìṣẹ̀ṣe. And some people, even some people come here and they say, Christian lèmi o or Mùsùlùmí lèmi. Sometimes, mo máa sọ pé okay, as long as tá bá lè wá sínú bíbá ẹ̀ka respect ara wa. Okay, ìyá wa, okay, ó ti dá, ó wà okay bẹ́ẹ̀ náà. Ẹ ṣé tẹ́ wà pẹ̀lú wa lénìí, ìyá wa Lady Abby, Èdùmàrè á wà pẹ̀lú yín, Èdùmàrè á gbé yín. Gbogbo àdáwọlé tẹ̀yìn náà máa yọrí sí rere lágbára Èdùmàrè. Ẹ jẹ́ bá wa power tap, ẹ bá wa share, gbogbo ilé ẹ bá wa power tap, kẹ bá wa share. So yeah, so ibẹ̀ láti máa sọ̀rọ̀ lénìí. So ilé is like a continuation àwọn ètò tá à ń ṣe fún àwa tá a ṣe ń wá sínú ilé, a ṣe ń wá sínú ìṣẹ̀ṣe. Maybe àti fi gbogbo ara wọ ìṣẹ̀ṣe tán, but we know that there's something not right about what we've always been told about our culture, about our spirituality. You know that ó láwọn kankan tí ó pé tó nínú àwọn ẹ̀sìn àjòjì yẹn, àwọn ẹ̀sìn Christian àbá àwọn Muslim. So ó ṣeé ṣe pé àwọn míì nínú wa wọn ò tí really fi ẹ̀sìn yẹn lẹ̀ torí pé they haven't found, or anything convincing tó máa jẹ́ kó yé wọn pé ọ̀nà ìṣẹ̀ṣe gangan lọ́nà, ìṣẹ̀ṣe gangan ní ìmọ́lẹ̀. So ti yé yín. So àwọn míì wà láàrin wa tó pé kò tí really yé wọn torí gbogbo nǹkan tó ti gbọ́ nípa ìṣẹ̀ṣe nǹkan ẹ̀dá ni. So they feel like they are in limbo. Wọ́n ti mọ̀ pé àwọn ẹ̀sìn Muslim yẹn àti Christian yẹn wọ́n ti cast o. Ẹni tó bá ti ń gbé sílẹ̀, at least in the last 2 years, if you're an adult, anybody 18 and above, let's say 18 and maybe 18 and 50, torí èjì ẹ̀ lọ́ máa ń wà lórí internet jù. So if you're between 18 and 50, ó yẹ kẹ́yìn gan ti rí gbogbo àwọn information tó ń jáde látijọ́ yìí náà
tó ń expose àwọn ẹ̀sìn yẹn náà, àwọn gbìyànjú àwọn bàbá àwọn ètò táwọn bàbá máa ń ṣe pẹ̀lú olówó Èkó, Àkànbí Ọlọ́ba àti MS Bàbá àtàwọn ìyá wa, gbogbo àwọn ètò yẹn you know, you can't say that you have not seen any of it. So ti yẹn, or maybe àwọn kan tiẹ̀, maybe based on your own research ẹ ti rí nípa àwọn ẹ̀sìn yẹn wọn pé tó kò ń ṣe bọ́ ṣe market ẹ̀ fún wa ni ó ṣe jẹ́, but àwọn èèyàn wọn wò pé òkè táwọn bá kúrò ní ẹ̀sìn yìí sì kí làwọn máa wá ṣe, o, àti pé àwọn ń gbọ́ pé ìṣẹ̀ṣe làgbà, pé ìṣẹ̀ṣe gangan ni ẹ̀sìn àwọn baba ńlá wa, àwọn ìyá ńlá wa, but àwọn ò mọ kankan pa ìṣẹ̀ṣe náà. Gbogbo nǹkan táwọn ti ń gbọ́ nípa ẹ̀, báwọn pásítọ̀ ṣe máa ń ba ìṣẹ̀ṣe jẹ́, bí àwọn imam ṣe máa ń ba ìṣẹ̀ṣe jẹ́, ṣé bó ṣe rí nìyẹn ni? So if you're asking yourself those questions, go and get this book. If you're asking yourself those questions, ẹ lọ ra ìwé yìí, because nǹkan tá a ṣe fún nìyẹn. Fúnrú àwa báyìí tó wọn bí sínú ìṣẹ̀ṣe tí a àti ẹ̀mọ̀ ṣẹ̀ṣe àtọ́ àmọ́ difference nínú ọ̀pẹ̀lẹ̀ àti kí ṣó ti yé yín, irú àwa báyìí gangan ṣó ti yé yín, because what I put in the book is basically everything I learned that I needed to learn before I became convinced ipe ìṣẹ̀ṣe gangan ni. Èmi dẹ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé I've got a very inquisitive mind. So ti yẹn, scientific approach, scientific process lèmi máa apply sí nǹkan kan. Èèyàn kan ò lè sọ nǹkan fún mi pé báyìí ló ṣe rí kí n gbà lọ́wọ́ yín, irọ́. Ẹ máa ní láti lè demonstrate ẹ̀ fún mi. So ti yẹn, ó máa ní láti kúnná. Kò dẹ̀ ń ṣe dandan mọ́, mo lè má put pressure lórí ẹni tó sọ fún mi yẹn o. Mo kàn lè sọ pé ok, ṣé bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn, ok. Kò ń ṣe pé a máa argue, a máa gbóra wa lẹ́nu, irọ́. But èmi àkọ́ra nǹkan tó sọ fún mi yẹn, màá kọ́ra páàkì ẹ̀ sórí mi bìkan, màá wá lọ ṣe ìwádìí sí i. So ti yẹn kò ṣe dandan pé kí n confront yín pé irọ́ lẹ̀ ń pa, irọ́ ìyẹn ò need. So ti yẹn, mo lè páàkì ẹ̀ síbì kan ní ọpọlọ mi, then ní time tèmi ni màá wá lọ ṣe ìwádìí sí kí n tó lè gbà á gbọ́. So I know that a lot of people are exactly like that, especially if you grew up in Western education. Tó bá jẹ́ pé Western education ló ti tọ́ yín, kò jẹ́ ń ṣe àwọn tó wà lórí òkè òkun nìkan, àwọn tó wà lórí òkè òkun especially, but also àwọn tó wà lé náà ó lè ṣìwúlò ń bẹ̀. So gbogbo àwọn information yẹn lè tẹ́ bẹ́ẹ̀ mi ṣe kọ́ wọn, the process I went through, all the things I needed to understand from a scientific perspective. So ti yẹn, gbogbo ìwádìí pé báwo lórí ṣe ń ṣiṣẹ́, báwo la ṣe ń bá àwọn òrìṣà sọ̀rọ̀, and before we come into Ifá, báwo la ṣe ń ṣe. So gbogbo àwọn kinní yẹn báwo lọ ṣe ń ṣe kí là ń pè ní ẹgbẹ́, kí là ń pè ní ancestors. Báwo làwọn ancestors wa ṣe jẹ́ gan. So different things that we need to know, different things that the fundamentals about our world basically is ló wà nínú ìwé yìí. Láti inú ẹ̀dẹ̀ láti máa ń ka kinní, láti máa ń ka àwọn ètò tá à ń ṣe. So that nǹkan tó wà nínú ìwé yẹn kò kàn ń ṣèwé lásán, is like a guideline. So ti yẹn kò ń ṣe pé akọ̀sọ́ pé kẹ́kọ̀ọ́ lọ ra ìwé lásán kẹ́ wá gbé lẹ́ẹ̀bí kan, irọ́. Guideline ni the various rituals tó wà nínú ìwé yẹn tó yẹ pé you need to practice them ni kó tó lè ṣiṣẹ́ fún yín, ẹ máa ní láti practice ẹ̀. So guideline ìwé yìí kò kàn ṣe paper lásán, irọ́. This is ancestral information, ancestral wisdom ni èmi lọ try láti condense in a consumable format. So that a lè yé wa, and in a language that people of today can understand. Ademawa prove with science, with metaphysics, with quantum physics. So ẹni tó bá ti wá sórí ètò mi, èmi máa ń sọ pé àwọn babaláwo fèmí, they are scientists. Torí gbogbo àwọn process tó máa ń ṣe yẹn, this is science. Ipò ẹ fẹ́ bọ orí, ẹ wá lọ mú ẹja àrọ̀, ẹ mú obì sílẹ̀, ẹ mú oyin sílẹ̀, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, these are scientific processes. So but it's in the field of quantum science, it's in the field of metaphysics. So ti yẹn láàṣẹ understand bó ṣe ń ṣiṣẹ́. So ti yẹn kò ń ṣe jazz, báwo èèyàn ṣe máa ń pè ní jazz. No, this is science. Wà ní dúró bí àgùntàn kí òyìnbó wá qualify ẹ̀ ní science fún wa, káwa gan tán ká tó lè gbà gbọ́. Torí àwa aláwọ̀ dúdú,
àwa adúláwọ̀ a máa ń ṣe mistake yẹn gan gbà mí torí self esteem ni ẹ̀mọ́ káwọn people yẹn ti suppress wa gan wọ́n ti oppress wa wọ́n ti suppress wa so sometimes a máa ń feel pé it's not what we think it is until tóyìnbó bá wa sọ fún wa kí bó ṣe rí nìyẹn ṣó ti yé yín so but a lè máa ṣe yẹn mọ́ we cannot wait for the white man to come and validate something that's ours nǹkan tó wúlò tó yìí àwọn kan ti ń lò fúnra wọn so ti yé yín mo dẹ̀ sí gbé evidence ẹ̀ jáde nígbà tá a ṣe ètò there was a program I did about the Ifá origins of modern science, artificial intelligence and modern technology, and I was able to prove it with real data. Ifá on drive a lot of gbogbo àwọn technologies here anyway. Àwọn òyìnbó náà dẹ̀ ti ń jáde ń sìn àwọn náà ti ń sọ because I've seen a lot of videos táwọn náà dẹ̀ ti ń sọ ń sìn so ti yẹn I've seen videos tó ń sọ̀rọ̀ nípa the algorithm so ti yẹn the algorithmic thinking tó wà nínú tí Google fi gba ayé ẹ̀mọ́ kígbà tí gbà kan Google náà ní àwọn competitors bíi Yahoo bíi AOL search bíi Ask Jeeves. Do people remember Ask Jeeves? Níbo ni gbogbo àwọn yẹn wà lẹ́nìí ìgbà tí Google bẹ̀rẹ̀ sí ń lo Ifá tó wá ń lo algorithmic thinking tó jẹ́ pé wọ́n máa ń bẹ̀rẹ̀ fi ń ṣe process whereby you've got input processing output but ibi tí Google ní gbogbo àwọn search engine máa ń lò input processing output the process gbogbo àwọn search engine yẹn máa ń lò but ìgbà tí Google wá bẹ̀rẹ̀ sí ń lo algorithmic thinking whereby the result in stage 1 is now the input for the next stage. If I did not to mú yẹn tó ní bí Ifá ṣe ń ṣiṣẹ́ nìyẹn tó ní pé the input máa generate output but the output no is an input to the next stage of the process so ti yẹn so torí yẹn mi pé then you can automate the response and the processing so ti yẹn oracle ìyá mi ẹ ṣeun ìyá mi Lady Abby kí ló ń pè ní oracle divination Ifá ló ń pè ní oracle náà àwọn kan fi òyìnbó sí ni wọ́n kàn fi Gẹ̀ẹ́sì sí ni Ifá ló ń pè ní oracle. There was one day, was it last week or 2 weeks ago? Mo ń wá àwọn nǹkan kan ní inú program files mi lórí MacBook mi. Just 2 weeks ago, I was looking for some program for some files in my MacBook. Mo wá search fún nǹkan yẹn. Nígbà tí mo wá search fún mo wá ní kókó máa wo àwọn folders mi lásán. Nígbà kó search fún gbogbo MacBook yẹn ni kó ti lọ wá kíní information yẹn tí mò ń wá torí file kan ni tí mo save. Nígbà tó wá gbé response yẹn wá, mo wá rí àwọn program files kan tó jẹ́ pé normally they are not visible to you. Mo wá rí bó ṣe ń name àwọn files yẹn mo ní ẹ wo nǹkan táwọn people yìí tọ́jú síbí báyìí. Mo ní ẹ wo nǹkan táwọn people yìí tọ́jú síbí báyìí o tẹ bá dẹ̀ rí orúkọ tó fi name àwọn files yẹn ẹ mọ̀ pé quantum science if you know anything about quantum science ká máa ṣe kí ló ń pè ní quantum science tí ó ń lò pẹ̀lú nǹkan tí a ò rí nǹkan tí a ò fojú tá a lè fojú lásán rí ni wọ́n ń pè ní quantum science ẹ jẹ́ kí n dẹ̀ fi àpẹẹrẹ wọ̀nyí sìn ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ wọ̀nyí o tí mo ṣe rí kíní yẹn mo wá take screenshot mo ní èmi sì mọ̀ tẹ́lẹ̀ but èmi máa ń like tá bá tún rí evidence sí tá bá ń ká ọwọ́ wọn níbi tó ti ń ṣe so ẹ̀yin tẹ́ ń wo screenshot yìí are you able to see the bit on the right kí nìyẹn kí ló kọ síbẹ̀ yẹn ẹ jọ̀ọ́ ẹ bá mi hàn mic ẹ̀yin bàbá mi tẹ́ wà lórí ètò àbí ẹ̀yin ìyá wa tẹ́ wà lórí comment section what do you see there manifest. Why would you need anything like manifest in something that's computing? Can you mean manifest? Manifest is like kí lẹ wí. Mo ní bí mi ṣe rò mo rò pé nǹkan tí èèyàn rò tún wá sí ìmúṣẹ. Nǹkan tí ẹ pè nǹkan kan sí nǹkan kan ẹ dẹ̀ ní pé kó wá sí ìmúṣẹ. Báwo nìyẹn ṣe wá dénú computer files nínú program files? Èmi ò dẹ̀ rí kíní rí. I've been using MacBooks for at least 15 years, but this particular MacBook I've been using it for about 3 years now. At least 3 years. Mo ò dẹ̀ rí torí mò ń wá nǹkan kan nínú deep program files. Mo ní ó ní ìwé kan tí mò ń wá.
ó ní information kan tí mò ń wá nínú MacBook mi mo dẹ̀ ti search gbogbo folder mi mo ò rí mo wá tún wá create search term yẹn mo wá ní pé this time kò lọ gbogbo files tó wà lórí kíní àti tèmi fi síbẹ̀ àti tó bá Apple wá gbogbo ẹ̀ ní kò search mo wá rí àwọn folders àwọn kíní tó ń pè ní manifest àwọn files kan tó ń pè ní manifest mo ní manifest ẹ mọ̀ pé ká ní ké tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni bóyá èmi tẹ̀lé mo lè má notice but ẹ mọ̀ pé ojú inú la fi ń wo nǹkan sìn ojú Ifá la fi ń wo nǹkan sìn so ojú inú àwọn máa tètè máa rí àwọn kinní yẹn mo ní ké manifest so ìyẹn mi pé ẹ̀ ń dáfá sí bí kinní ṣe ń ṣiṣẹ́. What does that tell us? It means quantum science is already embedded in your computers. A máa wò pé àwọn ìbò àwọn kíní tó ń ṣe yìí technology báwo ló ṣe ń ṣiṣẹ́ náà why ti àwọn kíní àwọn òyìnbó ti lọ fàgàn irọ́ Ifá ní gbogbo ẹ̀ Ifá ló ń lò sí ẹmọ kádẹ sí ká àti ká kíní yẹn already nínú àwọn tó wà lórí ètò yẹn mo demonstrate how ASCII codes àti àwọn binary how all of that ti pé inú Ifá ló ti mú because ASCII code 256 ASCII code kí ni how many odù Ifá ló wà 256 odù Ifá ṣó sì yẹ yín táwa dẹ̀ ti ṣèwádìí sí àti pé ìkọ́nà àwọn let's say associate lórí TikTok yìí ó ti ṣe ìwádìí sí àdẹ̀jọ map ẹ̀ sí ASCII code ṣó ti yẹ yín a map odù Ifá gbogbo ASCII code yẹn odù Ifá ni ṣó ti yẹ yín so yeah láti èjì ògbèdì ọ̀yẹ̀kú gbogbo ẹ̀ odù Ifá ASCII code is odù Ifá àti mọ̀ kí binary system is a spiritual language tí àwọn Ifá fi máa ń bá Olódùmarè tí Ifá fi ń bá Olódùmarè sọ̀rọ̀ àti pé táwọn awo tó fi ń bá àwọn irúnmọlẹ̀ àwọn òòṣà sọ̀rọ̀ ní ASCII code any binary system that's where binary system came from a dẹ̀ ti ṣèwádìí kìíní àti gbé jáde rí bọ̀ǹgbà tèmi sí wá rí manifest yìí mo ní yé why would you name that manifest? They decoded for the military too. Absolutely. It was in 1964. 1964 was the first time the United States Army. I think it was 1964. Based on my research, they call them because I'm record kini and say these were the early days. But I'm try to understand the from a scientific perspective. So yeah, I think it might have been 1964. Yeah, our United States Army, they used Ifá to improve their communication system, their military communication system. And it's all gbogbo àwọn kìíní they were documented. Fẹ́ni tó bá wà ní o, ẹni tó bá wá information yà á rí, but tẹ́ bá mọ̀ nǹkan tẹ́ ń wá ó ṣeé ṣe kẹ́ má rí o. Tí a bá mọ̀ nǹkan tẹ́ ń wá ó ṣeé ṣe ká má rí o. So yeah, so nǹkan tí mo ṣe àwọn ìwé yìí nìyẹn. Because I needed that information in order for me to even entertain nǹkan tó ń pè ní ṣẹ̀ṣe. So ti yẹn torí kí gbogbo wa lọ sọ fún wa pé jọ ní pé jùjú ni náà à ń pa àwọn aláìda àwọn ọmọ èṣù tó ti sell the people doing that they've sold their soul. Ṣebí nǹkan tó máa ń sọ fún wa gbà yẹn nìyẹn. Èmi dẹ̀ understand pé àwọn bàbá wa àwọn ìyá wa tó need information yìí àwọn ọmọ orúmọlẹ̀ tó need information yìí they still have all that misinformation on their minds and there's no way they'll be able to come back home unless we are able to explain it to them in this way. Tabatinka nípa orun àti àlá, which is the program we're doing today. Ó tún máa make sense, you see. The reason why tí mo ṣe mọ̀ pé ìwé yìí ń ṣiṣẹ́. But why we need this information. Why we need this information. So mo ṣe labọ́ ìbọn ṣíṣe o. Mo kí gbogbo lélẹ̀ kan sí o. Mo ṣe bá Júnilọ́. A ṣèbà fún àwọn tó lọ́jọ́ òní o. A ṣèbà fún àwọn àgbààgbà wa. A ṣèbà fún àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní. Kí Elédùmarè jẹ́ kí ètò òní yìí kó lọ gégé. Ká rí ire mú bẹ́ẹ̀ o. Ká rí bó jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ ni bó jẹ́ ìránnilétí ni. Èmi máa ń sọ pé ìránnilétí gangan ni àwọn ètò yìí. Torí pé kò sí nǹkan tẹ́mi lè kọ́ especially àwọn àgbà wa
èmi dẹ̀ tún gbàgbọ́ pé gbogbo wa la ní information yìí already in our DNA because ogún wa ni nǹkan táwọn baba ńlá wa filẹ̀ fún wa ni nǹkan táwọn ìyá ńlá wa filẹ̀ fún wa ni so ogún wa ni information yìí so ti yẹn ọkọ̀ change direction orí wa so that a ní lè gbọ́ ohùn orí a ní lè gbọ́ ohùn àwọn rúmọlẹ̀ a ní lè gbọ́ ohùn àwọn baba ńlá wa àwọn ìyá ńlá wa àwọn egungun wa all change direction ni a lè ti explain ẹ̀ rí so ti yẹn a ti explain ẹ̀ rí so nípa tèní a máa sọ̀rọ̀ nípa dreams symbols and special and spiritual memory bàbá tamátàsé mo ṣe bá yín o ìyá wa ọmọ fash mo ṣe bá yín mo ṣe bá juni lọ àdìo bàbá àdìo mo ṣe bá yín o mainstream DFS4 mo ṣe bá yín o I hope you're well Joe Martins I hope you're well mo ṣe bá juni lọ mo kí gbogbo lélẹ̀ kan sí o so ẹ̀dẹ̀ ṣeun gan bàbá tamátàsé fún ètò títí Friday yẹn ẹ ṣeun mo dúpẹ́ o àwọn èèyàn really enjoy show yẹn gan Èdùmàrè àbùkù nílé gbogbo ẹ kí bàbá ni gbogbo àtọ́ bàbá wà lókè rẹ̀ kí wọ́n ni mo ti kí bàbá mo tó bẹ́ẹ̀ bàbá mo kí ilẹ̀ kan sí mo ṣe bá jú nílọ kábíyèsí bàbá mo tó bẹ́ẹ̀ o wọ́n ní ìwòrì tí ìwòrì bá délé tí ò bá kílé kó má bàa yọ níbọn ni àbọ̀rọ̀ àbọ̀yìn bàbá tamátàsí ṣe dáadáa ní ẹ̀kọ́ àtàtà ọ̀rọ̀ sà. gbígbà tọ́yìn sábà mi mo ṣe bá jú nílọ ẹ ṣeun lámìlẹ́kọ̀ọ́ mo kí ọmọ fáṣ lábìdá mi gbélé pátá mo kí mo ṣe bá jú nílọ. ẹ ṣeun bàbá ẹ ṣeun so bàbá ti wà pẹ̀lú wa tipẹ́ díẹ̀ náà ni wọ́n ti wà pẹ̀lú wa so àti kí wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́ díẹ̀ so à tẹ̀síwájú ẹ ṣeun ìyá wa ọmọ fáṣẹ kó àtàtà rọ̀ mà so nípa ètò títò ni a máa sọ̀rọ̀ nípa dreams symbols and spiritual memory so ẹ jẹ́ àtẹ̀síwájú so gbogbo ilé ẹjọ́ bá wa ṣí ẹ̀kẹ́ bá wa power tap ẹ ṣeun so a dẹ̀ ń sọ̀rọ̀ láti inú ìwé yìí Orí Inú di Òrìṣà Within chapter 11 láti inú chapter 11 láti máa sọ̀rọ̀ lónìí o ẹ dẹ̀ má bínú o ẹ̀yin àgbà wa ẹ mọ̀ pé òyìnbó la fi kọ̀wé yìí a dẹ̀ máa wá bá ṣe máa translate ẹ̀ sí Yorùbá so tó máa ń dà pé Gẹ̀ẹ́sì pọ̀ díẹ̀ jẹ́ má bínú ẹ yọ̀ǹda wa so kí ni a wá rí nínú àwòrán tó wà níbà yẹn ó sọ pé a woman so the image is illustrating ìyá wa tó rẹwà gan-an yìí ìyá yìí dẹ̀ fẹ́ jọ ìyá ajé wa mi rí díẹ̀ o àbẹ́mi nìkan ni mò ń rí ni ẹ ṣeun ìyá wa thanks for sharing ẹ ṣeun bàbá mi Ògúnṣínà fún gbogbo ẹ̀bùn yẹn náà ọwọ́ ìyá máa ròkè sí ni thanks for all the gifters ẹ ṣeun o ọwọ́ ìyá máa ròkè sí ni kò ní tọ́ níbi tẹ́sí mu lágbára Èdùmàrè ẹ ṣeun so a woman receives ancestral downloads in dream space as her Ori reconnects with the spiritual network nǹkan tí àwòrán yìí ń ṣó nìyẹn tabari kí là ń pè ní spiritual network àwọn ẹgbẹ́ wa àwọn egungun wa àwọn baba ńlá wa àwọn ìyá ńlá wa tó wà lókè ọ̀run àwọn orí inú wa ìpọ̀n orí wa ṣó ti yé yín àwọn òrìṣà wa ọ máa ń bá wa sọ̀rọ̀ látojú oorun so nǹkan tí image illustrate nìyẹn this beauty queen yìí tó ń làlá tó dá táwọn àgbà wọn tó ń fún wọn ní information download ṣó ti yé yín information download torí pé àlá ni Olódùmarè inú àlá ni Olódùmarè ti máa ń bá wa sọ̀rọ̀ jù ó tún ní other ways tó Olódùmarè máa fi ń bá wa sọ̀rọ̀ bọ̀ inú àlá ni Olódùmarè máa fi ń bá wa sọ̀rọ̀ jù òkè jẹ́ ń tẹ̀síwájú kí wọ́n ka chapter yìí. In the sacred worldview of Ifá, communication is not limited to speech or sound. Kò ń ṣe ọ̀rọ̀ àti ohùn nìkan ni Ifá máa fi ń bá wa sọ̀rọ̀ ni Ifá regard as communication. The universe speaks in vibration. The spirit world speaks in symbols. Àmì, àwọn àmì àkíyèsí. And the Ori speaks in dreams. Ori a máa bá wa sọ̀rọ̀ látojú oorun. Orí a máa gbìyànjú
láti máa fi àlá láti máa bá wa sọ̀rọ̀ tó ti yé láti máa fi àwọn nǹkan kan wọ̀n wá. Ìyá wa Ọlájẹ́ mú kí yín o mo ṣe bá jú ní lọ o ṣé dáadáa ni ẹ kú àtàtàárọ̀ ìyá wa o ẹ kú àtàtàárọ̀ ẹ káàbọ̀ lórí ètò tòní o. So yeah, for those who are just coming in, a máa sọ̀rọ̀ láti inú ìwé yìí, ìwé Orí Inú, the Òrìṣà Within. Ètò títò ní a máa sọ̀rọ̀ láti chapter 11 for those that already have your copies. Chapter 11 láti máa sọ̀rọ̀ lénìí nípa nǹkan tá à ń pè ní àlá àti pé kí ni interrelationship between àlá and the spiritual network. Àwọn tó ti wá lórí ètò mi ẹ ti mọ̀ pé a coin term kan tá a pè ní Olodumarè support network. Kí ni ìdí tí a ṣe mú definition yẹn wá Olodumarè support network? Olodumarè support network is just basically gbogbo àwọn nǹkan tó wà lábẹ́ Olódùmarè tó ń ṣiṣẹ́ fún wa. Ṣó ti yé yín? Àwọn egungun wa ó wà nínú Olodumarè support network. Orí inú wa wà nínú Olódùmarè support network. Àwọn ìyá mi, àwọn yèyé ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ ó wà nínú Olódùmarè support network. Àwọn ẹgbẹ́ ó wà nínú Olódùmarè support network. Gbogbo àwọn òòṣà wa ló wà nínú Olódùmarè support network. Èṣù ọ̀dàrà ó wà nínú Olódùmarè support network. So nǹkan tí ó dẹ̀ jẹ́ kí n gbé kíní definition yẹn wá ni pé kó fi yé wa kó fi rán wa létí pé we are never alone torí pé westernization ó máa ń create the illusion of individualism. So ti yé yín, westernization ó máa ń fẹ́ create the illusion of individualism torí ó máa ń fẹ́ jẹ́ ká rò bí ẹni pé àwa nìkan la kọ̀ wà lórí ilẹ̀ ayé yìí ká kàn máa ṣe nǹkan tó ń wà lásán. So ti yé yín, ẹ ṣe ká ṣá máa bá tiwa ṣe ká máa fi gbogbo ọwọ́ jẹun. So ti yé yín, ká máa mọ̀ pé èèyàn máa ń kí ni a ní àwọn ẹgbẹ́ lọ́run, a ní àwọn egungun lókè ọ̀run. Ká má mọ̀ pé ìkọ̀kan tiẹ̀ wà lórí tó ń pè ní orí inú, ìkọ̀kan tiẹ̀ wà tó ń pè ní pọ̀nrí. Tó sì yẹn nǹkan tí àwọn ẹ̀sìn àjòjì yẹn wá ṣe fún wa nìyẹn, it's like they try to disconnect us. Ká tiẹ̀ má mọ̀ pé ìkọ̀kan wà tó ń bá tẹ́gùn rìn. Ká tiẹ̀ yẹ mọ̀ that state of ignorance. Bẹ́ẹ̀ni pé ọkọ̀ bí mi lásán, èmi nìkan dẹ̀ ni mo kàn wà lásán. Okay, mo mọ àwọn ìyá mi, mo àwọn bàbá mi, bóyá mo dẹ̀ lẹ́gbọ́n àtàbúrò, but okay, ẹ̀gbọ́n àtàbúrò mi ó ti wá tán nìyẹn. Nǹkan tí à ń fojú rí gangan. So yeah, that's the illusion, is to make you is to basically to try to block you off from the world of the unseen, so that you will be too focused on the physical world, on this three-dimensional world. Torí pé three-dimensional world yẹn nìkan làwọn lè control. So if you are being made if you are being shut off from the metaphysical world, tó ń pè ní spiritual world, then ìyẹn mi ké your focus and your concentration and your consciousness is now limited to this three-dimensional world. Táwọn dẹ̀ ń rule, tó ń control, tó ń pàṣẹ, tó ń ṣòfin, tó ń ṣe everything, see? That means they can control you 100%. Your mind, body and spirit, they can control you. So sí yẹn, torí ẹ̀ ni wọ́n ṣe máa ń switch off. Ó máa ń jẹ́ ká rò bí ẹni pé kò tiẹ̀ sí nǹkan tó ẹ̀mọ̀ káwọn kan jẹ̀ wọ́n ṣe believe pé nǹkan jẹ́ òkú. Torí àwọn Christian kan tẹ́ bá lọ bá wọn sọ̀rọ̀ báyìí pé ghost irọ́ wa ni I don't believe in that. Kíníkan I don't believe in that. Wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ pé nǹkan kan jẹ́ tó ń jẹ́ ara ọ̀run. Tẹ́ bá sọ pé nǹkan àwọn spirits kan wà tá a fojú rí, wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ àtọ̀ ni. Ó máa short yín down ni. So lára nǹkan tí àwọn ẹ̀sìn àjòjì yẹn ṣe nìyẹn. So ọpẹ́ dẹ̀ ní f'Olódùmarè pé àwọn agan ti ń tají díẹ̀díẹ̀, a dẹ̀ ti ń padà wá sílé. So ti yé yín, a ti ń tají díẹ̀díẹ̀, a ti ń padà wá sílé. So àwọn nǹkan tí ó yẹ ká mọ̀, a ti ń mọ̀ díẹ̀díẹ̀. Ọpẹ́ dẹ̀ ní fún àwọn àgbà wa, àwọn oníṣẹ̀ṣe wa, àwọn oníṣègùn, àwọn babaláwo wa, àwọn olúwo wa, tí wọ́n ń là wá lóye, tí wọ́n ń fi yé wa pé èèyàn kan rí lásán, torí àwọn nǹkan tí a ò rí ó pọ̀ ju nǹkan tá a rí lọ. Èèyàn ń fi gbogbo ọwọ́ jẹun lásán pé okay, you are now in this world. Òun ṣe business kan ni, àbí òun ṣe iṣẹ́ kan ni, wípé kó wá máa fi gbogbo ọwọ́ jẹun, kó máa fi gbogbo ẹnu jẹun, tẹ́kẹ̀ ìwọ́ kàn bọ́ra ẹ lásán ni, o mọ̀ pé o lẹ́gbẹ́ lọ́run, o mọ̀ pé àwọn egungun nídìí pèsè, o mọ̀ pé ó yẹ kó máa ṣe ìpèsè àwọn yàmí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣó ti yé yín, gbogbo àwọn nǹkan yẹn tí a mọ̀, a dẹ̀ tí mọ̀ nísìnyí. So tá a bá ṣe ń mọ̀, ó ti di dandan ni ká máa try láti máa ṣe ẹ̀tọ́, ká máa ṣe nǹkan tó yẹ ká máa ṣe.
àbọ̀rọ̀ àbọ̀yè bá mi atamátàsé ṣé dáadáa ní sà. ó gbà tó sá ẹ má bínú mò ń drive lọ́wọ́ ní nẹ́tọ̀kì jẹ́ ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan mo ṣe bá dúró lọ́wọ́. mo ṣe bá dúró lọ ẹ ṣeun bàbá so yeah tẹ bá fẹ́ dá ṣètò ẹ̀yin gan lè contribute at any time but mo máa bẹ̀rẹ̀ sí ń tẹ̀síwájú máa ka chapters yìí so okay so the spirit world nǹkan tá à ń pè ní gbogbo àwọn ẹ̀dá àwọn nǹkan tó wà ní abẹ́ Olódùmarè support network they speak in symbols and the Ori speaks in dreams. What we call dreams nǹkan tá à ń pè ní àlá are not merely brain activity, they are transmissions. Gbogbo àwọn tó wà lórí ètò nígbà tá a kọ́ àwọn ètò explain pé human beings we are not just humans alone, we are also sending receiving devices for metaphysical information, for electromagnetic waves. Torí gbogbo àwa tá bá ti lo rédíò rí ó yẹ ká ti mọ̀ bí ó ṣe ń ṣiṣẹ́ mọ̀ kí rédíò ó kàn máa dàbí ẹni pé bíi plastic lásán ni so ti yẹn bó dẹ̀ jẹ́ metal náà lọ́ fi ṣe tiyín ni but that radio yẹn tẹ bá kàn gbélé lásán tẹ plug ẹ̀ sógiri kò lè ṣe nǹkan kan àfi tẹ bá bẹ̀rẹ̀ sí ń tune àwọn channel yẹn tẹ bá bẹ̀rẹ̀ sí ń tune yẹn tẹ bá bẹ̀rẹ̀ sí ń yí sí specific channels tó bá wá débì kan á connect pẹ̀lú channel yìí ó lè jẹ́ Kiss FM ló wà bẹ́ẹ̀ tó bá tún yí lọ àtúndé Choice FM tó bá tún yí lọ débì kan á tún connect tó ti yẹ yín because that radio is a receiving device for electromagnetic waves. Torí pé radio waves is electromagnetic waves. So ti yẹn but that same radio náà tẹ bá configure ẹ̀ tẹ́yìn gan bá dá radio station yín lẹ̀ ẹ̀yin gan lè wá broadcast. So ti yẹn so tẹ bá ti configure tẹ́yìn gan bá dá radio station yín lẹ̀ yẹn gan so you are not just receiving electromagnetic waves. Torí electromagnetic waves ń yí wa ká àkàn rí ni ó dàbí internet wifi ẹ mọ̀ kí wifi waves náà ń yí wa ká àkọ́kín rí ni electromagnetic waves náà dẹ̀ ní wifi ń bá ṣiṣẹ́ à ń fojú lásán rí but most of us we don't see it with ordinary eyes. So ti yẹn so but ó wà around wa. So be human beings, no, we are transmitting, sending and receiving devices for electromagnetic waves. And this is provable. So see, basic science, and to my prove lè lọ́wọ́ lórí Google, àdẹ́rì, but báwa náà ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So láti ara atẹ́gùn yẹn, láti ara afẹ́fẹ́ yẹn, làwọn irúnmọlẹ̀ àwọn òòṣà, làwa náà fi ń bá wọn sọ̀rọ̀. So ti yẹ ipa ló ń bọ òòṣà alọ́ngbé kínní kan lẹ̀ we are also communicating ipa à ń ṣe ìwúre is a form of electromagnetic communication torí ohùn wa àti ọ̀rọ̀ la fi ń ṣe ìwúre náà la fi ń wúre náà so ti yẹ ẹ mọ̀ kí àwa gan ta bá ń ṣe ìwúre a kì í rí the physical aspect of nǹkan tó ń jáde lẹ́nu wa bọ̀ a mọ̀ pé ó ń ṣiṣẹ́ a mọ̀ pé ó máa ń múre wá so ti yẹ ta bá dẹ̀ ṣépè fún yàn náà so ti yẹ ẹlòmíì tẹ bá sọ pé ìwúre is like a form of energetic electromagnetic energy that you do ta lè fi ṣe léyìí ọ máa wò pé kí la arákùnrin yìí sọ yìí kí la arákùnrin mi mo rò bí àmọ́ gbà wọlé but ẹ̀yin ẹ lọ wo the same person tó lá. It's like they know it's going to work. Ṣó ti yé yín kò ń sí doubt mbẹ tá bá bẹ̀rẹ̀ sí ṣépè torí ẹ mọ̀ pé ọ̀rọ̀ ṣáà la fi ń ṣépè but tá bá ń ṣépè yẹn it's like we know that it's going to get to where we are sending it to with no doubt whatsoever. Ṣó ti yé yín kì í dà sùn pé electromagnetic energy là ń send tá bá ń ṣépè torí táwọn èèyàn bá ṣépè àwọn èèyàn máa ń díẹ̀ nu wa lè máa tijú díẹ̀ tá bá fẹ́ ṣe ìwúre bọ́ sí gbogbo wa bá fẹ́ ṣépè a máa ń ṣe taratara ṣáà ni a máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ó ti ṣú ọ̀fun wa pé nǹkan tí mò ń rán sí bàbá yẹn tó ń jáde lẹ́nu mi ó máa bá ibi tí mò ń rán dé a dẹ̀ máa ṣe tarakara with 100% conviction. So gbogbo wa ní ìkẹ́nìkan wa explain fún wa pé electromagnetic wave ni èpè tá à ń ṣe but tó bá ta bá ti ń fi ìwúre ṣe àpẹẹrẹ àwọn èèyàn kan máa rò pé no sure ṣé tòótọ́ nìyẹn yẹ́gìrì but ẹ lọ wo ẹni náà níbi tó ti ń ṣe pé ẹ mọ̀ pé at least in that person's spirit they know that nǹkan táwọn ń sọ lẹ́nu yìí ó lè bá ẹni yẹn báwo ló ṣe wá ń bẹ ẹni yẹn gbà tí ò jẹ́ nǹkan tó wá èpè ń ṣe nǹkan tó wà physical náà dẹ̀ báwo ló ṣe lè affect ẹni tó jẹ́ pé that's a physical person ìyẹn mi pé ẹ̀rí in our DNA in our spirit we know that there is such thing as electromagnetic signals
So ti yẹn a mọ̀ nínú orí inú wa a mọ̀. Conscious mind wa lè máa mọ̀, ó lè máa gbàgbọ́, but tá a bá ń ṣe pé a máa ń wà very convinced pé ìpè tá à ń ṣe yẹn ó máa débi tá à ń ràn lọ. Anyway, jẹ́ àtẹ̀síwájú. So what we call dreams are not merely brain activity. They are transmissions, ìránṣẹ́ ni. At night, when the noise of our outer world softens, the soul returns temporarily to Ọ̀run. Ó tiẹ̀ ní ó ní Ifá kan tó sọ pé tí ẹ̀dá bá sùn kò mọ ibi tó rí ń lọ, something along those lines. It meets ancestors, it receives instructions, it rehearses future events, and resolves spiritual matters hidden from the waking self, hidden from the conscious mind. Olójú oorun, torí pé táwa bá ti sùn a ti gbé ara dúró, a ti gbé orí dúró, kò ń ṣe pé distractions wà, ṣó ti yé yín, kò ń ṣe pé conflict wà, irọ́ orí inú á lọ ṣiṣẹ́ tiẹ̀, á lọ ṣiṣẹ́ tó yẹ kó ṣe fún wa, àwọn àtúnṣe kan, àwọn messages kan, àti pé orí inú máa ń fi àlá bá wa sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ewu kan ń bọ̀ lọ́nà, ṣó ti yé yín, kéwu yẹn tó dé tán orí inú á ti ṣèké, á ti sáré fi àwọn nǹkan kan wọ̀n wá, ṣó ti yé yín pé ẹnìkan ń ṣe báyẹn, ó likely kí nǹkan báyìí máa bọ̀. So orí inú a máa fi àlá bá wa sọ̀rọ̀. Kí ni okay, this is the quote. Orí ẹni ló mọ ibi tí ó lọ lóru. Orí ẹni ló mọ ibi tí ó lọ lóru lóòótọ́. It is only one's orí that knows where they go in the night. This verse affirms the soul, Ori, leaves the body during sleep to communicate with ancestral and divine realms. What returns to the waking self is often veiled symbolism. The dream world as a sacred terrain. Tẹ́nì kankan bá ní ìbéèrè, àfikún àbí àyọkúrò, ẹ jẹ́ máa bọ̀ lórí òkè o. Bó dẹ̀ jẹ́ àwọn bàbá wa ẹ̀yin wa tẹ́ wà lórí panel náà. Ẹ jọ̀ọ́ yín náà feel free kẹ́ ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá fẹ́ dá sétò at any point o. Olódùmarè á wà pẹ̀lú alágbára Olódùmarè. So mo ṣe ẹ̀làbọ́rú, mo ṣe ẹ̀làbọ́yè, bọ́ ṣíṣe ọmọ kí gbogbo lélẹ̀ kan sí o. So yeah, fún àwọn tẹ̀sẹ̀ ń wọlé, à ń sọ̀rọ̀ lénìí nípa àlá. Nípa àlá là ń sọ̀rọ̀ lénìí o. So yeah, bá wa share, bá wa power tap bẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ ṣeun. So in Ifá, dreams fall into categories. Ní kékeré tèmi mọ̀, àkọsílẹ̀ ìran, spiritual records and warnings. So ti yẹn, spiritual records and warning nínú àlá á fi ìran kankan wọ̀n wá tó jẹ́ pé spiritual record bóyá nǹkankan tí àwọn tó ṣẹlẹ̀ sáwọn baba ńlá wa, bóyá nǹkankan tí ó ṣẹlẹ̀ sáwọn ìyá ńlá wa, bó jẹ́ nǹkankan tó ṣẹlẹ̀ tó dẹ̀ relate mọ́ ìrìn àjò tàwa lórí ilẹ̀ ayé yìí, ó dẹ̀ tún lè jẹ́ ìkìlọ̀ àbí àkíyèsí kan. So ti yẹn ni dreams máa ń wà fún, ó wà lórí under category yẹn. Ìtọ́nisọ́nà. So ìtọ́nisọ́nà is instructional dreams from Ori, your ancestors, or àwọn òrìṣà kan tó jẹ́ pé wọ́n fẹ́ jẹ́ ká ṣe nǹkan ká ṣe nǹkan kan. So ti yẹ yín pé ìwọ ó ní ìrìn àjò kan tó fẹ́ ká rìn, tó yẹ ká rìn. Ìrìn àjò kan ó ní nǹkan kan tó fẹ́ jẹ́ ká ṣe, ó ní nǹkan kan tó ṣàfẹ́ wọ́n fẹ́ jẹ́ ká ṣàkíyèsí. So ti yẹ yín wọ́n gbé wá bẹ̀. Ìtàn ìṣẹ̀ṣe, revelations from previous lives or lineage memory. Àti sọ yẹn tẹ́lẹ̀. Ó dẹ̀ ti jẹ́ nǹkan tó tún pè ní òjìji. So confused, fear-based interference dreams. Ẹ mọ̀ pé àwọn òjìji yìí ni àwọn dreams tó jẹ́ pé bóyá a wo fíìmù kan ni, kò ń ṣe àlá àtọ̀runwá. But dreams tá a wò yẹn àbí nǹkan kan tá à ń rò ká tó sùn yẹn, nígbà míì orí wa máa create àwọn scenarios tó tan mọ́ kinní yẹn. A wá gbé wá as àwòrán. Kò ń ṣe àtọ̀runwá nìyẹn. Ìyẹn kàn jẹ́ bẹ́ẹ̀ ni pé nǹkan tá a gbé sọ́kàn jù àbí nǹkan kan tá a wò ká tó sùn, bóyá a wo fíìmù kan, ìyẹn wá ń jẹ́ kẹ́rù máa bà wá ká tó lọ sùn. So ti yé yín, because our brain is a very, very intelligent device. So ti yé yín, our brain is a very, very intelligent device. So tá bá bá gbé nǹkan sọ́kàn jù ká tó sùn, orí wa ó lè gbé wá padà ní àwòrán, kó wá gbé wá in a way tó jẹ́ pé àwa gan-an àwa wò pé
mo dẹ̀ ti wo fíìmù yìí mo dẹ̀ ti wá lálàá pé èmi náà wà ní àwọn actors tó wà ní fíìmù yẹn gbà tí mo lálàá tán mo rí lè bọ̀ nípa fíìmù tí mo wò lálẹ́ àná yẹn ni so irú àwọn àlá kan máa ń rí bẹ́ẹ̀ but irú àlá yẹn gangan kọ́ ni èmi ń focus for the purpose of this book àwọn àlá tèmi ń focus àti àwọn àtọ̀run wá àwọn àlá tí ó bá tó ti ọ̀run wá tí orí wa ń bá wa sọ tí ìpọ̀nrín wa ń bá wa sọ tí àwọn egungun wa ń bá wa sọ àwọn messages tí Olódùmarè fẹ́ jẹ́ ká mọ̀ bí àwọn egungun wa fẹ́ jẹ́ ká mọ̀ tí àwọn orúnmọlẹ̀ fẹ́ jẹ́ ká mọ̀ irú yẹn gangan lèmi focus sí. So every dream is a message. The challenge is learning to interpret its dialect. Kí ni dialect? Kí ni èdè orun? Àmì àkíyèsí ní èdè orun. Èdè àlá rather àmì àti àkíyèsí bí àmì bí òwe náà ni àlá fi máa ń wá so ti yé yín and the better and the stronger we grow in spiritual in consciousness the clearer ni àlá wa máa ń jẹ́ the more tá bá ṣe ń ṣe àkíyèsí ẹ̀ the more tá ṣe ń ṣe ìgbésẹ̀ tí àlá gbé wá so ti yẹn ta ti ń kàn sí àwọn àgbà tó lè tú àlá fún àbí káwa gan ká máa try láti máa take notes ká máa document àwọn àlá wa tó bá wá sí ní stage kan á wá bẹ̀rẹ̀ sí ń yé wa àá wá sí mọ nǹkan tí àlá yẹn ń gbé wá nǹkan tó fẹ́ ká ṣe ń bẹ̀ yẹn then through that process you become stronger and stronger you become better at reading your dreams and reading interpreting it so ti yẹn so the Ori memory beyond the mind. The Ori stores memory that the brain cannot recall. This is why dreams often reveal people you've never met, yet instantly recognize lójú oorun. Ṣé gbogbo wa ni kíní yẹn ti ṣẹlẹ̀ sí rí? Àwọn èèyàn tí a ti meet ní real life, but tá bá rí wọn lójú oorun, àwọn dàbí ẹni tá sì mọ̀ rí. Rituals, tools, or chants you've never learned, but recite fluently. Ṣé gbogbo wa ni kíní yẹn ti ṣẹlẹ̀ sí rí? Àwa tá tiẹ̀ ti wà nínú Ifá class ṣé kíní yẹn ti ṣẹlẹ̀ fún sí àwọn ìyá wa àbáwọn bàbá wa kan rí okay Lady Abby said yes absolutely thank you yeah kí odù kan tí ẹ gbọ́ rí tí ẹ kà rí kó wá sí yín lójú oorun kẹ̀dẹ̀ máa recite ẹ̀ ní ojú oorun kẹwàá jí kẹwàá wò pé ó dà pé ṣé kò ṣe pé mo ní ìdàgbò torí odù kíni eléyìí ń ṣodù odù tó tọ̀ torí kọ́ wa lélẹ̀ mi ò tiẹ̀ gbọ́ pé nìkan kì í rú odù yìí rí bódà pé mi ìmọ̀ bóyá mo ti sun oorun yẹn ó ti wọ́ra jù bọ̀ ìwé ní odù tí mo lọ ń kà lójú oorun yìí kò make sense gbà tí mo wá jí mọ́ mo ní eléyìí ò make sense kí ló ń ṣẹlẹ̀ ok aṣáàgbàgbé ẹ̀ṣà bọ̀ èèyàn ti ṣe mí rí o ó dẹ̀ nígbà kan náà tí orin máa ń wá sí mi lójú oorun the beat the song and the lyrics ó máa wá lójú oorun gbà mí màá tají báyìí orin yẹn ti máa wà lójú oorun yẹn màá wá jí màá sáré kọ́lẹ̀ àbí kí n fi voice note mi kí n fi record ẹ̀ ìyẹn máa ń ṣẹlẹ̀ sí mi gan nígbà kan ó sì pẹ́ tí mo ti lálàá orin but ìyẹn máa ń ṣẹlẹ̀ nígbà kan so different people will have different examples bàbá mi aṣíwájú relax ṣé dáadáa ni o mo ṣe bá jú ni lọ o thanks for the gift o ẹ jẹ́ ẹ dákun ẹ bá wa power tap kẹ bá wa ṣe ẹ̀bẹ̀ ṣe ń wọlé. Yeah, thanks for the gift o. Thanks for the other gifters as well. Mo mọ̀ lóore o. Ìyá wa Ọlájé, ẹ ṣeun. Mọ̀ríkà iná tẹ gift lẹ́ẹ̀kan. Ìyá wa Fáṣolú, ẹ ṣeun. Mo ṣe bá jú ní lọ o. So yeah, so àwọn orin, àwọn nǹkan kan máa ń wá lójú oorun tó jẹ́ pé mọ̀ rí. We've never heard it before. We've never studied it before. Gbọ́ rí bí kankan. But àwa wá sí wa lójú oorun. Àwa àwọn pé irú àláwo nìyẹn. Nígbà míì yóò tiẹ̀ ní ṣú ọ̀gán pé àwọn àlá míì tó jẹ́ pé tẹ bá jínú àlá yẹn gan-an ẹ máa wò pé ṣé mo lálàá ni àbí ṣé kìíní yìí ṣẹlẹ̀ lóòótọ́ ni torí àwọn àlá kan ó ní bó ṣe máa ń jẹ́ bọ̀ nǹkan tèmi máa ń ṣe nísìnyí pé tí bá ṣe lálàá máa make sure pé mo kọ́lẹ̀ torí pé tí wọ́n bá lálàá kan ẹ wá lè padà lọ sùn bọ̀ tẹ bá wá jí again ẹ lè má ṣọ bóyá ṣé àlá ni mo lá ni o àbí kìíní ìṣẹ̀lẹ̀ lóòótọ́ ni o mo ò ní ṣọ bọ̀ tí bá lọ wo note tí mo kọ màá wá rí pé tòótọ́ mà ní àlámà ní lóòótọ́ ṣó ti yé yín so kí ni ẹ wá important ẹ ṣe gan ìyá wa ẹ ṣeun ìyá wa wọ́n yá máa ròkè ní o kò ní tọ́ni tẹ́tí mu ẹ ṣeun so yeah these are not fantasies they are spiritual recall the soul is remembering what the mind has forgotten orí kì í sùn kò sí ìbùkún tó ju ìrántí lọ ṣó ti yé yín
kò sí ìbùkún tó ju ìrántí lọ. Orí kì í sùn, kò sí ìbùkún tó ju ìrántí lọ. Àwọn tó wà ní program kan tá a ṣe last week lára àwọn ìyá wa kan tó wà ní Amẹ́ríkà, ìyá wa Kẹ́mi àti ìyá wa kan Just Me tó wà ní Barbados, tó ń sọ pé ó ní àwọn ìwúre kan táwọn rí nínú ìwé yìí, ipe ṣé mo lè bá wọn translate ẹ̀, ṣé mo lè bá wọn kó sí send ẹ̀ sí wọn. Mo wá ṣe lára àwọn ìwúre tí mo wá fún wọn as an example. Mo dẹ̀ ní pé ẹ pé èèyàn lè máa fún yín ní ìwúre, ẹ̀yin gan ó yẹ kẹ́ lọ wá bẹ́ẹ̀ ṣe máa kọ́ ti yín. Bàbá mo ṣe bá jóní lọ o, mo ṣe bá jóní lọ, kábíyèsí bàbá o, mo kí yín ní kíkí tó lọ́lá jùlọ o, kábíyèsí bàbá, mo ṣe bá jóní lọ, mo ṣe bá yín àgbààgbà wa, yín ìyá wa lórí ètò. Ẹ káàbọ̀ bàbá. Mo mọ̀ kẹ́ ti wà pẹ̀lú wa tẹ́lẹ̀, ẹ tún padà wá ní. Ẹ ṣeun sà, kábíyèsí sà. So yeah, kí tí ẹni mọ̀ sọ́nbẹ̀ yẹn. So yeah, so nǹkan táwọn ìyá yẹn wá béèrè nìyẹn. Mo wá ní pé òkè, nǹkan báyìí báyìí ni máa ṣe. Mo ní kí for people that are asking, mo wá ní pé òkè, máa kọ ìwúre bí àbí mẹ́ta tí ẹ lè ṣe láàárọ̀ pẹ̀lú orí yín àti mẹ́ta tẹ lè ṣe ní alẹ́. So mo wá ṣàkọ́bẹ̀, mo wá ní pé òkè, but these are just to get you started. But ìwúre should be personal. Or you should create your own ìwúre. So but I said, okay, at least I'll give them, what they could start with. So mo wá fún wọn, mo dey translate in English. Lára ìwúre tí mo fún wọn ni, mo sọ pé orí inú mi, kíní kan, gbogbo nǹkan tó bá fi wọn, tó bá mi sọ̀rọ̀ lójú àlá, then they ṣe ìrántí ní òwúrọ̀. Nǹkan bẹ́ẹ̀, something along those lines, ni mo sọ. So yeah, kí ni mo ṣe máa ń ṣe ìwúre pé kí n ṣe ìrántí, torí kí bàbá ẹ̀bùn ńlá ni kíyàn lè rántí àlá èèyàn. Tíyàn bá jí tán, àwọn bàbá wa náà ló jẹ́ kí n mọ̀ pé this is something real, ẹ̀bùn ńlá ni àlá o, ẹ̀bùn ńlá ni àlá, pé it's very very important pé kíyàn rántí àlá tíyàn bá jí. So èmi náà á bẹ̀rẹ̀ sí mo á bẹ̀rẹ̀ sí ṣe ní ìwúre, ní àlá mi dé bẹ̀rẹ̀ sí clear tòótọ́ o, màá bó orí inú mi sọ̀rọ̀. Orí inú mi jẹ́ ìrántí ẹni tí mo jẹ́. Jẹ́ sì rántí lówùúrọ̀, something along those lines. So mo máa ń ṣe. Èmi náà lè notice pé àlá mi dẹ̀ improve tòótọ́. Àti kèmi gan mo ṣàkíyèsí, I developed a process around it. Tí bá ti ń jí, tí àlá mi bá ti ń dé stage kan, màá gbìyànjú láti dìde kí n kọ́lẹ̀. Torí kí tí wọ́n bá tún sùn lọ, sometimes you forget. Sometimes you just forget. But tá àlá bá ti ń dé stage kan, tí bá ti gain consciousness nínú oorun pé mo tún ṣe ń lálàá, kí lélẹ̀, màá dìde, màá kọ́lẹ̀. So kíní process yẹn bẹ̀rẹ̀ sí improve my recollection of my àlá àti my discipline pé kí n máa record wọn sílẹ̀. Torí àwa kan àlá wa ká tó jí, tá bá ní kí ká máa sùn lọ báyìí, ká tó jí àní rántí mọ́ o. But àwọn míì wọn ò ní ìdí gbogbo yẹn, wọ́n máa rántí àlá wọn. Tó bá lálàá mẹ́ta lójú oorun wọn, tó bá jí, wọ́n máa rántí gbogbo ẹ̀. Ṣó sì yẹn, àwọn míì wọn ò ní ìdí gbogbo process yẹn, torí àwọn máa wọn ò ní problem àlá ń ti wọn. Àmọ́ kí ibi tó kọ sí wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn míì wọn ò ní ìdí gbogbo yẹn, á ní ká máa kọ́ lẹ́sẹ̀ kí ṣé bàbá ṣe ẹ ti wá kúrì ni, báwo lórí yín yóò ṣe lè rántí àlá yín. Ẹjọ́ àwa kan rántí àlá tá bá ti jí o, tá bá ti fi lè dá lápá tí ń sùn lọ, tá bá dìde kọ́lẹ̀ báyà tún ní rántí mọ́ o. So kí a máa ṣe ìrántí ní òwúrọ̀ is a very very important thing fún ọmọ aládé o, fún ọmọ oníṣẹ̀ṣe. So yeah, orí kì í sùn, kò sí ìbùkún tó ju ti ìrántí lọ. So orí does not sleep. Orí inú ló ń sọ yẹn, of course orí òde máa ń sùn, but orí inú ló ń sọ. Orí does not sleep, and there is no blessing greater than remembrance. Ká máa rántí ẹni tí a jẹ́, ká máa rántí àlá tí a lá is very very important. Bàbá ńlá blessing ni. So lágbára Èdùmàrè gbogbo wa là rántí àlá wa o. So the verse reminds us that dreaming is not simply rest. It is an active remembering of divine truth stored in Ori. Okay? So the symbolic language of the spirit. Ori, Ikmori, ancestors, and Òrìṣà. Àwọn ẹgbẹ́ ọ̀run, àwọn eégún ọ̀run, and the Òrìṣà rarely speak in full sentences. Instead, they speak in symbols. A river may mean cleansing. A snake in your dream may mean transformation. A familiar person
may represent an energy rather than an individual. Bí òwe ni àlá máa fi ń sọ̀rọ̀. So dream interpretation in Ifá is not generic. It is relational and spiritual. So ti yẹn àwọn bàbá wa ti jẹ́ ká mọ̀ pé tí àwọn bá lá àwọn àlá kan táwọn bá jí lówùrọ̀ àwọn máa ń bí iná ọmọ bí Ifá ọmọ dá Ifá sí bó jẹ́ ọ̀pẹ̀lẹ̀ ni bó jẹ́ ike ni wá dá Ifá sí pé alátìmọ́lá yìí ṣé tàtayé wá ni àbí àtọ̀run wá tó ti yẹ wá bí Ifá tí Ifá bá nípa àtọ̀run wá wọ́n wá ní pé òkè iṣẹ́ àlá yìí ṣé báyìí ni tó ti yẹ tó bá jẹ́ warning ni wọ́n máa bèrè pé pé tó bá jẹ́ pé warning ni pé ewu kan ń bọ̀ ni àlá yẹn fi wọ́n wá sọ pé wọ́n á tún wá bí Ifá pé kí nǹkan tó ń ṣe tó ń bọ̀ yìí kó má máa pa wọ́n lára kí ni àwọn lè ṣe sí. So see, what steps what can they do to make the àlá pé tí àlá bá sọ pé ewu kan ń bọ̀ ni àbí nǹkan tí nǹkan àdá kan ló ṣe ọ̀tá wa àwọn bàbá wa àwọn babaláwo wọ́n á bí Ifá pé òkè kí àlá yìí kí ewu yìí má bàa di kó bá máa di ti ayé kó má wàá pa wọ́n run àbí kó má ṣe wọ́n ní jàǹbá kí ni àwọn lè ṣe sí. So ti yé yín àwọn tí wọ́n Ifá tí wọ́n sọ pé ó pé nǹkan tó ń bọ̀ yìí Ifá lè sọ pé ewu kan ni Ifá lè sọ pé tí Ifá bá sọ pé oore lòun rí irú oore wo àwọn bàbá lè bí pé ṣé oore àìkú àbí oore ajé tí Ifá bá sọ pé ikú lòun rí so kí la máa wá ṣe sí yẹn ṣá máa wá káwọ́ lẹ́rán ní irọ́ àní káwọ́ lẹ́rán náà àwa béèrè lọ́wọ́ Ifá pé òkè kí ni a lè ṣe tí kí àìkú yìí kó má wá di tiwa kí la lè fi lé àìkú yìí lọ kí ni a lè fi gba oore jálẹ̀ nínú nǹkan tí Ifá mú wá yẹn. So tá a bá ti ṣe yẹn à á mọ̀ pé a tún wá fi wá lọ́kàn balẹ̀ tí Ifá bá sọ pé lọ ṣe báyìí tí Ifá bá sọ pé ẹbọ la máa rú nǹkan tí Ifá bá ṣe nǹkan tí Ifá bá sọ àwa gan a gbìyànjú sí i láti sáré ṣe tó sì yẹn torí pé àlá yẹn àwa gan wá understand pé ọpẹ́ ní f'Olódùmarè kí mo lálàá yìí o ká ní mo lálàá yìí ni bí èmi gan ò ní ṣàkíyèsí nǹkan tó ń bọ̀ yìí ewu tó ń bọ̀ yìí bí èmi gan ò ní ṣàkíyèsí ẹ̀ so it's very very important kí a máa lálàá ká dẹ̀ máa kí a máa ṣe ìgbìyànjú sí àlá wa ká máa try láti remember ká dẹ̀ máa understand àlá wa àlá tó bá dẹ̀ ti ń dàbẹ́ ní kó fẹ́ máa rú jújù bẹ́ẹ̀ ni pé nǹkan tẹ́ ẹ rí lójú oorun yẹn kò really dá náà lọ títí kẹsàrí lọ kẹ lọ gbóhùn Ifá sí bóyá jẹ nǹkan lójú oorun ni àbámu nǹkan lójú oorun àwọn awo náà ló fi yẹn yé mi ń pé it's something very very bad o àníjẹlẹ àníwọlé àní lọ jẹun ní restaurant lójú oorun wa o lágbára Èdùmàrè àní jẹ bọ́fì lójú oorun wa nípa èèyàn wá sínú ìṣẹ̀ṣe ó wá ń jẹ nǹkan lójú oorun àbí ó lálàá pé òun jẹ nǹkan kan àbí òun mu nǹkan kan àbí òun béèyàn kan sùn lójú oorun àwọn bàbá wa ti jẹ́ kó yé wa pé èèyàn òun ṣe nǹkan tó dáa tọ́ ìyẹn òun ṣe nǹkan tó dáa o pé you have to fortify yourself spiritually àti kí n ta bá ti láàrú àwọn láyẹn ká tètè lọ wá nǹkan ṣe sí o ká lọ ká tètè lọ wá nǹkan ṣe sí ká lọ bí Ifá ń pé nǹkan báyìí àlábàbà ṣé ire ni àbí títọrun àbí ibi ló mú wá kí ló mú wá ká bí Ifá káwa gan lè mọ̀ pọ̀tà máa wá ṣe sí tí kò ní jẹ́ kí àlákàlà kó wá di tiwa lójú ayé. So some common symbols and their meanings in Yoruba spirituality. So water, omi, nǹkan tó máa ń mean nínú Ifá bí àwọn àgbà wa ṣe kọ́ wa o. And based on the Yoruba cosmology, cleansing, rebirth, ancestral presence. Tàbá ti ń lálàpá bí àwọnú omi kan, àbí àwà lẹ́gbẹ̀ẹ́ omi kan, àbí kankan tó ṣàjọmọ́ omi bá jáde. Most of the time, nǹkan táwọn àgbà wa máa interpret sí lélẹ̀. Tàbá ń rí fire, iná, kí ló mean? Ó máa ń mean conflict. Ìdààmú, èdè àìyedè kan, ìdojúkọ, passion, ó lè mean passion náà, or purification, So ẹ rí pé kíní yẹn kò ń ṣe sometimes it could be either one of those. Kò ní mú tí wàá wo okay what else ni àwọn nǹkan tó tún ṣẹlẹ̀ nínú àlá yẹn? What else did you see? Okay, a rí iná lójú àlá. Kí lẹ tún wá rí ló máa wá determine pé okay bóyá nǹkan báyìí ló ń tọ́ka sí. Snakes, tá bá ń rí ejò mean transformation or spiritual awakening. Market, tabala lápá wà nú ọjà àbí a lọ sọ́jà kan àbí a rí ọjà kan nǹkan anything tó bá fẹ́ máa jọmọ́ bí ọjà
Kí ni ìyẹn mean? Ìyẹn mean pé destiny choices, abundance, and sometimes distraction. Tá bá bẹ̀rẹ̀ sí ń lálàpá wà lóríta mẹ́ta kan àbá wà nínú ọ̀nà kan oríta mẹ́ta ṣó ti yẹ yín. Kí ni ìyẹn mean? Ìyẹn máa ń mean decision point, divine alignment. So when èṣù is tí èṣù bá wà present lórí ilẹ̀ ayé wa, tí èṣù láàlú ògiri òkò láàróyè olùṣọ́nà, nǹkan tó ṣe ń pè bàbá ní olùṣọ́nà oríta nìyẹn, torí pé èṣù ló máa ń wà ní oríta. So kí nìyẹn wá mean tá bá wá ń làlá ẹ̀ nípa wà lóríta mẹ́ta kan, wà lórí crossroad kan, ó mean pé àwa gan àti dé the decision point kan, bóyá àwa la dé decision point kan tó máa wà significant fún ilẹ̀ ayé fún ayé wa, àbí èṣù ló dé decision point kan lórí wa. Tó ti yẹ yín, lágbára Èdùmàrè, ire ni èṣù máa ta sí wa. Lágbára Èdùmàrè, ire ni èṣù máa tarí wá fún wa o, àní rí bí o. Bọ̀ ẹ mọ̀ pé èṣù ló máa ń wà ní decision point, èṣù ló máa ń pín ire àti ibi bí àwọn bàbá wa ṣe kọ́ wa o. Àti pé according to the Yoruba cosmology, èṣù stands at the crossroad between good and bad. Èṣù ló máa ń set balance sórí ilẹ̀ ayé yìí, tó máa ń set balance, tó máa ń pín good karma àti bad karma. Okay, bàbá wa Lámilékan, ìfàsẹ́yìn okay, ẹ ṣeun. Ní rí ìfàsẹ́yìn lágbára Èdùmàrè. So ó lè jẹ́ ìlọsíwájú kan àbí ìfàsẹ́yìn, but decision point, tá bá ti ń rí crossroad, tá bá ti ń wú lálàpá wà lórí ìta mẹ́ta kan, àbí a wà níbì kan, ọ̀nà kan wà ní right, ọ̀nà kan wà ní left, kan wà níwájú, kan wà lẹ́yìn. That means we've reached a decision point either in our physical life or èṣù is reached a decision point on our behalf, and a decision is about to be made. Kí tó bá dẹ̀ jẹ́ ibi dẹ̀ ni ó ń bọ̀, kí ká tètè mọ̀ kẹ́ báwo kí ká tètè kàn sí Ifá ká bá fi lè mọ̀ pé ṣé ire ló ń bọ̀ ni o, àbí kankan bí ikú ló ń bọ̀. Ṣó ti yẹ, nítorí èṣù náà ni àwọn bàbá wa ti sọ fún pé èṣù náà ló ń pín ikú. Tí ikú bá ti ń bọ̀ wá fẹ́nìkan, wọ́n ní pé èṣù á máa pàdé ẹni ikú lọ́rùn pé ikú níbo ló tún lọ yọ, ikú á ní kí mò ń lọ sílé ẹni báyìí ẹni báyìí. Èṣù á wá wò ó ìgbésẹ̀ ẹni náà ti rúbọ, ṣé ẹni náà ṣe rere. Wọ́n dẹ̀ sọ pé bí èṣù ṣe máa ń tarí ajé náà nìyẹn, tí ajé tó bá ń bọ̀ látòde ọ̀run, pé wọ́n á fẹ́ wo ibi tí ajé máa fi ṣèbùgbé. Wọ́n ní kí bàbá wọ èṣù náà ni ó máa ń kọ́kọ́ pàdé lójú ọ̀nà, pé òun bọ̀ lórí ilẹ̀ ayé yìí o, òun wá ibi tóun máa dé sí o. Bàbá èṣù máa wá wo record, ó máa wo ìṣesí wa, ó máa wo ìwà wa, ó máa wo everything. Á wá sọ pé ilé ẹni bàbá ẹ̀ ní kó lọ, ẹni bàbá ẹ̀ ti rúbọ ajé, àbí ẹni bàbá ẹ̀ ti ṣe ìkan rere, òun ni ire kan, òun ni kí ajé lọ bá. Lágbára Èdùmàrè, ajé ni èṣù máa tarí wá sílé wa, kò ní jẹ́ ikú o. Lágbára Èdùmàrè o, ire ni èṣù máa tarí wá sílé tàwa. Ire ni a fi ilé wa ṣebùgbé, ajé ni a fi ilé wa ṣebùgbé. But crossroads, tabanlala pẹ̀lú crossroads is something very, very significant in the Yoruba cosmology àti nínú Ifá. So white cloth, ó yẹ káwọn èèyàn tẹ̀ tí mo ilé ìtọ́ra àwọn èèyàn máa ń sọ̀rọ̀ ilé gan. White cloth, tá bá rí aṣọ funfun, kí ni ìyẹn mean? Ìyẹn mean purity, ó mean ancestral blessing, ó dẹ̀ tún mean presence òrìṣà Ọbàtálá. I've heard a lot of testimony nínú ìṣẹ̀ṣe táwọn èèyàn rí èzídàkọ́ rí white cloth aṣọ funfun, àbí kí wọ́n rí bàbá kan tó wọ funfun. Ṣó ti yé yín? So àwọn èèyàn máa ń sọ yẹn gan. Báńkì bá mi Àdìó mo ṣe bá jú ní lọ, ẹ ṣeun. So àṣẹ o. Ẹ ṣeun. So tá bá ti ń rí bí aṣọ funfun kan la rí, àbí a rí ọkùnrin kan tó dúró, bàbá kan tó dúró tó ní aṣọ funfun, tó wọ funfun, a máa ń gbọ́ testimony yẹn gan, torí àwọn ọmọ Ọbàtálá pọ̀ gan ní ìṣẹ̀ṣe. Ló ti yé yín. So a ti mọ̀ pé Ọbàtálá nìyẹn symbolize purity, ó symbolize ancestral blessing, ó dẹ̀ tún symbolize òòṣà ńlá. Okay, so the dream world requires sacred interpretation, uncovering spiritual meanings layered beneath symbols. Okay, what may appear as a simple object or an encounter or an action in a dream is often a spiritual metaphor. So òwe bí òwe ni àlá máa fi ń bá wa sọ̀rọ̀, encoded with divine instruction. So in the Ifá tradition, dreams are not taken at face value. They are decoded through intuition
ká gbé sórí inú wò ká bèrè lọ́wọ́ orí inú pé àlá tí mo láàyè kiri báwo ló ṣe jẹ́ ṣe kí ló mú wá orí mi ìjọba ń tú àláyè jẹ́ mọ̀ nǹkan tó ń bọ̀ ṣó ti yẹ yín jẹ́ mọ̀ nǹkan tó ń sọ fún mi nǹkan tó fẹ́ jẹ́ kí n mọ̀ nípa àláyè jọ jẹ́ kí n mọ̀ làmílọ́yẹ̀ ká bá orí inú wa sọ̀rọ̀. Sometimes cultural symbolism and sometimes divination itself a máa ní láti lọ rúbọ sí ni àwọn àlá kan ẹ̀yin gan-an tẹ bá ṣe rí bí àlá yẹn ṣe lọ àlá yẹn fẹ́ máa jọ bí action film jù àbálọjà àánú àlá alọbẹyàn kan jàánú àlá àwàjẹ la lose inú ìjà yẹn èmi ò irú yẹn ò ń ṣe àlá tó dára àní ọ̀ní náà wá lójú wọn ní fẹnu wa gbólẹ̀ lójú oorun o ló ti yẹ yín ó ní àwọn ìgbà kan tí bá lọ jà lójú oorun tí bá ṣáà ti win èmi tí bá ti win òkè wọn ní kí wọn gba ọpẹ́ ní Olódùmarè wọn ò lù mí nínú ìjà yẹn èmi ni mo win o so màá ti wá relax Ọlọ́run má jẹ́ ká lose nínú ìjà ojú oorun o. So these things are very very important but tábà ti láwọn àlá kan ó yẹ káwa gan ká tètè súnmọ́ babaláwo ká lọ gbọ́ ohùn Ifá kí ni Ifá rí o. So a river might not be just water, but a message from Yemoja, from Olokun, from Yeye Osun. A chase may signal ancestral urgency, not fear. Without sacred interpretation, the message remains buried, like receiving a letter in a language you were born to remember, but never taught to read. Look, Sherry, how significant that is. Without sacred interpretation, the message remains buried. Remains buried, like receiving a letter in a language you were born to remember, but never taught to read. So yeah, make interpret message, a message that you can't interpret, you might as well not have received it. So see, power tap share. So your Ori Inu continues in the dream state. Your Ori Inu continues to operate in dreams. When you awaken with a strong emotional residue, either, in the form of joy, fear, confusion, or clarity, that is your Ori signaling a message. If you ignore dreams long enough, Ori may stop sending clear visions. It's a spiritual communication line that needs attention and ritual maintenance. Mo ti sọ ritual maintenance tẹ́mi máa ń ṣe already. Mo ti sọ fún yín máa ṣe ń jí ló ti máa ń ṣe ìwúre kí n tó sùn pé kí orí mi kó jọ̀wọ́ kó jẹ́ kí n mọ̀ nǹkan tó bá fẹ́ jẹ́ kí n mọ̀ kó jẹ́ kí n mọ̀ lójú ọ̀la tí bá dẹ̀ ti jí kó jẹ́ kí n ṣe ìrántí lèmi máa ń ṣe ní ìwúre ṣó ti yé yín ẹ ṣeun bàbá ẹ ṣeun thank you for the likes, thank you for the share. So mo máa ń ṣe ní ìwúre. It's a spiritual communication tó need attention and ritual maintenance. Torí pé torí inú bá ti ń gbé message wá tó ń gbé message wá tó ń through àlá táwa gan ò gbọ́ tí a ní àkíyèsí tí a ti ẹ̀ wá ṣe ìtẹ̀síwájú kankan a ṣe ìgbìyànjú kankan. So orí inú gan máa ní àǹfààní láti má gbé wá mọ́ àti pé àlá wa ò ní clear mọ́ torí pé àwa gan a maintain our service channel yẹn now. Our service channel yẹn àwa gan ò maintain channel yẹn. So ti yé yín. So yeah. Nǹkan tó ṣe pàtàkì gidi gan ni. So bàbá tó sùn nílẹ̀ yìí. So yeah, this is just an illustration pé tí a bá ti sùn, tí a bá ti ń dalala, then orí inú a máa gbìyànjú láti máa download àwọn information kan sínú wa, láti máa upload àwọn information kan sínú wa. So ti yẹn níbi táwa ti ń sùn. So information yẹn la máa rí bí àlá. Sometimes kò ń ṣe gbogbo ẹ̀ ní àlá. Sometimes information yẹn a ti download ẹ̀. A kọ̀ wá sí wa lórí ní àwùrọ̀ ni. Sometimes you just, something, you just get an inspiration in the morning. So ti yẹn pé ibo lélẹ́yìí sí wa èmi ò ń ro imo. I wasn't thinking about this before. But nígbà tí mo wá jí mo kàn tiẹ̀ ní idea kan pé okay idea yìí dẹ̀ wá nice gan. I wasn't even thinking about it. Kí ni mo wá lè ṣe sí? So ti yẹn orí inú wa. So like I said, so Ori does not rest. Even in dreams, it communicates with the unseen, receives instructions, and replays forgotten truths. So spiritual dream practice yìí mo dẹ̀ fi síbẹ̀ náà kó bá ṣe àwọn èèyàn ní ìwúlò ní pòkè kí làwọn náà lè ṣe sí láti bẹ̀rẹ̀ sí like enhance their dreams. Kí làwọn náà lè ṣe sí ká fi lè improve àlá wa
kí ni quality àlá wa so that kálá wa kó wá clear dáadáa kó máa clear sí kó máa lè máa yé sí torí pé most of the time tá a bá ń làlá àlá yẹn òun clear ńgbà míì ó kàn máa rí bákanbàkan bẹ́ẹ̀ ni pé bí almost like a jigsaw that don't have all the pieces so ti yẹ yín sometimes àwọn àlá máa rí bákan bẹ́ẹ̀ ni pé kò it's not complete kò yé wa tán we dreamt about something but we don't get the full picture sometimes a lot of our dreams are like that. But tá bá ti ń gbìyànjú pé ká máa make notes ká máa kọ lẹ̀ bóyá ká tó sùn ni àwọn kan tún máa ń sọ pé ó máa ń da kíyàn tó sùn kíyàn bu omi sínú glass ká bu omi sínú glass ká wá gbé sí ẹ̀gbẹ́ bedside wa ká dẹ̀ ra fi notepad kan sẹ́gbẹ̀ẹ́ ṣó ti yẹ yín ká gbé omi sí ẹ̀gbẹ́ bedside wa bẹ́ẹ̀ tá bá ní bedside table ni o or bedside stool àwọn èèyàn máa ń sọ pé ó máa ń da kíyàn gbé síbẹ̀ torí pé omi ní agbára tiẹ̀ so ti yẹ yín omi máa ń bring spiritual clarity and purification so tá bá wá gbé omi sẹ́gbẹ̀ẹ́ ibẹ̀ yẹn wọ́n ní kí ó máa help with your retention of your dreams with your remembrance of your dreams so ti yẹ yín. Anyway, so this is some of the spiritual practice that I do myself. To strengthen your dream recall and interpretation, create a dream altar beside your bed. Put a white cloth, candle, and a glass of water. See Ori table yẹn. Bọ́dẹ̀ jẹ́ àpótí náà ni. So speak to your Ori before sleep. Ori mi sọ fún mi nípa ọ̀nà mi, jẹ́ kí n rántí. Ori mi sọ fún mi nípa ọ̀nà mi jẹ́ kí n rántí. My Ori, speak to me about my path. Let me remember. Why ta ṣe sọ pé orí mi sọ fún mi nípa ọ̀nà mi? Torí pé àyànmọ́ wa orí inú wa ló mọ̀ ọ́. Orí inú ni ọba àyànmọ́ wa, òun ló yẹ kó gbé wa débi àyànmọ́ wa. Destiny. So the destiny, the information about our destiny resides in our orí inú. Orí inú ni ọba àyànmọ́, òun ló yẹ kó máa gbé wa débẹ̀, kó máa gbé wa débi àyànmọ́ wa, iṣẹ́ tí a wá jẹ́ lórí ilẹ̀ ayé yìí. So ti yẹn orí inú ló mọ̀. So báwo dẹ̀ la ṣe lè understand pé òkè kí ni iṣẹ́ kí ni nǹkan tó yẹ kí n ṣe gan. Orí inú ó lè gbé information yẹn wá fún wa lójú oorun kó tọ́ka sí àwọn nǹkan kan. So ti yẹn so torí ẹ̀ ló ṣe máa ń da ká máa ṣe àwọn ìwúre yìí ká tó sùn. So ti yẹn ká dẹ̀ máa practice àwọn ritual practices yìí. So ti yẹn so kí ni mo sọ? Orí mi sọ fún mi nípa ọ̀nà mi, jẹ́ kí n rántí lówùúrọ̀. My Ori, speak to me about my path. Let me remember in the morning. Okay, remember. Keep a dream journal. So write immediately upon waking. Don't try to make sense of it at first. Èmi gan mo ṣe ń gbìyànjú sí kinní. Torí ngbà mi tí bá jí tán tí bá rí àlá, tí bá rántí àlá tí mo lá, bí mo ṣe tají, màá máa pé okay, màá máa bira mi ṣé lè make sense àbí lè make sense. But kò yẹ ká ṣe yẹn, ó yẹ ká kọ́kọ́ kọ́ lẹ̀ náà. Ó yẹ ká kọ́kọ́ kọ́ lẹ̀ náà torí ó máa ń lé àwọn àlá míì tó jẹ́ pé tá bá kọ́kọ́ yẹ̀ wò nígbà tá a jí tá a rò wò kò ní make sense. Sometimes you need to record it. Sometimes tá bá wá bóyá nǹkan míì ló máa ṣẹlẹ̀ ní o, bóyá àlá míì la máa wá lá, bóyá ọjọ́ kejì or whenever. Tá bá wá kọ gbogbo ẹ̀lẹ́, tá bá wá lọ wo nǹkan tá a ti kọ́ lẹ̀ ni àwọn picture yẹn ṣẹ̀ máa ń complete, ni àwọn pictures yẹn ṣẹ̀ máa ń make sense. Kò ń ṣe ìgbà tá lálàá yẹn, kò ń ṣe bá ṣe jí nínú àlá yẹn. Sometimes just write it down and then go back to it. Ló ṣe máa bẹ̀rẹ̀ sí yé. So it's very important. Mi gan mo ṣe ń gbìyànjú sí torí the temptation is always there. Pé bá ṣe jí, àwa rántí pa lálàá, a máa wò pé ṣé àlá yìí make sense. Ẹ jẹ́ kí n tiẹ̀ try láti understand nǹkan tí mò ń lálàá yẹn. Kí o ṣe eléyìí tàn mọ́ nǹkan tí mò ń ṣe lọ́wọ́ lórí ilẹ̀ ayé lẹ́nìí. Kí ni eléyìí lè máa bá mi sọ? Sometimes I do that as well, but I have to remind myself. Even so, that makes sense. Ìwọ kọ́ lẹ̀ náà. Even tí ò bá tí yé, ẹ jẹ́ àgbìyànjú ká kọ́kọ́ kọ́ lẹ̀ náà, ká kọ́kọ́ take note. Torí kéèkó ń ṣe gbogbo àlá ló máa ń complete. Nígbà míì yẹn gan, àwa gan, àlá yẹn ṣì ń download lọ́wọ́. Àwa gan wá ti lọ tají. Àlá yẹn ò tí tàn. How many times la máa ń lálàá tí ò tí tàn? Bóyá alálábọ̀ ni àwa gan á ti lọ tají kí àbí nǹkan kan ló jí wa. Bóyá fóònù kankan ló dún ni o. Àbí èèyàn kankan ló wọlé nínú yàrá. Àbí nǹkan kan ṣá ló ta wá jí. Bóyá alarm ló ta wá jí ni. A dẹ̀ ṣe ń lálàá yẹn lọ́wọ́. Information yẹn ò tí download tán. So kò tí pé
so tí ní full story wàá máa ní kí láti mo dẹ̀ ńlá yìí kò dẹ̀ tí mo ò tí ì látọ̀ o mo ò tí ì látọ̀ torí pé story yẹn ṣì ń develop irú situation bẹ́ẹ̀ yẹn ó máa wá dàbẹ́ ní pé it's like having a puzzle with missing pieces but ó máa ń da kí a kọ ìtàtí láyẹn náà ẹ jẹ́ àṣègbìyànjú ká kọ́lẹ̀ náà àkọọ́lẹ̀ ó lè wá pé ó lè jẹ́ nǹkan míì la máa lálàá sí lọ́jọ́ míì ó sì lè jẹ́ pé irú àbọ̀ tí aláyẹn gangan ìyẹn ti tó kíyàn lọ dáfá sí nígbà míì àlátọ́ yẹn gan gbà mí oore ọ̀fẹ́ ni pé àlátọ́ torí pé ibi tó ń gbé wa lọ yẹn ó lè má jẹ́ nǹkan tó máa ṣorí wa láǹfààní o ṣó ti yé yín nígbà míì àwọn àlákàlà kan wà tó jẹ́ pé ọpẹ́ ni f'Olódùmarè pàṣẹ wàá jí nínú ẹ̀ gan ṣó ti yé yín. So sometimes, there's some dreams that maybe orí wa ò fẹ́ ká la tán torí ibi tó àlá yẹn tí story yẹn ń develop lọ yẹn bóyá nǹkan kan máa ṣẹlẹ̀ nínú oorun yẹn tí kò ní mú èrè wá. So ti yẹn orí wa our cut ẹ̀ short or we had a divine intervention bóyá aláàmù wa ló cut ẹ̀ short ni. So ti yẹn so but tá bá fẹ́ mọ nǹkan tó ń mú bọ̀ kí ni àlá yẹn mean kí ló tiẹ̀ mú wá ṣe ire ni àbí ó ní ibi kan tí àlá yẹn fẹ́ máa jẹ́ ká máa ṣàkíyèsí ká lọ dáfà sí àwọn bàbá wa wá sọ fún wa Ifá sọ fún wa o tó ti yẹn so yeah kò ń ṣe gbogbo àlá nìyàn sáré lọ lọ́dọ̀ babaláwo but táwa gan bá ní discernment àwa gan àá tètè mọ̀ táwọn àlá yẹn bá ti ń jọ bí ewu jù ó máa ń da kí a lọ gbọ́ ohun àgbà ká lọ gbọ́ ohun Ifá sí but not every single thing you dream about ni ká wá máa sá lọ sọ́dọ̀ babaláwo sometimes àwa gan a ní láti ṣe analysis tiwa a ní láti máa make notes ká dẹ̀ máa review ká dẹ̀ máa analyse ẹ̀ fúnra wa kó ba lè fi yé sí o. ẹ ṣeun o mo ṣe bá jú nílọ o mo dẹ̀ kí gbogbo lélẹ̀ kan sí o mo kí gbogbo lélẹ̀ kan sí ẹ̀yin ìyá wa ẹ̀yin àgbà wa àbọ̀rọ̀ àbọ̀yè ẹ jẹ́ bá wa ṣe ẹ̀ bá wa pàtà bẹ̀ ṣe ń wọlé ẹ ṣeun. So when to seek Ifá àti ka chapter yìí rí but ó tọ́ mọ́ inú oorun bí nǹkan tí mò ń sọ pé kò ń ṣe every time tá a bá ń lálàá ló yẹ ká máa sáré lọ sọ́dọ̀ babaláwo ńgbà mí àbí lọ́dọ̀ oníṣègùn àbí lọ́dọ̀ àwọn abòrìṣà. Sometimes we just need to take note and analyse and try to understand ká wò bóyá àlá yẹn máa make sense over a period of time kò ń ṣe every time ló yẹ ká máa sá lọ but àwọn àlá kan wà tó jẹ́ pé ó yẹ ká sá lọ sọ́dọ̀ babaláwo ká má wọ bàtà ká sá lọ bẹ̀ gan tó ti yẹ yín. So we just have to try and understand the differences. Bàbá mi Village Square ogbó àtọ́ bàbá asúre ìwòrìwò fún mo ṣe bá dún ní lọ mo kí yín ṣé dáadáa ni o thank you. So èyí náà lè máa bọ̀ lókè tó máa fẹ́ bá a sọ̀rọ̀ if anybody would like to say something contribute ẹ jọ̀ọ́ ẹ send request o. Okay, so when to seek Ifá. You may feel drawn to Ifá when a dream repeats or leaves a spiritual imprint. Tí a bá ń lá the same àlá, àmì ti lálàá yìí rí, ó tútù wá again. Ó ṣe jẹ́ the same àlá ni máa ń lá every time. Kí ni àlá yìí ń tọ́ láti sọ fún mi now? Tí a bá ti ń lá the same àlá over and over tó dẹ̀ ń repeat rẹ̀. Ká lọ kàn sí babaláwo. Ká lọ gbọ́ ohun ọ̀pẹ. So, a deep spiritual blockage persists despite prayer. So, èmi ò mọ̀ lè láì dá tẹ́lẹ̀ bí mo ṣe sọ. Èmi ò mọ̀ pé kíyàn máa sùn ká sì má máa lálàá àtọ̀ o. Èmi máa ń fi pé nǹkan tó dáa ni. Torí táwọn ọ̀rẹ́ mi gbà tẹ́mi kéré tó bá ń sọ pé kíní kan nightmare kíní kan èmi máa ń wò pé kí lèyìn sọ yìí ṣe bẹ́ẹ̀ tó ń lálàá ló ní nightmare. Èmi ò ń lálàá náà lọ títí bí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan bí sometimes once a year bí twice a year nígbà yẹn ni o. Èmi á máa fi pé nǹkan tó dáa ni àwọn àgbà ló jẹ́ kí n mọ̀ tí mo wá sínú ìṣẹ̀ṣe pé irọ́ o tó bá kí n lálàá bí pé òun rántí àlá èèyàn òun ṣe nǹkan tó dáa tó rán fi yé mi pé sometimes àwọn èèyàn lè máa àwọn ọ̀tá kan ó ní nǹkan tó fẹ́ ṣe sí wa àlá dẹ̀ máa ń ṣe èké tó sì yẹ yín ó ní ibi kan tó ti ń gbìyànjú sí bọ̀ àlá máa ń ṣe èké ó dẹ̀ ní pé àwọn èèyàn kan wọ́n máa ń gbìyànjú láti máa block àlá èèyàn torí pé èèyàn tó fẹ́ ṣe nǹkan fún wa láì dáa tá bá ń lálàá àlá máa ṣe èké fún ẹni tó ń ṣe àkíyèsí ẹ o. So àwọn bàbá wa àwọn àgbà wa lọ́ fi yé mi wípé kò dáa kí a má máa lálàá torí pé ó máa ń ní àwọn èèyàn téèyàn bá ti ń rí pé I've slept for a week mo ò mà sí lálàá lọ́sẹ̀ yìí àti pé gbogbo àlá tí mo lá lọ́sẹ̀ yìí mo ò tiẹ̀ rántí kankan nú ẹ irọ́ o ẹja tètè kàn sí ká tètè lọ gbóhùn fa o torí pé it could be that èèyàn kan ń gbìyànjú láti ṣe nǹkan kan sí kò dẹ̀ fẹ́ kí ẹ rí lójú àlá
èmi ò rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o bàbá ẹ ṣeun gan fún gift ẹ send sí ìyàwó ẹ ṣeun o ọwọ́ yẹn á máa ròkè ni o ìyàwó dọ́ọ̀lì náà èmi náà dẹ̀ rí gift ẹ̀yin náà send ẹ ṣeun ọwọ́ yẹn á máa ròkè kò ní tán níbi tẹ́tí mu ẹ ṣeun mo ṣe bá dún ni lọ. So yeah, so àwọn àlá yẹn tábà kí ńlá àlá ká bá ti ń ṣàkíyèsí ẹ̀ ká yára ká tètè lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ o ká tètè lọ gbóhùn fá fún nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn o torí pé ó ṣeé ṣe èmi gan ò rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀ I thought it was a good thing pé kí ẹ̀ má máa lálàá torí because that means I don't have any disturbances in my sleep that means I don't have any nightmare káwọn kí tó ń gbà tó mọ wá sínú ìṣẹ̀ṣe làwọn babaláwo ṣẹ̀ wá sọ fún mi pé ìyẹn òun ṣe nǹkan tó dáa èèyàn kò é dà pé kí ẹ̀ máa fi ìbàjẹ́ ṣáyọ ní ìyẹn òun ṣe nǹkan tó dáa so èmi náà wá bẹ̀rẹ̀ sí ń gbìyànjú sí pé okay ó ga ń gbà yẹn o. So then I started looking at it differently. Mo dẹ̀ wá bẹ̀rẹ̀ sí create processes tó ń help èmi náà kí n máa rántí àlá mi àti pé èmi tún máa ń fi sí ìwúre pé kí orí mi kó gbìyànjú kẹ́lẹ́dàá mi gbìyànjú kó bá mi sọ̀rọ̀ nínú àlá tó bá jẹ́ nǹkan kan tó bá fẹ́ jẹ́ kí n ṣàkíyèsí kó jọ kó fi hàn mí. Mo dẹ̀ tún máa ń tọrọ ìrántí náà torí àlá tí a rántí we might as well not have it. So Tabatuwa notice unusual synchronicities or ancestral signs. So ti yẹn bóyá ojú àlá la ti ń rí synchronicities yẹn o àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó máa ń pè ní bóyá bí deja vu àbí ní ojú ayé la ti ń rí ni. So ti yẹn sometimes we like I said we are sending and receiving electromagnetic waves. Some àlá the information tó máa ń wá is a form of electromagnetic messaging. Torí pé kò ń ṣe pé a rí lẹ́tà lábẹ́ ẹlẹ́kùn wa la fi ń rí àwọn nǹkan tá à ń rí lójú oorun irọ́ electromagnetic signal ni ó fi wọlé through orí wa so ti yẹn so bí àlá ṣe rí nìyẹn àti pé sometimes kò ń ṣe inú àlá nìkan ni orí ti máa ń gbé nǹkan wá fún wa tó máa fi ń jẹ́ ká ṣàkíyèsí nǹkan sometimes even taba lajú gan bí à ń rìn lọ́bì kan ni àbá à ń ṣe kankan ni a ṣáà ń rí the same thing tó ń repeat ara ẹ̀ mo ti rí mọ́tò yẹn tó kọjá lẹ́ẹ̀kan ìgbà tí mo gba bíbá lánàá mo tún rí the same person àbí mo rí the same mọ́tò àbí mo rí the same ẹyẹ àbí mo rí the same kinní kan why ti kinní yìí ṣe everything wọ́n fẹ́ máa dàbẹ́ ní pé ó ń repeat ara wọn fẹ́ máa jọra wọn there's a bit of a synchronicity tí mò ń notice a bit of a recurrence tí mò ń notice so then you should definitely kálọ̀ gbóhùn Ifá or you hear a quiet unshakable pull towards Ifá or an Òrìṣà. A lot of us tá wà nínú ìṣẹ̀ṣe lénìí àwọn tí wọ́n bí wa sínú ìṣẹ̀ṣe o mo wà lórí ètò kan ìyá wa Fáṣolúdọ́lì ló make statement yẹn mo dẹ̀ agree ó sọ pé gbogbo àwa tá wà nínú ìṣẹ̀ṣe pé Olódùmarè ló gbé wa débi báyìí ṣó ti yẹn àwọn orúnmọlẹ̀ ló gbé wa débi báyìí pé kò ń ṣe pé àwa gan àwa tí wọ́n bí sínú ẹ̀ kò ń ṣe pé àwa gan plan pé tó bá di 2024 2025 mo máa wá bẹ̀rẹ̀ sí wá sínú ìṣẹ̀ṣe mo máa bẹ̀rẹ̀ sí wá ṣe Ifá mo máa bẹ̀rẹ̀ sí wá ń kọ́ ìṣẹ̀ṣe wá kọ́ Ifá plan kìíní yìí most of us we didn't plan this but there was a voice there was a quiet voice we felt like a void in our spirit tó ń sọ fún wa pé ìkọ̀kan wà nù kìíní tó a ní láti yẹ̀ wò there's something we need to know about this thing nǹkan tó dẹ̀ ti sọ fún wa pé nǹkan àìdá ni kò ń ṣe pé nǹkan tá a embrace easily but something kept telling us something kept pulling us in this direction la fi wà nínú bíbá ilé ni kò ń ṣe pé gbogbo wa tẹ́ bá lọ bí àwọn tó mọ̀ wá wọ́n máa sọ fún yín pé pé eléyìí tí àti ẹ̀rọ pé irú eléyìí lè bẹ̀rẹ̀ sí wọ́n á ṣe ìṣẹ̀ṣe àbí irú ẹni kí àti ẹ̀mọ́bi tó gbà débẹ̀ tó ti yẹn so most of us we didn't plan this. We didn't plan this. It was like a divine pulling, Olodumarè ló fà wá sínú ibi tá a wà yìí, àwọn orúnmọlẹ̀ ló fà wá sí. So tá bá ti feel bẹ́ẹ̀ yẹn pé there's something happening. Sometimes some of us that calling, that void, we try to fill it with other things. So ti yẹn àwọn ẹlòmíì wọ́n á wò pé I've got a good career, everything lọ dáadáa, owó ń wọlé, but I feel that there's something missing. Àwọn èèyàn mi wọ́n á wò pé maybe I need a girlfriend, maybe I need a boyfriend. Want to get a girlfriend, want to get a boyfriend, I've got everything, I've got a boyfriend, the relationship is going well, but I'm still feeling like there's a void. Okay, maybe I just need to get married.
Want to get married? I'm still not feeling complete. Because she missed. There's something still telling me there's something else. Okay, maybe I need to have children. Want to need children? Want to be moton? But that feeling, that void is not getting filled. Want to be moton? Want to but there's something I'm still not feeling satisfied. I'm not feeling fulfilled. I still feel it in my soul that there's something missing. There's something else. Don't suffer me. I need to do something. But unfortunately, I need the right type of guidance. Àbí pé orí wọn ò gbé wọn kó awo rere. Ó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé kán bọ́ sọ ọwọ́ páńpẹ́. Bàbá Samantha sì dẹ̀ pé ní ìgbèkùn. Wọ́n ní kéde ní ìṣẹ̀ṣe ìgbèkùn náà wà o. So lágbára Èdùmàrè àní bọ́ sínú ìgbèkùn ìṣẹ̀ṣe o lágbára Èdùmàrè. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn pé some people, because they've got that feeling, they feel they pull towards something, spiritual, towards spirituality, towards consciousness. They're feeling that pull. They've tried to cover the void, that feeling, that calling. They've tried to, to cover it, to fill that void with other things, but it's not working. No matter what they try. Àwọn míì gan, bóyá wọ́n try láti máa mu ọtí ni, àbí wọ́n try láti máa kí ló ń pè é. Àwọn ẹlòmíì bí ọtí lọ́tọ̀ láti mú ni o, àbí wọ́n bẹ̀rẹ̀ sí bí wọ́n fẹ́ yàwó ni, bóyá kí ló ń pè é, bí wọ́n fẹ́ yàwó ni, bí wọ́n bímọ ni, but void yẹn ò lọ. Àwọn ẹlòmíì wọ́n á bẹ̀rẹ̀ sí mọtí, àbí wọ́n bẹ̀rẹ̀ sí lo drugs, àbí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan kan tí kò yẹ kó ṣe, just because they are trying to block that voice as much as possible. Tó ti yẹ yín, wọn ò mọ bó ṣe máa ṣe ìrìn àjò yẹn, so wọ́n wá ń try láti suppress ẹ̀ with other things. Àwọn èèyàn míì máa ń ṣe bẹ́ẹ̀, kí nìyẹn ò dẹ̀ ń ṣe nǹkan tó dáa, but àwọn olòmíì níbi tó ti ń try láti wá láti wá ìtumọ̀ nǹkan táwọn, the feeling that they're having in their soul, wọ́n tún wá bọ́ sínú páńpẹ́, wọ́n bọ́ sí ọwọ́ àwọn scammers. So how to seek Ifá? Ori first. How to begin your path to Ifá? How to begin your path to consciousness? How to begin your path to enlightenment? How to begin your path to spirituality is through your Ori first. Orí ènìyàn ló ń gbé ní kó awo rere. Àwọn bàbá wa máa ń sọ fún wa pé orí tí ò bá gbé ní gbé ní kó awo rere, kò ṣe àwọn awo. Orí tí yóò bá gbé ní gbé ní kó awo rere lóòótọ́. So orí inú wa là á bí, orí inú wa là á bẹ, là á bẹ̀. Kí a tó lọ bá babaláwo kan, kí a tó lọ bá olórìṣà kan, kí káwọn èèyàn kan tó wá wọnú DM wa kọ́ ni pé, I feel a strong energy around you. I think you're this, you're that, you're this, you're that, you're doing this, you're that. Come and pay. If you want to find out more, come and pay me for divination. It's going to cost you a few million. Gbogbo àwọn nǹkan tó máa ń ṣe àwọn èèyàn lórí ayélujára yìí. So ti yẹn kíní ẹ̀ máa ń ṣe àwọn èèyàn gan lórí ayélujára yìí. So we have to be careful. So ti yẹn, because we're feeling that urge towards Ifá, towards enlightenment, towards spirituality or consciousness. Ó ṣeé ṣe àwọn èèyàn tó ti wá gbàbẹ̀ bọ́ sínú ìgbèkùn pọ̀ gan. So your journey into Yoruba spirituality does not begin with a stranger online in beads and agbada. Kò ṣe gbogbo ẹni tó tarí tó lágbádá tó ń jọ pọ̀lẹ̀ mọ́lẹ̀ tó nírùgbọ̀n ní babaláwo re. So ti yẹn kò ṣe gbogbo wọn láwo re o. Àwọn scammers pọ̀ ń bẹ o. So it begins with you and with Ori, your divine consciousness. Before you seek a babalawo, an Iyanifa, an Onishegun, or priest, you must, speak to your Ori first. So before you go and speak to any babalawo or any kanton pera ni Onifa kan àbí Ológun kan, speak to your Ori first. Torí pé at the end of the day, tẹ́ bá lọ ṣe yẹn, even tẹ́ bá bọ́ sí anyway náà, babaláwo àti ẹ̀ sọ fún yín pé àwọn máa ní láti kọ́kọ́ dáfá fún yín náà. Wọ́n máa ní pé okay káwọn kọ́kọ́ dáfá fún yín so that they will know who you are. So that you will know who you are. So ti yẹn ká bá fi lè mọ irú òrìṣà tá a bá wá, ká bá fi lè mọ irú orí tá a gbé wá. So ti yẹn, but wọ́n máa ń sọ pé
orí tí yóò bá gbé ni ló ń gbé ní kò awo rere lóòótọ́. So before you seek a babaláwo, ìyánífá or priest, you must first start with your orí. Ẹ má bínú mi ìmọ̀ reasons kìíní ìṣe ń fò káàkiri. You must first start with your orí. Ìwé yìí dẹ̀ ní àwọn different guidance. Nke báwo la ṣe ń pe orí wa, báwo la ṣe ń bá orí wa sọ̀rọ̀, báwo la ṣe ń fi ti orí ṣe. How do we begin building that connection with your orí inú? Ṣó ti yé yín? Kí orí inú wa bá lè gbé wá, kó gbé wa kó awo rere, kí orí inú wa wá ṣí ọ̀nà àyànmọ́ wa, kó wá bẹ̀rẹ̀ sí ṣí fún wa. So it's very, very important. Before you seek a babalawo, ìyánífá or priest, return home to your orí first. Orí ni ká kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń ké pè. Orí ni ká kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣe ìwúre orí láàárọ̀. Ní tá bá ti jí lówùúrọ̀, ká gbá orí wa mú, ká ṣe ìwúre. Orí mi gbè mí, bá ń wá rere. Orí mi gbè mí, jẹ́ ìrántí ẹni tí mo jẹ́. Orí mi gbè mí, ṣí ọ̀nà fún mi. Ṣó ti yé yín? Different things, tá lè ṣe nínú ìwúre ní òwúrọ̀ àti ní alẹ́. Mo dẹ̀ sọ pé this book was written as a gateway, a way to clear the noise and prepare your soul for authentic alignment. Nǹkan tí ìwé yìí wà fún nìyẹn. Ló ti yé yín? Kó ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ènìyàn tó ń bọ̀ nínú ilé, kí orí wọn wá ṣe ìtọ́nà wọn sí rere. That's what the book is for. So Ori is not your servant, it is your sovereign. Honor it first. Align with it daily. Ká máa bá orí wa sọ̀rọ̀ lọ́jọ́ọjọ́. And when you are ready, ṣó ti yé yín, Ori will lead you, not blindly but clearly, not just safely but truthfully, and never in confusion. Ori wa ò lè tàn wá. Ṣó ti yé yín, that is what sovereignty feels like. Okay, ẹ jẹ́ kí n correct statement yẹn. Orí tí yóò bá gbé ni kò ní tán ni ló yẹ kí n sọ. Torí àwọn bàbá wa tún máa ń fi yé wa pé àwọn máa ń fi sí ìwúre pé kí orí inú wa kó má bàa tòní jẹ́. And there's a reason for that. So sì yẹn, orí tí yóò bá gbé ni kò ní tán ni ló yẹ kí n sọ. But orí wa ká máa fi sí ìwúre kí orí inú wa jọ̀wọ́ kó dákun kó má bàa tòní jẹ́ o. Okay? So your Ori, when you honor it, when you align with it daily, and then when you are ready to meet the Babalawo, your Ori will lead you. When you are ready for divination, your Ori will lead you. When you are ready to hear the Ifa, or your Ori will lead you. Not blindly, but clearly. Not just safely, but truthfully, and never in confusion. That is what sovereignty feels like. Okay? That is what sovereignty feels like. So that is my recommendation. No, ní òye ọmọdé ti tèmi o. Pé ká tó lọ máa sọ pé a fẹ́ lọ máa ṣe anything, ká fẹ́ lọ máa ṣe tarot reading kan. Káwọn lòmíì kò ń ṣe ifá lọ́tún máa ń fẹ́ gbà wọ ọbẹ̀. Wọ́n máa ti fẹ́ máa ṣe bí tarot reading àbí kọ́ fẹ́ lọ máa ṣe àwọn voodoo kinní kan irọ́. Orí inú wa ni ká kọ́kọ́ ké síná. Orí inú wa ni ká kọ́kọ́ kàn síná. Feeling that you need a stronger spiritual alignment, it's actually a good feeling. Àtọ̀run wá ni, tá bá ti ń feel bẹ́ẹ̀ yẹn pé there's something missing. I feel like I need a spiritual connection. I feel like I need better spiritual alignment. Just saying, it's a good feeling to have, but ìgbésẹ̀ tẹ́ bá wá fẹ́ ṣe is very, very important what you do next. So àwòrán yìí nǹkan tó fi ṣe àpẹẹrẹ ni pé ìyá wa yìí rí àwọn ìyá wa rẹwà o. Ṣé kí n zoom in fáwọn bàbá wa kẹ́ máa lè fi lè rí ẹwà ìyá wa dáadáa. Ẹ̀yin bàbá mi, ṣé kí n zoom in fún yín dáadáa? Ọmọ aládé nìyẹn, ọmọ aládé rẹwà. Mo ṣe bá obìnrin o, mo ṣe bá ẹ̀yin ìyá wa o. Ẹ má bínú o, láti zoom in díẹ̀ ń bẹ̀ yẹn torí okay. So yeah, nǹkan tó ṣẹlẹ̀ níbà yẹn ni pé ìgbà tí ìyá wa ti wá lọ bá bàbá ìyá wa pé wọ́n máa pe orí ìyá kalẹ̀, wọ́n dẹ̀ fẹ́ bọ orí nìyẹn o. Wọ́n pe orí ìyá kalẹ̀, wọ́n fẹ́ bọ orí fún ìyá. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Tó ti yẹn, wọ́n gbà mí wọ́n dẹ̀ lè pe ìpọ̀nrí èèyàn náà kalẹ̀ látòde ọ̀run o. Pé kọ́ sọ pé wọ́n fẹ́ bọ ìpọ̀nrí èèyàn, àbọ̀ fẹ́ bá ìpọ̀nrí èèyàn sọ̀rọ̀. Wọ́n lè ṣe yẹn náà. So ìyá yìí wọ́n ti pe orí ẹ̀kọ́ ọpọ́n ifá. This is just symbolism. Mo sọ pé bó ṣe máa ń rí gangan nìyí o. It's just an illustration to symbolize what happens. So ti yẹn tí àwọn èèyàn bá fẹ́ lọ bọ orí. So ìyá wa yìí ló fẹ́ lọ bọ orí, ó ti lọ bá babaláwo sọ̀rọ̀. So ti yẹn wọ́n dẹ̀ ti bá pé
orí ẹ̀ sílẹ̀ orí inú ẹ̀ wọ́n ti bá sọ kalẹ̀ wọ́n dẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ bóyá fẹ́ bọ́ ni bóyá fẹ́ pe nǹkan kan lọ́wọ́ ẹ̀ ni bọ̀ ṣe rí àwọn tó wà níta yìí nǹkan tó ń symbolize pé orí inú wa it's like kí ni mo sọ it's like a firewall it's like nínú computer mọ̀ kí firewall wà tó jẹ́ kí nínú firewall yẹn ni antivirus máa ń bá ṣiṣẹ́ so that any intrusion tó bá ń wá láti ta firewall yẹn máa block ẹ̀ gbogbo àwa ta ní computer especially those desktop computer kò ń ṣe macbook is all automated but nínú computer tó yẹ kí pc lẹ́ ń lò àbí windows machine firewall yẹn tẹ́ bá lọ wò ó tó bá di alẹ́ ẹ̀yin ẹ lè máa ṣiṣẹ́ yín lọ kẹ́ máa ṣe nǹkan tẹ́ ń ṣe lọ ẹ lè má rí nǹkan kan o but tó bá wá di alẹ́ ẹ lọ check firewall yín lórí computer yín kẹ́ wá open ẹ wá rí nǹkan tó máa wà ń bẹ̀ á sọ pé kìnnìkìnnì báyìí virus kan báyìí wọlé òun ti stop ẹ òun ò jẹ́ kó ṣiṣẹ́ àwọn credit card àwọn kìnnì kan ló fẹ́ máa rí ìdí credit card yín lórí kìnnì òun stop phishing intrusion ni òun ò jẹ́ kó wọlé àwa kọ́ lẹ́bẹ̀ẹ́ a tún wá fún yín ní your state of your computer bóyá virus kan wà nínú àbí kò sí virus kan ẹ̀ríkẹ́ a wá fún yín ní report yẹn a sọ gbogbo ìjà tóun ti jà fún yín gbogbo attack tóun ti block tó sì yẹ yín bí orí inú náà ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn ó máa ń ṣe iṣẹ́ kan táwọn orí inú wa orí tí ò bá gbé ni ó máa jà gbogbo àṣàsí bóyá ẹnìkan bínú sí wa ni o bẹ́ẹ̀ nìkan ṣépè kan bì kan ní ta farako ni o orí inú á máa block gbogbo àwọn kinní yẹn tó lè intrude gbogbo intrusion yẹn orí inú á máa block ẹ̀ so nǹkan tí mo fi àwòrán yìí ṣe nìyẹn pé ẹ̀rí àwọn tó wà níta tó ń try láti penetrate inú shield tí orí inú tó ti create but wọn ò lè penetrate torí pé orí inú ń gbé ìyá wa tó kúnlẹ̀ yìí so ti yẹ yín orí inú ń gbé ìyá wa tó kúnlẹ̀ yìí so àwọn àtáàkì yẹn ò lè wọlé kò gbà wọ́n láàyè kó wọlé wọ́n ní pé kò sí nǹkan tí ẹ̀dá lè fi wá ṣe lórí ilẹ̀ ayé yìí àfikún tí orí inú bá gbà ó nǹkan tó sọ nìyẹn o lágbára Èdùmàrè orí inú wa ò ní jẹ́ tí wọ́n bá pè é ní ìpèkúpè o lágbára Èdùmàrè orí inú wa ò ní jẹ́ o kí ni Ifá sọ nínú Ifá kan Ifá odò Ifá kan mo ṣe bá olúwo mi o mo ṣe bá gbogbo àwọn oníṣẹ̀ṣe mo ṣe bá gbogbo àwọn babaláwo Ifá sọ pé gbàràgbàrà là ń gẹ́tì ṣóṣó orí ẹ̀ lóògùn adífá fún àrágbẹ̀rí ọmọ akọ̀run máyùn ọmọ akọ̀run gbọ̀ngbọ̀ngbọ̀n márè níjọ́sí wọ́n ránṣẹ́ ẹkú pé lọ́run wọ́n pe àrágbẹ̀rí lọ́run kó má máa jẹ́ o lágbára Èdùmàrè orí inú wa ò ní jẹ́ o tó bá ń pè wá lọ́run tí àsìkò wa ò bá ti tó lágbára Èdùmàrè orí inú wa ò ní jẹ́ orí inú wa ò ní gbàbọ̀dé o orí inú wa máa gbè wá kò ní jẹ́ kí àṣàsí kan wọlé síra kò ní jẹ́ kí ibi kan kàn wá lára kò ní jẹ́ kí aburú kankan ṣe wá lágbára Èdùmàrè tó ti yẹn sọ̀rọ̀ kí ló sọ bẹ́ẹ̀ àrágbẹ̀rí nígbà tó ń ránṣẹ́ ikú pè é lọ́run wọ́n pe àrágbẹ̀rí lọ́run kó má máa jẹ́ o lágbára Èdùmàrè táwọn ọ̀tá bá ń pe orí wa ò ní jẹ́ o lágbára Èdùmàrè ó ní ẹ wí fún wọn lọ́run ọ̀nà ọ̀run má máa jìn èèyàn tó bá máa make restatement yẹn ó ní confidence nínú orí inú ẹ̀ ní nípa àsìkò tèmi ò tí tó orí inú mi ò ní gbàbọ̀dè orí inú mi kò ní jẹ́ kí àṣàsí ibi àbí àrùn kan kó ṣe mí kò ní jẹ́ kí nǹkan tí ò tọ́ kí ó wá ṣẹlẹ̀ sí mi orí inú mi a máa act as my firewall orí inú mi a máa gbèjà mi lágbára Èdùmàrè orí inú wa a máa gbèwàjà a máa gbèjà wa kò ní jẹ́ kí ipa ọ̀tá kó ká wa o kò ní jẹ́ kí aburú kan súnmọ́ wa lágbára Èdùmàrè so orí inú is a very very important component in the human anatomy o so ti yẹ yín àwọn kan dẹ̀ ti try láti sọ fún mi pé mo mọ̀ kan tí mò ń sọ pé orí inú kò sí nínú orí mo ní kí o ṣe etí ẹ̀yìn di ni ṣé orí inú ló pé àbí ó pè ní orí in lala land àti pé I provided neuroscientific evidence of it already so nǹkan tí a ṣe pé ìwé yìí ní orí inú is not just marketing purposes orí inú wà lóòótọ́ the Òrìṣà Within because orí inú ni òrìṣà tí Elédùmarè yàn mọ́ wa láti òde ọ̀run kí ó wá ṣe ìtọ̀nà wa lórí ilẹ̀ ayé yìí orí inú ló hold divine contract nípa àyànmọ́ àti ìpín wa orí inú ló mọ̀ orí inú ló yẹ kó máa ṣe ètò ọ̀nà wa it's like having an inner compass
appointed navigator. Ó dàbẹ̀ ní kéka fẹ́ mo ti fi ṣe àpẹẹrẹ rí. Ó dàbẹ̀ ní pé tá bá fẹ́ lọ sọ́lidé, àwọn kan tó máa ń lọ sí holiday bí àbí Malaga lọ́lọ́, bóyá Mallorca lọ́lọ́ ni, àbí Greece, àbí Ibiza. So ti yé yín, ó máa ń ní àwọn holiday rep. Kí ni iṣẹ́ àwọn holiday rep yẹn? Àwọn ló mọ town, àwọn ló máa mọ òkè ní ọjọ́ yìí excursion bye. Mọ ìlú yẹn okay ní alẹ́ ọjọ́ Friday yìí club bye is the best club in this town. Don't worry, just make sure you're ready by 10. Àwa gbé yín, àwa la gbé yín débẹ̀. These are the best restaurants in Bibai. Okay, come on Bibai. Like a sightseeing, we'll take you there. Tẹ́ bá fẹ́ dẹ̀ fẹ́ wọ boat, pé fẹ́ bọ́ sórí yacht, àbẹ́ fẹ́ gun jet skis. Okay, we'll take you here to this beach. You can ride a jet ski. So ti yé yín, that's iṣẹ́ tí Orí Inú wa ṣe nìyẹn. Torí pé Orí Inú wa ló mọ ọ̀nà wa, tó mọ ìtọ̀nà, ló mọ àyànmọ́ wa, ló mọ destiny wa. Orí Inú ló máa júwe ẹ̀ sí wa, yà sí bíbáyìí, gba bíbáyìí, gbé bíbáyìí, ṣe báyìí, máa ti débẹ̀ yẹn, máa ti jáde lénìí. Ṣó ti yẹ irú kan bẹ́ẹ̀ yẹn torí Inú wa máa bá wa sọ díẹ̀. Tá bá ti mọ bá ṣe ń gbọ́ ìpè Orí Inú, táwa gan bá ti ń follow guidance yẹn, Orí Inú á máa gbè wá. Torí ó yẹ kí orí wa máa ṣọ̀kan. Ìwúre mi ti máa ń ṣe nìyẹn pé Olódùmarè jọ̀ọ́ jẹ́ kí orí mi kó ṣọ̀kan, kí Orí Inú mi kó bá tòde sọ̀rọ̀, kí àwọn méjèèjì jọ gbè mí, kán gbé mi débi rere. Lára àwọn ìwúre tí máa ń ṣe nìyẹn. Àwọn ẹlòmíì, you may have other ìwúre, gbogbo wa ló yẹ ká ní ìwúre tá à ń bá orí wa sọ. Mo dẹ̀ máa ń sọ, a kò lè yá àwọn ìwúre ẹlòmíì lò, but you have to, when you do your ìwúre, you have to believe it. Kí nìyàn lè believe ju nǹkan tí èèyàn fọwọ́ ara èèyàn ṣe? Tó ti yé yín, so èmi máa ń sọ pé èmi gan mo kọ́ àwọn ìwúre nígbà tí èmi náà ṣe bẹ̀rẹ̀ sí wá sínú ìṣẹ̀ṣe. Táwọn babaláwo bá ṣe ìwúre, èmi gan máa wò pé ìwúre yìí lọ fà gan, báwo làwọn bàbá yìí ṣe mọ kínní. Èmi náà wá bẹ̀rẹ̀ sí ń kọ́, èmi náà kọ́kọ́ ń sọ bó ṣe ń sọ, but after a while èmi náà wá bẹ̀rẹ̀ sí ń kọ́ tèmi ńlẹ̀, èmi náà wá bẹ̀rẹ̀ sí ń formulate tèmi. That's why, so that when you do that, you'll be able to say it with belief and conviction. Tó ti yé yín. So lágbára Olódùmarè, ìwúre gbogbo wa ló máa ṣe, ló máa lọ lé àṣẹ o. So it's very, very important. Mo dẹ̀ fi àwọn practices ẹ̀jẹ̀jú ìfọwọ́ kan, so fọwọ́ sórí ẹ̀, fọwọ́ méjèèjì gan. Ó dà pé this is an early version of the script. Torí ọwọ́ méjèèjì ló yẹ ká fi sórí. Ọwọ́ méjèèjì ló yẹ ká fi sórí, ká dẹ̀ ṣe ìwúre. Mo rò mọ́ wáyé tí mouse mi ṣe ń fò káàkiri. So ọwọ́ méjèèjì ká fi sórí, ká dẹ̀ ṣe ìwúre orí. Fọwọ́ méjèèjì. Oh my God. Mi ìmọ̀ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Fọwọ́ méjèèjì sórí. Ṣé rí bí kíní ẹ̀ ṣe ń gbé mi jó káàkiri? Ó dà kí kọ̀ǹpútà yẹn gan-an ó ti ní ìdí reset. Torí ngbà mi èèyàn ńlá àǹfààní láti restart kọ̀ǹpútà, èèyàn kàn máa lò lọ ni ó dẹ̀ máa ń rẹ àwọn kọ̀ǹpútà yẹn ńgbà míì. Ó máa ń rẹ wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe báṣabàṣa. Àti pé ńgbà míì gbogbo program àtàwọn files tí wọ́n bá ti open tó bá ti ń pọ̀ jù dé àwọn ibìkan wọ́n máa ń fẹ́ dorí irú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So fi ọwọ́ sórí ẹ, fi ọwọ́ méjèèjì ló yẹ kí n sọ. Oh my God. Fọwọ́ méjèèjì. Fọwọ́ méjèèjì sórí ẹ, sọ pé mo gbẹ́kẹ̀lé orí mi mo gbẹ́kẹ̀lé ẹ. Touch your crown and say, I trust my Orí mi mo gbẹ́kẹ̀lé ẹ. That's just another ìwúre. Throughout this book, you're going to see different ìwúres for different scenarios. Okay? And I put here, so 5 steps to begin with Ori. Reconnect daily with your Ori through ìwúre. Begin each day by calling your Ori by name. Speak to it. Honor it. Use the ìwúre in this book. Okay? Nípa ń bẹ̀ yẹn, but àwọn tó wà lórí ètò last week, wọ́n ti mọ ìwé tó ń bọ̀ lẹ́yìn eléyìí tí mo dẹ̀ reference ń bẹ̀, but àní sọ̀rọ̀ jù àní polongo yẹn jù lọ́jọ́ ìní, bóyá lọ́jọ́ mi lágbára Èdùmàrè. So let Ori choose the guide. When the time is right,
Ori will draw you to the right babalawo, ṣó ti yé yín, not out of desperation but divine alignment, ṣó ti yé yín. Tí àsìkò bá ti tó, orí wa ló máa wá gbé wa kó awo rere. Orí tí ò bá gbé ni, but kí orí tó gbé ni, àwa gan àti máa gbìyànjú àti máa bórí wa sọ̀rọ̀, àti máa bẹ orí wa, àti máa kí orí wa lówùúrọ̀ lálẹ́, ṣó ti yé yín. Bá ṣe máa ń build connection nìyẹn náà. Orí tá sì build connection pẹ̀lú ló máa ń gbé ni. Orí tí a bá sọ̀rọ̀, tí a kì, tí a yìn, tí a ṣe kankan, tí a kọ̀ à ń bá orí sọ̀rọ̀, báwo ló ṣe fẹ́ gbé wá? Orí tí a mọ̀, tí a develop relationship yẹn, how is it going to help us? Ṣó ti yé yín. Ẹ jẹ́ máa bá mi power tap o. Ẹ bá mi ta power tap, kẹ́ bá mi share. Ó dà pé kíní network ẹ ló ń drop àwọn èèyàn. Ṣé ṣì ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́. Ẹ ṣeun sà, ẹ ṣeun sà. Kábíyèsí bàbá. So yeah, nígbà tá a bórí wa sọ̀rọ̀, tí à ń kí orí wa, tí à ń pe orí wa, tí à ń bórí wa sọ̀rọ̀, then how are you going to have the connection? Báwo lórí ṣe fẹ́ gbé wá nígbà tí a ní connection, a ní alignment? When you are not connected, you are disconnected. Tábàdẹ̀ ti wà disconnected, nǹkan ò lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ náà. So yẹ káwa náà ti mọ̀ yẹn. So orí tí ò bá gbéni ló ń gbéni kọ awo orí. So ká bẹ̀rẹ̀ sí bẹ orí wa, so that orí wa wá gbé wá tí táìmù yẹn bá tó, tásìkò bá tó bá yẹ ká máa ṣe divination. Don't just jump directly into divination. Ó ti yín kí a sì ń gbọ́pọ́n ń dá fáwọn ṣe fá irọ́. Ẹ farabalẹ̀, ẹ kọ́kọ́ máa bẹ orí yín ná, kẹ máa bẹ ẹlẹ́dàá yín ná. Ó ti yín kẹ́dẹ̀ wo bí yẹn ṣe ń lọ. Orí ló máa wá sọ fún yín, yóò máa jẹ́ kẹ́ mọ̀ tásìkò bá ti tó. Tásìkò yẹn bá wá tó, orí inú yín gan ló máa wá gbé yín kọ awo re. When you meet that babalawo, it's going to feel right. You're going to feel the connection. Ó ti yín. Ngbà míì àwòrè sẹ́nìkan, the same babaláwo, ó lè jẹ́ pé ẹlòmíì ò ní ròyìn babaláwo yẹn sí ire o. Ẹ̀mọ̀kéyẹn náà tún lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣó ti yé yín. Ngbà míì àwo tó ṣe rere fẹ́nìkan, ẹlòmíì tẹ́ bá ní pé kó wá sọ̀rọ̀ pa babaláwo yẹn, ó ṣeé ṣe kó yẹ pé òun gan not the same experience lẹ́ni náà máa ní, but orí wa tó bá máa gbé wá á jẹ́ kí experience wa kó wà pleasant, kó wà peaceful pẹ̀lú awo tá a bá máa kàn sí lágbára Èdùmàrè á máa jẹ́ fún wa. So let Ori be your guide. When the time is right, Ori will draw you to the right babalawo, not out of desperation but divine alignment. If it feels forced, fearful, àkíyèsí làwọn eléyìí, or transactional, walk away. Tó bá ti ń dà pé babaláwo gan ló ń lé yín káàkiri pé kẹ wá dáfá, kẹ wá tẹfá, kẹ wá rúbọ, ẹ̀yin gan sọ fún babaláwo pé ní ìdẹ náà, bọ babaláwo ló wá ń lé yín káàkiri, àbí oníṣègùn kan ló ń lé yín káàkiri, àbí yànífà kan ló ń lé yín káàkiri, àbí abòrìṣà kan ló ń ṣà láti fọ́ sí yín. Kẹ́tì ẹ̀ tó sọ pé tẹ́fẹ́ ṣe àbí nǹkan tó ń ṣe yín, á ti sọ pé ẹ kọ́kọ́ send owó kan náà, ẹ kọ́kọ́ ṣe báyìí, iye báyìí ló máa kọ̀ sí. When it starts feeling transactional, when you don't feel like this person actually genuinely care about you, this person genuinely want to help you, want to assist you. Tó bá ti ń dàbẹ̀ ní kí bàbá owó ṣáá ni bàbá yìí ń sọ kó tiẹ̀ tó introduce ara ẹ̀, ó ti sọ pé kọ̀ọ̀kan báyìí ló ń ṣe yín, ẹ send owó kan bá yín ṣe báyìí, ẹ send owó kan bá yín ṣe léyìí. Ìyá mi, mo ti rí pé èmi ti rí energy kan tó wà lára yín, mo rí pé ó dà pé inú yín yóò dùn, wípé àwọn ọkùnrin máa ń tètè kọ̀ yín sílẹ̀. Torí pé ó ti ń wò yìí, ó ti ń ṣan yín, ó ti rí pé you're single ni o. A ní pé òun dà pé ọkùnrin máa ń tètè bọ́ lọ́wọ́ yín. Ìyá yín kan àbí àwọn ará ilé yín kan ló ṣe ìkankan tó ń jẹ́ kí ọkùnrin máa bọ́ lọ́wọ́ yín. Òkè, èmi lè àwa ní nǹkan tá máa fi ṣí ọ̀nà yẹn. Ṣó ti yé yín? Àwa ní káyámátà kan. Ṣó ti yé yín? Ẹ mọ̀ pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó yẹ káwa gan ti mọ̀. Ó dẹ̀ pọ̀ gan lórí online yìí o. Ó pọ̀ gan. Káyámátà is the highest, is the fastest. Kayamata is the fastest selling product on TikTok. Fẹ́yìn tẹ́ bá ní àkíyèsí ẹ̀ o. Kayamata lórí TikTok street yìí. Gold ní lórí TikTok yìí o. Anyway, so but ká farabalẹ̀, ká má lọ máa bẹ́, ká má jẹ́ káwọn èèyàn máa tàn wá, kó máa gbowó lọ́wọ́ wa lásán. Àti pé when it comes to spirituality, you have to protect your head. Orí wa a máa protect ẹ ní. Kò lè máa expose orí wa, something so sacred. Kò lè gbé sí ọwọ́ anybody. So ti yé yín, kó wá máa bẹ̀rẹ̀ sí manipulate wa, káwọn kan máa lórí wa fún tiwọn lágbára Èdùmàrè. Ní lórí wa nílòkulò lágbára Èdùmàrè, àní bọ́ sí ọwọ́ páńpẹ́ o, àní bọ́ sínú páńpẹ́ ìṣẹ̀ṣe, àní bọ́ sínú ìgbèkùn ìṣẹ̀ṣe o, bí bàbá wa ṣe máa ń sọ.
So yeah, so it's very very important. Nǹkan tó ṣe pàtàkì gidi gan ni pé ká má sáré wá sínú ìṣẹ̀ṣe pé torí a ti máa ń wá sínú ìwúre, a máa ń rí àwọn babaláwo bó ṣe máa ń kífá, bó ṣe máa ń ṣe lé àbẹ́rẹ́ nìkan tó ń ju ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ ni, ṣó ti yẹ yín, àbí kẹ̀dẹ́ nìkan tó lórí TikTok tó lòun ń ríran sí àwọn kan ni, káwa gan wá bẹ̀rẹ̀ sí fún ní personal information, ká máa bẹ̀rẹ̀ sí fún wọn ní orúkọ wa, orúkọ ìyá wa, ọjọ́ bí wa, àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá. Àwa gan, we putting ourselves in a very very risky, in a very very vulnerable position here. So àwa gan, a máa gbìyànjú ká má bẹ̀rẹ̀ sí ṣe, ká má máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So the final word, your Ori is not your servant, is your sovereign. So ti yẹn, so but there are 5 steps níbi bá láti connect. So the third one, sharpen your spiritual discernment. Avoid rushing. Ẹ jẹ́ àfarabalẹ̀, ká má máa bẹ́, ká má sọ pé torí àwọn kan ti ń ṣe, mo wo orí platform kan, everybody ń fi date of birth wọ́n lẹ̀, bàbá kan wá àbí ìyá kan ó wá ń sọ pé ìwọ báyìí nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ni kò ṣe, kíníkan. Àwa rí pé àwọn èèyàn ń ṣe, àwa náà wá lọ ń ṣe. Irọ́ o, ẹ jẹ́ àti ẹ̀ ní a bit more discernment about what we are doing. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká tàdé máa fi gbogbo ara lẹ̀ bẹ́ẹ̀ yẹn. So avoid rushing. Spend time in prayer, ìwúre, reflection and silence. Okay? Spend time asking your Ori, kó fi ọ̀nà yín wọ̀nyí. So ti yẹn, ká dẹ̀ máa bẹ̀rẹ̀ sí take notes, tá bá ti ń sùn, tá bá ti ń lálàá. Let your own Ori be louder than any influencer or self-appointed guru. So ti yẹn, Ori wa gangan ni ọba àyànmọ́ wa. So ti yẹn, kò sí òrìṣà kan tó lè gbé ẹni àfi tí orí inú wa bá lànà ẹ̀. So ti yẹn, àwọn bàbá wa dẹ̀ tún máa ń sọ pé kò sí nǹkan tí ẹ̀dá lè achieve lórí ilẹ̀ ayé yìí àfi nǹkan tí orí inú wa tọ́ka sí. So ti yẹn, so orí inú wa là ń ní láti máa gbóhùn ẹ̀ ju ohùn ẹlòmíì lọ. So ti yẹn, so that's very very important. Let your Ori be louder than any influencer or self-appointed guru. So ti yẹn, àìmọ̀nà ní mú ní rìn sófìfo. A lack of guidance leads one to walk in emptiness. Àìmọ̀nà ní mú ní rìn sófìfo. Lágbára Èdùmàrè, a máa rìn sínú ire, inú ọlá, inú owó, inú ìgbéga àti ìlọsíwájú ni. Ní rìn sófìfo, ní ṣe lásán. Lágbára Èdùmàrè, àṣeyè, àṣe ìṣẹ́gun, àṣeyọrí ni a máa ṣe. Lágbára Èdùmàrè o. Gbogbo ilé ẹjọ́ bá mi power tap o. Network yẹn bẹ̀rẹ̀ sí ń drop àwọn èèyàn díẹ̀ ẹjọ́ bá mi power tap. So kí lè tí wá sọ? Avoid online charlatans. Be wary of people entering your DMs saying you are cursed and needs to pay for cleansing. So people providing vague prophecies meant for many but marketed as personal. Beware of emotional manipulation through guilt or fear. Àwọn yẹn náà tún wà lórí TikTok yìí o, lórí ìgboro TikTok yìí, lórí ìgboro black app yìí, àwọn yẹn náà tún wà bẹ́ẹ̀ o. Ṣó ti yé yín, wọ́n á máa sọ pé kíní kan anyway, kì í máa sọ̀rọ̀ relationship lálẹ́ yìí. Anyway, anyway, let's be wary of that one as well. There's a lot of emotional manipulation, no? Just there's a lot of emotional manipulation. So constant money requests without clarity, no? So wàá sanwó fẹ́lẹ̀, wàá ṣe bẹ́ẹ̀, wàá tó bá send owó báyìí, àá ṣe báyìí fún yín, àṣẹ òrìṣà kan fún yín, àṣẹ kinní kan fún yín, fún yín ní kayamata kan. Yeah, so those things, we have to be very, very careful. So protect your spiritual innocence. Those who seek truth are vulnerable. Protect that purity with wisdom. Ori is not just a compass. It is a firewall, like I said earlier. Trust it. So cleanse and strengthen your Ori. Burn a white candle and rub coconut oil on your crown. Sometimes I'm asking kabani coconut oil. Kafe pa Ori. Katubere sinche wure Ori. Àwọn bàbá wa kan dẹ̀ ti sọ pé tabatu ní Ori shea butter. Ọ̀rẹ́ kí tàbá ní coconut oil ká lò, tàbá ní coconut ká lò, torí pé ó jẹ́ nǹkan tí ó máa ń ṣí ọ̀nà fún orí.
tí ó bá fẹ́ bá orí èèyàn sọ̀rọ̀. Ó dẹ̀ sọ pé shea butter náà dá. Kí ló tún sọ? Ó dẹ̀ sọ pé omi náà tún dá. As a symbol of clarity. So use salt water or native herbs like ewedu. Funny enough, bàbá wa náà tún gbé wa débi ìwúlò ewedu ní àná nínú Ifá class. Tó kọ́ wa pé ewédú náà wà nínú, ó jẹ́ nǹkan tó dáa kéèyàn máa jẹ. Torí pé àbí ó máa ń lò fún àwọn bàbá wa, àwọn àgbà wa, wọ́n máa ń lò fún ẹ̀yọ́nú. So ewédú náà dáa. So sì yẹ kí ó máa lò. So yeah, kíní yẹn jẹ́ nǹkan tó ṣe pàtàkì gidi gan. So wọ́n ní pé nǹkan tó ṣe pàtàkì gidi gan. Kí tiẹ̀ ní ẹ̀kọ́ fata tí wàá kọ́ lánàá. Ewédú làwọn most people mọ̀ sí, but orúkọ ẹ̀ gangan ní orúyọ́ óyọ́. Èmi ò dẹ̀ gbọ́ yẹn rí àfìgbà sí bàbá wa mo lè ṣe bá olúwo mi tó tún kọ́ wa níyẹn lánàá pé ọ̀yọ́ okay ọ̀yọ́ àbí ọ̀rúyọ́ lọ́pẹ́. Èmi ò dẹ̀ gbọ́ yẹn rí tẹ́lẹ̀, àná náà ni first time tẹ́yìn máa gbọ́ yẹn. So ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè pé sometimes a máa fi pàtí gbọ́ Yorùbá, but tá bá tún súnmọ́ àwọn àgbà àbí tá bá súnmọ́ àwọn babaláwo, wọ́n tún máa sọ àwọn nǹkan kan tíyàn máa ní kékeré ló ń jẹ́ bẹ́ẹ̀. Anika ewédú lẹ́yìn ọ̀gbẹ̀rí ń pè ìbọn ọ̀yọ́ àbí ọ̀ríyọ́ gangan lórúkọ ìjìnlẹ̀. Àní pé ríìlì ó ga o. So àdẹ̀ṣebà àwọn àgbààgbà wa o. Tẹ́ bá fi pẹ̀ sí mọ̀ tán, tẹ́ bá tó wá súnmọ́ àwọn àgbà wa ètú rí pé àṣẹ mo gbọ́ Yorùbá. Okay, so yeah, tá bá dẹ̀ ti ṣe yẹn, àwa tún máa ṣe ìwúre. Mo gbẹ́kẹ̀lé orí mi, I walk with divine code. Orí mi mo gbẹ́kẹ̀lé ẹ, orí mi jọ̀ọ́ ṣí ọ̀nà rere fún mi, orí mi jẹ́ kí n mọ ẹni tí mo jẹ́, orí mi jẹ́ kí n mọ iṣẹ́ tí orí rán mi. So different ìwúre ta lè ṣe fún orí wa, kórí wa máa fi lè máa gbè wá, kó máa fi lè máa ṣe ìtọ̀nà wa, kó máa tọ́ wa sọ́nà. So to ignore your dreams. So dream is basically divine download. To ignore your dream is to silence the voice of Ori. To record, reflect, and respond is to co-create your future with Ori. Your dreams are not random. They are sacred downloads from higher realms. Your dreams are not random. They are sacred downloads from higher realms. So in Yoruba spirituality, dreams are considered a trans-dimensional dialogue. Nǹkan tó mean pé trans-dimensional, it goes beyond this earthly dimension àti ọ̀run, láti ayé àti ọ̀run. So a conversation between your Ori Inu, your Ìpọ̀nrí, and the unseen forces guiding your destiny. Àwọn unseen forces yẹn ni mò ń pè ní abẹ́ Olódùmarè spiritual network. So ti yẹn gbogbo àwọn nǹkan bíi egungun, bíi ara, bíi ẹgbẹ́, bíi àwọn òrìṣà, èṣù, Ọ̀rúnmìlà, òòṣà ńlá, Ọbàtálá, gbogbo wọn ló wà ní abẹ́ nǹkan tá à ń pè ní Olódùmarè support network. I was looking for a term to group them all into one. So when the body sleeps, Ori travels, crossing through the veils that separate Ayé from Ọ̀run. In this liminal state, Ori reconnects with its divine counterpart, receives insight, correction, and even warning. Gbogbo wa ló yẹ ká ti mọ̀ pé ìkìlọ̀ kan làwọn àlá máa ń jẹ́ ńgbà míì, àbí àkíyèsí kan ni àwọn àlá máa ń jẹ́ ńgbà míì. So a dream is not mere imagination. It is as ancestral download, information download. Download information ni. Àlá kì í ṣe gbé, àlá ni Ọlọ́run fi ń bá wa sọ̀rọ̀. Yeah. Àlá ni Ọlọ́run fi ń bá wa sọ̀rọ̀. Àpé type wà bẹ́ẹ̀. Àlá kì í ṣe gbé, àlá ni Ọlọ́run fi ń bá wa sọ̀rọ̀. Yeah. Ó tiẹ̀ ti mọ̀, mo ti mọ̀ bí mo ṣe rí yẹn kà, mo ti mọ̀ pé that's an old version of the script. Torí pé kí n tó publish ẹ̀, mo sure kí mo ti make correction yẹn. Okay, Sherry mi báyìí. Sherry mi báyìí. Àlá kì í ṣe gbé, àlá ni Ọlọ́run fi ń bá wa sọ̀rọ̀.
yeah, mo mọ̀ kí mo ti correct ẹ̀ kí n tó publish ìwé yẹn. Ọpẹ́ dẹ̀ ní f'Olódùmarè pé mi gan mo tètè rí. So yeah, torí ẹ̀ proofreading àwọn ìwé yìí ó máa ń pọ̀, ó máa ń pẹ́. So dreams are never nonsense. It is through dreams that Olodumare speaks to us. So dreams are not just nonsense. It is through dreams that Olodumare speaks to us. It is through dreams that Ori INU speak to us. It is through dreams that àwọn egungun, àwọn ẹgbẹ́, àwọn òòṣà máa ń bá wa sọ̀rọ̀ nígbà gbogbo. So it is Ori whispering across dimensions, replaying karmic memory, revealing signs from Odu, and sometimes delivering forgotten assignments from before birth. Ayomo, to dream is to remember who you were, who you are, and who you might become. To dismiss a dream is to dismiss the counsel of divine self. Thus, to dream is not only to sleep, it is to travel, it is to retrieve or collect and realign. Dream journals become spiritual archives. Kama ko alawale, ka mu ìwé kan sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì wa. Ka bu omi sínú glass, a lè gbé oyin sẹ́gbẹ̀ẹ́ náà. Ka dẹ̀ àwọn kan wọ́n lè light candle, bò èmi ò ní suggest pé ká lọ máa tan candle ká wá lọ máa gbàgbé sùn, torí pé ó ṣeé ṣe kẹ́ pé níbi tí yàn kì í sùn ká fi ọwọ́ rí candle sórí ilẹ̀, ní rí ogun iná lágbára Èdùmàrè. So mi ò ní recommend pé ká máa tan candle lẹ̀ sùn. A lè tàn ká tó sùn, but ká tó dijú ká pa ni recommendation tèmi máa sọ. But tá bá ti gbé omi, tá bá ti gbé the notepad wá síbẹ̀ tá bá fi ń kọ́lẹ̀, nǹkan tá bá rí lójú oorun nínú àlá ká tètè kọ so that ní gbàgbé. So each image, symbol, or sensation may carry the seed of revelation or the echo of unfinished soul contracts. Okay? So discernment tip. Even those wearing spiritual titles may be out of alignment. Okay? Ori always knows the truth. Follow its peace, not your panic. Okay? So trust this. The greatest priest is your Ori. Kò sí babaláwo tó ju Ori lọ. Begin with it, and all else will follow. Okay? So even those wearing spiritual titles may be out of alignment. Okay? So Ori always knows the truth. Follow its peace, not your panic. Okay? The greatest priest is your Ori. Begin with it, and all else will follow. Ó ní pé Ori inú ni ààbò fún tòde. Lágbára Èdùmàrè, Ori inú wa á gbé wa débi ire o. Ori inú wa á gbé wa, á gbà wá, á gbé ire kò wá lágbára Èdùmàrè. So, yeah, fún àwọn tó ṣẹ̀ ń wọlé bọ̀, à ń sọ̀rọ̀ ètò títòní nípa nǹkan tá à ń pè ní àlá. So nínú ìwé yìí, Orí Inú ni a ti ń sọ̀rọ̀ ẹ̀ ní chapter 11 dẹ̀ ni a ti ń kà á bọ̀. Yeah, à ń kà á bọ̀ ní chapter 11. So nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ní. So dreams, symbols, and spiritual memory. Lábẹ́ part 3, divine communication. Ẹ mọ̀ pé nígbà àwọn ètò tá a ti ń ṣe bọ̀ láti 2 weeks ago, a sọ̀rọ̀ nípa different types of okay, we talked about àṣẹ, which is basically the technology of the tongue. A sọ̀rọ̀ nípa àṣẹ, a sọ̀rọ̀ nípa ìwúre, tó ti yé yín. So lára àwọn divine communication yẹn náà wà lábẹ́ chapter 3 inú ìwé yìí. Ní kìíní chapter 11, but lábẹ́ kí ló ń porúkọ ẹ̀, part 3. Torí àwọn chapters yẹn gan mo tún break them down into different parts. Torí different parts ó ń focus lórí different things. So yeah, part 3 lábẹ́ divine communication ní chapter 11 yẹn wà. A dẹ̀ sọ̀rọ̀ nípa àlá, nípa àwọn symptoms, nípa àwọn symbols, nípa àwọn spiritual memory, nípa pé àwọn àlá a máa fi ń download àkíyèsí, a máa fi ń download ìmọ̀ ní látọ̀run wá. So I think this is probably the right place to take a break. Mo dẹ̀ ṣe ẹ̀làbọ̀rú, mo ṣe ẹ̀làbọ̀ ìbọn ṣíṣe, mo ṣe bá gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́wà pẹ̀lú wa, Èdùmàrè wà pẹ̀lú yín. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o. Mo ṣe bá jọ nílò bàbá, mo ṣe bá yín o kábíyèsí bàbá. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́wà lórí ètò.
So, Lady Abby, I hope you're well. Oda ke mo, sure be first time temawani, but first time temawa so the panel ni sha. Ṣé dáadáa ni ìyá wa ẹ bá wa sọ̀rọ̀. Ẹ káalẹ́ gbogbo ilé o. Ẹ káalẹ́ o. Ẹ kú ètò. Mo really enjoy ẹ̀ gan ni. Mi ò tiẹ̀ kì í stay báyìí sórí kíní. Kò máa ń kọjá lọ ń tèmi ni. Mo ti listen ní maybe last week sí topic kan náà nípa Ifá nǹkan kan bẹ́ẹ̀. So bí mo ti ṣe rí kíní ẹ̀ lẹ́nu ló yẹ kí n join. Ipe nípa àlá. Bẹ́ẹ̀ni. Èmi ò mọ much nípa Ifá o. Mi ò mọ much nípa Ifá, mi ò practice anything but mo believe nínú ìṣẹ̀ṣe. I won't say I'm a Christian or I'm a Muslim. Gbogbo every bí tán bá yà ti ń pe Ọlọ́run, mi ò dẹ̀ like máa criticize ìṣẹ̀ṣe nǹkan kan bẹ́ẹ̀. So mo fẹ́ sọ pé mo lean more towards nǹkan tiwa. Bẹ́ẹ̀ni. Oyè yín yà ọ pé nǹkan tiwa. Ẹ̀ṣẹ̀ láì pẹ̀lú gbogbo nǹkan tá a tún rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tá à ń gbọ́. Tó jẹ́ pé èèyàn náà ti ní conflict opinion yẹn tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ ti ń dàrú mọ́yàn lójú láwọn ibì kan pé tí ò yéèyàn. But torí bọ́n ṣe present tiwa fún wa náà lóòótọ́ kò jẹ́ kó yé wa, kò jẹ́ ká mọ̀ bí ta máa lọ. So nípa àlá, èmi máa ń lálàá náà. Mo máa ń lálàá. Funny enough, tí n bá lálàá mo máa ń rántí. Ìgbà míì mo lè má rántí o. But mo máa ń lálàá dáadáa. Lámi tiẹ̀ máa ń ṣe ló máa ń dàbí ẹni pé èmi ń wo tẹlifíṣàn tí mi bá ń lálàá. So ẹ̀bùn àlá ni èmi ní. Ẹ̀bùn ni lóòótọ́ o, ẹ̀bùn ni lóòótọ́. Ẹ̀bùn ni. Mo lè kàn rọra tòrùngbé díẹ̀ báyìí sí ìgbà kan mi ò really máa wò pé kí leléyìí pé kíní because ó máa ti ń pọ̀jù fún mi. Ó máa ti ń pọ̀jù fún mi in the sense that pé tí àwọn bá fẹ́ wá bá mi sọ nǹkan gan, màá ti lálàá ẹ̀ kó nítọ̀hún yẹn tó dé. So ti ń jẹ́ kí n máa ríra mi as kind of pé kí ló ń ṣẹlẹ̀. So èmi máa ń wò pé mi ìfẹ́ lálàá but téèyàn ṣe ń dàgbà sí mo wá understand ẹ pé nǹkan tó yẹ pé èmi ń rí yìí lọ́fẹ̀ẹ́ lófo yìí làwọn èèyàn ń wá. The only thing náà ni pé gbà mí èèyàn kì í mọ̀ túmọ̀ ẹ̀. Nǹkan tí mo ṣe listen sí program yìí gangan nìyẹn pé mo fẹ́ really ní understanding of àwọn ìtumọ̀ àwọn àlá yẹn. Èèyàn kan sọ fún mi pé tí bá jí nǹkan tí ó bá kọ́kọ́ come to mind òun ni kéèyàn believe but gbà mí kò ń rí bẹ́ẹ̀. So kò jẹ́ kó yé mi. Ìgbà míì kò ń rí bẹ́ẹ̀. Ìyàwó ẹ má bínú o, ṣé ń gbọ́ mi? Mo ń gbọ́ yín. Hello. Ok, ṣé ẹ ṣì ń gbọ́ mi? Mo ń gbọ́ yín. Ok, ẹ ṣeun, ẹ tẹ̀síwájú. Mo ní àwọn àlá yẹn kò kí ń yéèyàn gbà mí tí yàn bá tẹ̀lé mi ò ti bá jí kò ń yé mi. Ìgbà míì ó máa clear tó jẹ́ pé ó máa wò pé meaning lè kíní kò dẹ̀ ní rí bẹ́ẹ̀. Kò ní rí bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ni. Ìyẹn lèmi kàn máa need more insight into pé kí ló máa ń fà tó yẹ pé èèyàn máa lálàá yẹn tó yẹ kó dẹ̀ máa clear tó máa tó máa yéèyàn dáadáa but tó yẹ pé kò dẹ̀ wá ní come to pass. Èyí tó bá dẹ̀ jẹ́ pé bí negative kíní yẹn àwọn yẹn ṣe ló máa dàbí ẹni pé plane náà gbé ni. Kó tó jí báyìí wàá ti máa rí impact ẹ̀. Bẹ́ẹ̀ni o. Nǹkan tèmi ṣe dúró pé mo fẹ́ àlàyé lórí nǹkan bẹ́ẹ̀ yẹn. Àbí nǹkan téèyàn lè ṣe. Ẹ ṣeun ìyá wa o. Àní wáyé tí a máa rí yín bá lágbára Èdùmàrè. Ẹ ṣeun gan. Bọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn kí kọ́kọ́ acknowledge pé ẹ máa ń lálàá ẹ dẹ̀ máa ń rántí àlá yín dáadáa déédéé. Bàbá ńlá ẹ̀bùn nìyẹn o. Ẹ̀bùn ńlá nìyẹn o. Torí pé àtìpà àlá yín tẹ̀yìn yẹn sọ pé ó máa ń dàbí movie ó máa ń clear. Ìyẹn mi pé you've got a strong consciousness already anyway. Ṣó ti yé yín? Ìyẹn mi pé your level of consciousness is already high, which is very, very good.
but tí pé báwo nìyàn ṣe máa understand meaning àlá yẹn nǹkan tó yẹ pé èèyàn máa ní láti gbìyànjú sí ni kí a máa bí orí wa kí orí wa máa jẹ́ kí àlá wa kó máa yé wa kí orí wa kó máa ṣe ìtọ́nà ẹ̀ kó máa ṣe ká máa lè máa ṣe ìrántí láti máa bẹ orí wa ni àti pé káwa gan ká bẹ̀rẹ̀ sí ń take note. So that's one of the things I want people to take from this. Ká bẹ̀rẹ̀ sí ń keep a journal. Ẹ mọ̀ bí a ṣe máa ń ní àwọn diary tá máa ń kọ àwọn nǹkan kan sí yẹn. Ká bẹ̀rẹ̀ sí ní ìkan bẹ́ẹ̀ yẹn tó yẹ pé a máa ń kọ àlá wa sí torí kí gbogbo àlá kọ́ ló máa ń sometimes àlá máa ń wá in fragments ni. So ti yẹn díẹ̀díẹ̀ ni sometimes kò ní drop full picture yẹn àti pé ẹ̀yin gan-an ngbà tí èèyàn lálàá yẹn kọ́ ni èèyàn máa mọ meaning ẹ̀. But tá bá kọ́ lẹ̀ ngbà míì bóyá ẹ wá lọ yẹ̀ ẹ́ wò ngbà míì ni àbí ẹ tún wá wo àlá bóyá gbogbo àlá tẹ ẹ lákọ ní wíìkì yìí ó wá di next week ẹ tún wá là mí tẹ bá lọ wo méjèèjì papọ̀ ló ṣe máa wá draw full picture lẹ́sẹ̀ ló ṣe máa wá yé yín ṣó ti yé yín so kíní yẹn wà very very important but àwọn àlá kan míì máa ń kọ̀ fún urgency o tó jẹ́ pé a máa ní láti lọ kọrin fásí ni o ó ti yé yín a máa ní láti lọ béèrè lọ́wọ́ fásọ̀rọ̀ ó láwọn àlá kan ó láwọn àlá kan tó jẹ́ pé a máa ní láti tètè torí sometimes àwọn nǹkan míì àlá máa ń jẹ́ ká mọ̀ nǹkan tó ń bọ̀ lójú ọ̀nà tó ti yé yín so ó máa ń ní ká lọ tètè nǹkan tó bá ti rí pé nǹkan tó fẹ́ máa jọ bí ewu yẹn ká tètè gbìyànjú ká lọ try láti ṣe nǹkan sí o mo sọ pé gbogbo babaláwo wọn lè máa abá láti lọ bí fáṣe ni ó ti yé yín àwọn babaláwo gan kò ṣe pé they are not dream interpreters ṣó ti yẹn àwọn gan máa sọ pé òkè ẹjẹ àbífá ṣó ti yẹn ká òkọ sí fá sọ ṣé ire ni fárí ni o ṣé bódẹ̀ jẹ́ ti òdì kejì náà ni fárí ni ká tètè mọ̀ sódà àmọ́ nǹkan tá a máa ṣe sí for instance ká sọ pé kéèyàn kan pé kó lálàá pé òun jẹ nǹkan kan lójú oorun ìgbà tẹ́mi náà wá sínú ìṣẹ̀ṣe ni mo ṣe mọ̀ pé kinní yẹn ò dáa tọ́ kíyàn máa jẹ nǹkan lójú oorun bẹ́ẹ̀ ni kíyàn kan fún wa nǹkan àwa gbé jẹ àbí nǹkan gbé èèyàn kan fún wa nǹkan àwa gbé mu lójú oorun yẹn wọ́n ní pé kò ń ṣe nǹkan tó dáa àtọ́ tá bá gbìyànjú ká má máa jẹun lójú oorun bọ̀ tá bá ti tí nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀ síyàn ẹja tètè lọ ká sì lọ wá nǹkan tá máa ṣe sí o torí wọ́n ní ìyẹn ò dáa àtọ́. Nǹkan méjì ni bàbá ní olúwo tèmi kọ́ mi nípa àkíyèsí o nípa ìkìlọ̀ pé tíyàn ò bá kí ń lálàá tẹ bá rí pé àlá yín fẹ́ lọ máa dí ẹ tètè kẹ lọ wá nǹkan ṣe sí ọ níyẹn ò ṣe nǹkan tó dáa tọ́. mo láti gbé kọ̀rọ̀. Ok ẹgbẹ́ má wọ̀rẹ̀ so ipe ká lọ tètè wá nǹkan ṣe sí àbí pé a tún lálàpá jẹ nǹkan kan àbí a mú nǹkan kan nípe èèyàn ò dáa àti pé àlá kan bẹ ní pé ó mú ewu ọkàn wá bẹ ní pé èèyàn lọ rí bọ́ lórí òbí kan ní rí bọ́ lójú oorun nítójú oorun ìgbà gbòkè ọ̀run lágbára Èdùmàrè àdẹ̀ní tí ojú àlá ká wá ní àìlera lágbára Èdùmàrè. So but those things are very very important ká máa ṣàkíyèsí ká máa kọ́lẹ̀ so that àwa bẹ̀rẹ̀ sí ń yẹ̀wò a bẹ̀rẹ̀ sí ń analyze a bẹ̀rẹ̀ sí ń develop understanding wa so that àwa gan a lè understand àlá wa. Àwọn èèyàn dẹ̀ tún máa ń sọ fún akíkó ṣe gbogbo àlá ló yẹ kí ọmọ sáré máa sá lọ káàkiri pa fẹ́ lọ bá babaláwo kan àbí oníṣègùn kan àbí ìyánífà kan àwa gan ká gbìyànjú ká bẹ̀rẹ̀ sí analyze àwọn àlá wa fúnra wa ká bẹ̀rẹ̀ sí ṣe àkíyèsí ká máa bá orí wa sọ̀rọ̀ so lágbára Èdùmàrè ọ̀nà á bẹ̀rẹ̀ sí ńlá fún wa á bẹ̀rẹ̀ sí understand ẹ̀ dáadáa but èmi personally kí a máa kọ́lẹ̀ yẹn ló help mi torí bí èmi ò dàbí ìyá wa àbí alátèmi mo ṣì ń gbìyànjú sí ni kò ń really clear náà lọ títí sometimes I have to really study it I have to really pay attention ó ti improve gan torí gbà kan kíyàn tiẹ̀ tó lálàá ó máa ń pẹ́ but nísìnyí at least Èdùmàrè ti ń lànà ẹ̀ orí sí ń lànà ẹ̀ lágbára Èdùmàrè orí wa á máa gbè wá á máa lànà rí fún wa lágbára Èdùmàrè. So that's just what the chapter is about. So ẹlòmíì tó bá dẹ̀ fẹ́ wá tó bá fẹ́ ṣe àfikún àbáyọkúrò ẹjọ́ dìde ẹ máa bọ̀ lókè. Bàbá wa Ifágbèjà mi ṣé dáadáa ni àbọ̀rọ̀ àbọ̀ ìsà. Mo kí gbogbo ilé o. Gbogbo ilé ń kí yín o gbogbo àtọ́ bàbá. Ó dẹ̀ pé nẹ́tíwọ̀kì ló já mi lẹ́ẹ̀kan àjọ bẹ̀rẹ̀ tó ní. Nẹ́tíwọ̀kì yẹn ni mo mọ nẹ́tíwọ̀kì yẹn ń já àwọn èèyàn gan torí ẹni mo ṣe kékeré jọ káwọn gbogbo ilé ẹjọ́ bá wa power tap torí nẹ́tíwọ̀kì yẹn ń já àwọn èèyàn mo rí there was a time ó kàn èèyàn bíi 5 lójú kúrò lẹ́ẹ̀kan náà. Ok tẹ̀síwájú bàbá wa ẹjọ́ bá wa dá sètò kílẹ̀ yín náà fẹ́ add sí ṣé ẹ ní ìbéèrè kan àbí ẹ ní àfikún àbí àyọkúrò.
Nípa àlá ẹ̀ náà ni as you said àlá ẹ̀bùn tó dáa gidi ni. Bẹ́ẹ̀ni. Because ìjọ kérúbù àti séráfù ni wọ́n bí mi sí. In fact agboolé wa ló ti bẹ̀rẹ̀ nílùú Kàdápù ní kérúbù àti séráfù ló ti bẹ̀rẹ̀. So mo máa ń lálàá gan o. Mo máa ń lálàá gan. Kí má tí dìbò ni mo máa dìbò fún 5 minutes báyìí màá ti ọ̀nà mi á ti jìn màá ti lálàá lọ rẹpẹtẹ up to today mo ṣe lálàá kí wá kí n ṣe àlánù kan ẹ wá mọ kéèyàn máa rò kan lọ́kàn kọ́kọ́ gbé kan yẹn wá ẹ ṣì rò lọ́kàn ni o ẹ ti rò tán o èmi dé ó ti bẹ̀ sí ní ṣẹlẹ̀. So there was a time èmi náà mo ti kó inú ẹ̀sìn Christian tó ṣe èmi náà ti padà wá sílé. So ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè. Ó wá tó tẹ̀ mọ́ tó yẹ pé mo máa ń ro nípa Ifá ọ̀rọ̀ ṣẹ̀ṣe day and night so mo máa ń ro gan. So wá di ọjọ́ kan mo kọ̀ iye iná ni o mo kọ̀ lára pé mo kọjá lẹ́yìn kùlé ilé kan ilé yẹn òòṣà wà ń bẹ̀. So bí mo ṣe kọjá bẹ́ẹ̀ mi tí ní jìnnà mo kọ gbẹgbẹ́ kọjá mo kọ gbọ́ téèyàn kan bá mi sọ̀rọ̀ bó mọ̀ pé láti inú kinní yẹn lẹ́ni yẹn tí ń bá ní mo ti ń gbóhùn yẹn ohun yẹn wá jẹ́ ohun ọkùnrin ó dé kílẹ̀ dẹ́lá sí mi ló wá ní pé àti bá ń bọ̀ kí bá ń ra èkuru kí bá ń ra epo kí bá ń ra ẹ̀kọ́ bọ̀. Wow. Mo wá ṣe mo ní kókè mo ti gbọ́ mo wá ṣe kúrò ń bẹ nìyẹn. So mo wá tají wọ́n á rò pé òòṣà wo ló ń gba èrò náà fún lèkuru náà fún lèpo náà fún ní ẹ̀kọ́ nílẹ̀ Yorùbá ó dẹ̀ kó mẹ́sàn ẹ̀kọ́ sí nílẹ̀ Yorùbá mọ́ mi kẹ̀dẹ̀ rí ọmọ wòlíì ní mi up till now mọ́ mi ní church like 3 churches ní Nigeria but I used to be a choir master kò yé yín like mo máa nígbà tẹ́ bèrè tó ẹ máa ń sọ pé ẹ máa ń lálàá orin. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni náà ṣe máa ń la nìyẹn àwọn àlùjọ tó bàjì gan tẹ́gbẹ́ tí bá jí máa kọ́ńlẹ̀ mo lè fi ṣe voice note. Bẹ́ẹ̀ni. Understand? So láti pé tó máa di Sunday báyìí òun ni máa kọ́ church. Yeah. Mo ṣe ni pé mi ò put much interest into music mo máa play party o mo máa ń bọ̀ pé bóyá ká ṣe occasion yẹn bóyá ká ṣe record yẹn mo ti try once but mo really put more effort into that. You understand? Mo máa ń lálàá orin gan mo sexually bẹ́ẹ̀ni ká ní pé bóyá mo ń wẹ̀ lọ́wọ́ ọmọ máa gbé wá lóríṣiríṣi wọ́n máa gbé wá so bẹ́ẹ̀ni mo wá fẹ́ pé wọ́n mi pé báwo mo ṣe lè béèrè pé òòṣà wo ló ń gba ẹ̀kọ́ tó ń gba ìkan bẹ́ẹ̀ lẹ́ Yorùbá máa rò pé yàtọ̀ pé Kírísítẹ́nì ni ìkan bẹ́ẹ̀ yẹn kó lè má wọ́n lè má fẹ́ ó lè má yé wọn so and then for the period tí mo fi join ṣẹ̀ṣẹ̀ ó ní program kan tí máa ń join lórí Facebook tó máa ń ṣe ìṣẹ̀ṣẹ̀ everything so mo wá copy nọ́mbà yẹn so mo wá bàbá yẹn pé alábàbàbàbà ìmọ̀lá pé kí ni mo lè ṣe sí wọ́n wá ní pé òkè àwọn máa da fásì nígbà tí wọ́n máa da fásì ṣe pé ìkan tí mo rí lójú àlá yẹn òun sọ pé òrìṣà báyìí pé kan báyìí ló fẹ́ gbà lọ́wọ́ mi. Wow. And I did it. So Allah is ẹ̀bùn tó gbogbo àti mo wà ní kí àná ìsìn gbà yẹn táwọn èèyàn tó máa ń fèdè fọ̀ tó bá ń speak in tongue ó máa ń wé mi náà pé àmì tẹ́ pé kérúbù náà bí mi sí ilé agboolé wa ní kérúbù ti bẹ̀rẹ̀ àkọsẹ́ pé àwọn ẹ̀gbọ́n mi lè fèdè fọ̀ àwọn tó bá mi kérúbù lè fèdè fọ̀ èmi ò lè fèdè fọ̀ mi lè mọ̀ túmọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ not until mo tún wá lálàá tó tún wá sọ fún mi pé ẹ̀bọ̀lá tí mo ní is the best of all bí mo ṣe give up ní ẹ̀kẹ́ mo fèdè fọ̀. So bẹ́ẹ̀ni o. So Allah is a very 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 good thing up till now if àti ní michelle ní gan mo kàn ní just snap báyìí ọ̀nà mi ti jì so Allah is very good is a very good. ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè. Yeah. Bẹ́ẹ̀ni o
èmi gan mo mọ pàtàkì àfìgbà tí mo wá sínú ìṣẹ̀ṣe. Mo mọ pàtàkì àfìgbà tí mo wá sínú ìṣẹ̀ṣe o, mo ní parọ́ o. So àwọn awo ló ṣe wá jẹ́ kí n mọ̀ pé pé tí yóò bá ń ṣe nǹkan tó dáa o, tí yóò bá lálàá kò ń ṣe nǹkan tó dáa àtọ́, lèmi náà kàn bẹ̀rẹ̀ sí mo ṣẹ̀ wá ń bẹ̀rẹ̀ sí ń gbìyànjú sí. Èmi máa ń wò pé blessing nítorí kẹ́ni tí yóò bá lálàá kò ní máa ní nightmare náà, kò ní náà làkàṣe. Èmi fi pé ìyẹn jẹ́ nǹkan tó dáa irọ́ o. Àwọn awo ara àwọn olúwo wa ló jẹ́ kí n mọ̀ pé èèyàn ń ṣe nǹkan tó dáa àtọ́. Ó dà pé orí Atamátàsé platform ni mo ti sọ kíní yẹn gbà yẹn tí bàbá ní pé yeah, sorry, ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni kéèyàn lẹ́bùn àlá, ọ̀tọ̀ ni kéèyàn tún mọ ìtumọ̀. bẹ́ẹ̀ ni o. You know, èmi rí as a two different things o. Ẹlòmíì lè máa lálàá two different things náà ni. Two different things ni o. Èèyàn lè lálàá kí èèyàn máa mọ̀ túmọ̀ ẹ̀ torí ẹ̀ la ṣe ń sọ pé ó máa ń da kí a máa kọ ọ́ lẹ̀. So ti yé yín, tí a bá ti ń kọ ọ́ lẹ̀, sometimes the meaning will come later. Sometimes you need more than one àlá to draw the complete picture. Or sometimes, you know, the moment tí òye ẹ̀ máa wá kọ́ ni ìgbà tí èèyàn lálàá yẹn kọ́ ni òye ẹ̀ máa wá ń gbà mí. Sometimes tá a bá wá ti lọ wò ó, bí ọjọ́ bí ìgbà díẹ̀ ti lọ, a wá lọ yẹ̀ wò lóye ẹ̀ ń ṣe máa wá. So ti yé yín, kò ṣe gbogbo àlá ló máa ń clear lẹ́ẹ̀kan náà. And then bàbá mi ẹ mọ̀ pé sometimes Allah speak in parable. Constantly, yeah. It won't go straight. Because bẹ́ẹ̀ ni o. Nígbà tí mo dé UK, ọ̀dọ̀ sísà kan tí mo dé sí nígbà yẹn, àbúrò ni ẹ̀gbọ́n ni mo lálàá sí bó ṣe ṣe. Ó lè sọ fún mi pé mo lálàá pé ọmọ yìí ṣe o, ẹ kìlọ̀ fún. Because ó lè jẹ́ ọmọ kan tó no ẹ̀gbọ́n wà quiet, àbúrò wà very operative. You know? Ẹ̀gbọ́n mo lálàá yẹn sí pé ẹ kìlọ̀ fún ẹ̀gbọ́n yìí o pé mo lálàá pé ó ṣe o. Ọjọ́ kẹta àbúrò lọ kán lápá. Ó máa ń ṣe bẹ́ẹ̀ ń gbà mí. You know, so don't do speaking parables. Sometimes ó máa lọ straight forward, sometimes kò ní lọ straight forward. Bẹ́ẹ̀ ni bí òwe ló máa ń jẹ́ ń gbà mí. Nígbà míì ẹlòmíì nìyẹn máa rí lẹ́mọ̀ lálà yẹn sí bọ̀ ẹ̀yìn gangan ni àlá yẹn ló ń tọ́ka sí. Ṣé o ti yẹ yín? Nígbà míì anyway bọ̀ ó máa ń da kíyàn ṣáà máa bẹ̀rẹ̀ sí ń ṣàkíyèsí ẹ̀. Ìrántí àlá tíyàn lá ẹ̀bùn ńlá ni. Ṣé o ti yẹ yín? Torí lálàá tí ò rántí ńgbà tó wá jí ó dàbí ẹni tí ò tí ì lálàá náà ni. So èmi máa ń tọrọ ìrètí gan torí pé èmi máa ń tọrọ ìrètí gan, ó máa dá ká máa tọrọ ìrètí. Tá bá dẹ̀ ti ń rántí bẹ́ẹ̀ tá bá ti tají ká bẹ̀rẹ̀ sí tí aláwọ̀ parẹ́ ààrẹ aláwọ̀ ní parẹ́ lójú oorun, kò ní tójú oorun parẹ́ lágbára Èdùmàrè. So that tá bá jí lówùúrọ̀, tá bá dẹ̀ rántí ká kọ́lẹ̀, ká sáré kọ́lẹ̀ so that ìyẹn máa wá help èèyàn láti bẹ̀rẹ̀ sí develop more clarity, more understanding, baba. Yeah, so ẹ tún mention kan earlier before kí network yẹn kó tó drop mi, like ẹ sọ nípa ẹni tó bá ń lálàá tó bá ti máa make use of it pé àlá yẹn máa fi ẹni yẹn sí. Yeah, bẹ́ẹ̀ ni. Yeah, which is very true. Lọ́lẹ̀ tí bá ń lálàá síyàn because ṣẹ́gun like sometimes I do see my ìgbà tí mo ṣe wà nínú Christian I do see myself as a prophet. But I'm not anointed as a prophet because the kind of things that way I've seen myself spiritually. I want to anoint gan wọn ò rí wọn irú gift yẹn gan ò ní. Orí inú ló mú anointment wá, gbogbo àwọn èèyàn kan tó ń sọ yẹn àwọn èèyàn lọ́dọ́gbọ́n sí yẹn. Ẹni orí ló lè anoint èèyàn, Olódùmarè ló lè really anoint èèyàn. Kò ń ṣe pé church kan àbí pastor kan àbí wòlíì kan. Bọ̀ ẹ tẹ̀síwájú bàbá. Ẹ mọ̀ pé due to ibi tán bíyàn sí nǹkan tá a bá ń lẹ̀ nǹkan tó ń sọ fún yàn tó jẹ́ kí wọ́n believe pé not until you are wòlíì kan gbọ́ lé lórí wọ́n dòrò lé lórí before you become prophet. Exactly. I do see myself as a prophet. You know, because so many things tó tẹ̀ concern me gan about people. I do see it clearly in my dream. Máa rò pé kò sí ọ̀kan tó kọ́ mi pẹ̀lẹ́ nìyí wá tó ṣe ń gbé tí mo ṣe ń mọ̀ nípa ẹ̀, you know, and I will just look away, you understand, and it get to a time tẹ́ pé mo bẹ̀rẹ̀ sí máa ń lálàá sí different people in the church ìyá lágbájá lábàá ìmọ̀ọ́lá but wá come to a time wá stop ẹ̀ mi wá sọ fún wọn mọ́
ṣé o pé for the period tí mo sọ fún ọmọ yẹn my level of àlá ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń drop. bẹ́ẹ̀ ni o gbogbo nǹkan tó jọ bí spirituality ó máa need kíyàn máa maintain connection yẹn ṣó ti yé yín because at the end of the day your spiritual muscle ó dà pé kíyàn lọ máa gbérin ní gym ṣó ti yé yín ẹni pé tẹ bá ń gbérin apá yẹn á máa tóbi sí á máa tóbi sí but ọjọ́ tí ẹ bá lọ gym yẹn mọ́ ẹ rí pé ẹ̀yin gan weight 30 gain yẹn bẹ̀rẹ̀ sí lose ẹ̀ so yeah your spiritual muscles needs to be exercised as well bó ṣe wà ní àwọn spiritual muscles wa spiritual connection wa all need exercise all need ká máa maintain connection yẹn ṣó ti yé yín torí pé tí a bá kí ń lò ó máa bẹ̀rẹ̀ sí weaken torí pé at the end of the day it's a connection yìí strong lẹ ṣe ń lálàdé gbogbo ibẹ̀ yẹn tí a bá dẹ̀ ṣe ìtọ́jú ẹ̀ tí a bá kí ń lò tí a bá kí ń make sure pé à ń ṣe àkíyèsí ẹ̀ connection yẹn á bẹ̀rẹ̀ sí weak lóòótọ́ ní abẹ́ ìwádìí àti nǹkan tí àwọn àgbà wa fi kọ́ wa o ẹ̀yin náà dẹ̀ ti ṣàkíyèsí ẹ̀ so bó ṣe máa ń rí nìyẹn lóòótọ́ bàbá Ifágbèjà mi so yeah ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè pé at least a ti wà nínú ìṣẹ̀ṣe àwọn nǹkan tí a ti fi falẹ̀ tí a kà á kún tẹ́lẹ̀ àwọn bàbá wa tá a bá ń lé àwọn ìyá wa àwọn àgbà wa wọ́n ti ń jẹ́ kó yé wa pàtàkì àwọn nǹkan yìí ṣó ti yé nǹkan tẹ́ kí mo gbọ́ rí tẹ́lẹ̀ nobody ever told me that how important it is to dream about something and to pay attention to your dreams to improve the quality of your dreams ẹnì kankan kọ́ mi nírú nǹkan kan bẹ́ẹ̀ rí àfìgbà tí mo wá sínú ìṣẹ̀ṣe tó lágbára Èdùmàrè ọpẹ́ dẹ̀ ni a dẹ̀ ṣèdúpẹ́ lọ́wọ́ àwọn àgbà wa àṣebà àwọn àgbà wa àwọn oníṣẹ̀ṣe wa àwọn oníṣègùn àwọn babaláwo àwọn ìyá nífà mo ṣe bá olúwo mi o torí pé àwọn náà ló ń kọ́ wa ní àwọn ẹ̀kọ́ yìí àwọn ló ń kọ́ wa ní ẹ̀yìn ẹ̀kọ́ yìí àwa dẹ̀ sọ pé ká bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn torí àwọn tó need information yìí torí àwa ò selfish ni torí pé kíyàn kọ́ nǹkan I could just be using this information for myself but kan náà àwọn ìyá wa ló ní pé kẹjá gbìyànjú ká wá bá ṣe máa publish àwọn information ni so that a lè ṣe àwọn èèyàn náà ní ìwúlò ni so kò ń ṣe ìgbéraga at all it's about ancestral knowledge ancestral wisdom báwo dẹ̀ la ṣe lè ṣe ẹ̀ fún àtọ́rẹ́ gbàdá àwa gan wà níbi kan tẹ́ ní kò pẹ́ jù nígbà àwa gan àmọ́ kínní ìtẹ́lẹ̀ but báwo la ṣe lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó tún wà lẹ́yìn wa tí wọn ò tí ì ní information ni so nǹkan tí ètò yìí wà fún nìyẹn àti àwọn òwe yẹn nǹkan tó wà fún nìyẹn so mo dẹ̀ kí gbogbo lélẹ̀kan sí o thank you everybody for your presence and your amazing contribution o I appreciate the likes the sharing and obviously the gift ọwọ́ ìyá máa ròkè sí lágbára Olódùmarè ọwọ́ ẹ̀ tó fi ń tẹ láìkì ẹ máa fi ka owó ni ẹ máa fi gbá eré ẹ máa fi ráàánú gbà lágbára Olódùmarè bẹ́ẹ̀ ni yóò jẹ́ bẹ́ẹ̀ ni yóò rí olórí olórí Ifẹ̀ yọrí sáyọ̀ orúkọ yẹn lọ fà o ṣé mo pè dáadáa ẹ má bínú o olórí Ifẹ̀ Yorisayo, Yawa Fasholu Dolly, thank you very much. Ẹ ṣeun. Olódùmarè ló lọ́pẹ́ o, Olódùmarè ló lọ́pẹ́. So that's what this today's program, that's what it's been about. It's been about dreams, àlá. Kí ni ìwúlò àlá, kí ni pàtàkì àlá? What types of àlá ló wà? Kí ni ó yẹ ká ṣe? Kí ni ìgbìyànjú tó yẹ ká máa ṣe láti bẹ̀rẹ̀ sí ń ṣe ìtumọ̀ àlá wa láti bẹ̀rẹ̀ sí ń ṣe àkọsílẹ̀ àlá wa tó ti yẹ yín kí àlá wa bá lè máa ká bá fi lè máa lò ó fún nǹkan tí Elédùmarè lò fún. Àlá is a form of spiritual communication, it's a form of divine communication tó ti yẹ yín ó dàbẹ̀ ní pé kíyàn ní rédíò kan lé àbí kíyàn ní television tí ẹni ká pé ó dàbí television ni so even Allah is like a form of divine technology in itself tí Elédùmarè máa fi ń bá wa sọ̀rọ̀ tí orí inú máa fi ń bá wa sọ̀rọ̀ tí ìpọ̀nrí máa fi ń bá wa sọ̀rọ̀ tí àwọn egungun àwọn baba ńlá wa àwọn ìyá ńlá wa tó ti tẹ̀lẹ̀ rí tí wọ́n tẹ̀lẹ̀ lọ tó máa fi ń bá wa sọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ wa tó máa fi ń bá wa sọ̀rọ̀ tí àwọn òrìṣà wa máa fi ń bá wa sọ̀rọ̀ so nǹkan tí àlá wà fún nìyẹn
So, it's very important kí a mọ pàtàkì ẹ̀, kí a mọ ìwúlò ẹ̀, kí a dẹ̀ mọ bí wọ́n ṣe ń ṣe ìtọ́jú ẹ̀. Tó dẹ̀ wà nínú ìwé yìí tá ń pè ní Orí Inú, the Òrìṣà Within. It's not just about orí lásán, it's about everything in our spiritual network. Báwo la ṣe lè ṣe, báwo la ṣe lè lò ó to our own advantage, kó bá ràn wá lọ́wọ́ lórí ìgbìyànjú wa àti pé lórí ìrìn àjò wa lórí ilẹ̀ ayé yìí lágbára Èdùmàrè. Ayé wa, ọ̀nà wa ó rọrùn lágbára Èdùmàrè. Ẹni tó bá ti ń fi torí ṣe, orí wa a máa ṣe ìtọ́nà wa, orí wa a máa ṣe àkóso fún wa lágbára Èdùmàrè, orí wa á gbè wá. Kí tẹ̀ ní Ifá sọ, kí Ifá bá ní ṣe, kí Olódùmarè bá ní ṣe, kí àwọn tó láyé kó bá ní ṣe. Ifá ní gbóró náà ṣe nǹkan ire fún ni, sùúrù ní bàbá ìwà, àgbà tó ní sùúrù àjogbo àjàtọ́, àjàyè Ifá gbinigbini bí ẹni láyìn, adífá fún orí inú, abù fún tòde, adífá fún orí inú, òrìṣà inú ló jẹ́ bẹ́ẹ̀, òrìṣà tó wà ní orí wa. In the part of our brain called the limbic system, ni orí inú wa wà. Bó ṣe rí ni ó dàbí image bí àbí bèbí tó jókòó sórí àpẹrẹ. Ṣó ti yé yín? Bó ṣe rí ni orí inú wa dẹ̀ ti ṣètò lórí ẹ̀ tá a ṣe tó jinlẹ̀ gan. So orí inú is a real thing. Òrìṣà inú ni òrìṣà tí Elédùmarè yàn mọ́ wa ni. This is our own personal òrìṣà. Gbogbo àwọn other òrìṣà, gbogbo wa lájọ ní, àjọ máa ń lò ní, gbogbo wa lájọ ní, gbogbo wa lájọ, nobody has a personal claim to gbogbo àwọn òrìṣà tó kù, but you have your own personal òrìṣà tí Èdùmàrè yan mọ́ wa tó tún wá ju gbogbo àwọn òrìṣà lọ, torí pé ẹni tí òrìṣà inú bá gbè ni àwọn òrìṣà yòókù lè ràn lọ́wọ́. Ẹni tí òrìṣà inú bá gbè ni àwọn òrìṣà yòókù lè ràn lọ́wọ́. Ṣó ti yé yín? Àbá máa rúbọ dọ̀la tí orí inú ò bá lànà nǹkan tá à ń jà láti gbìyànjú sí yẹn, kò sí nǹkan tó a lè ṣe sí o. Kò sórí òrìṣà kan tó lè ràn wá lọ́wọ́ o, kò sí babaláwo kankan tó lè ràn ní lọ́wọ́, kò sí oníṣègùn kan tó lè ràn ní lọ́wọ́. Ṣèbí àwọn oníṣègùn náà máa ń sọ tẹni pé èèyàn kan wá tọrọ nǹkan kan, èèyàn kan fẹ́. Báwo ló ṣe lè rí ìwé yẹn? Somebody is asking a question. Báwo ló ṣe lè rí ìwé? Ka comment. Ẹ má bínú bàbá àbọ̀rọ̀ àbọ̀yò, please, how can we get this book? Okay, olórí nìyẹn. Ó wà lórí Amazon, ìyàwó wà lórí Amazon, ó dẹ̀ wà lórí TikTok shop náà, but ó wà lórí Amazon. Tẹ́ bá lọ sí orí Amazon website yẹn, kí tẹ́ dẹ̀ sọ, okay, jẹ́ kí n sáré fi wọ̀nyí. So wherever you are, it's Amazon worldwide. Ẹ ṣeun bàbá o. Ngbà mi ojú mi ò ń lọ sínú comment kí n má parọ́. So tabade type Ori Rere, you can either search for the book, àbí kẹ́ type Ori Rere, the name of the author. Ó dẹ̀ máa jáde. Ṣó ti yé yín? Ó dẹ̀ tún wà on sale at the moment o. Ṣé rí pé ó wà on sale at the moment. So you can just go and buy it níbẹ̀, ó dẹ̀ máa deliver it sí yín. So yeah. Ṣé yẹn ti yé bẹ́ẹ̀? Please, how can we get this book? Yeah, òun nìyẹn o. Ṣé kí n zoom in ni? So yeah, tẹ́ bá kàn lọ sórí Amazon, ẹ kàn lè type Orí Rere, which is my name as an author. Sórí kíní yẹn, ó dẹ̀ máa gbé jáde fún yín. It's available ní physical copy àti ẹ lè ra physical copy yìí. Ẹ ti rí bó ṣe rí, kò ń ṣèwé kékeré o. Physical copy yìí, ọ̀ọ́kẹ́ ra ebook. Àwọn tó bá like lọ́ máa ka nǹkan ní ebook. Mo sì fẹ́ gbìyànjú sí audiobook ẹ̀. So lágbára Ọlọ́run, èèyàn máa lè fi sínú audiobook náà, but at the moment, physical copy, 166 pages, and I think it's about 30 chapters. I think it's about 30 chapters. One of them, 26 chapters rather. Tab aka àwọn introduction, àwọn kankan bẹ́ẹ̀ mọ̀. Yeah, 26 chapters. So yeah. So I definitely recommend it, especially for àwọn tá ṣe ń bọ̀ nílé. Àwọn tá ṣe ń bọ̀ nílé, kò sí nǹkan tèmi lè kọ́ àwọn babaláwo wa, àwọn olúwo wa.
ọ̀dọ̀ àwọn gan lèmi làwa ti ń kọ́ ẹ̀kọ́ àwọn àgbà wa ta bá nínú ìṣẹ̀ṣe àwọn oníṣègùn wa àwọn yanífá kò sí nǹkan tèmi lè bá àwọn yẹn sọ ẹ ò lè kọ́ wọn kankan nǹkan tí àwọn ń kọ́ wa làwa náà ń try láti interpret in a language in a way tó jẹ́ pé àwọn tí wọ́n wá sínú ifá tí wọ́n bí sínú ẹ̀ á lè yé wọn torí using like modern language and different parallels different examples to explain nǹkan tá à ń pè ní ìmọ̀ ìjìnlẹ̀ ìmọ̀ ìṣẹ̀ṣe ìmọ̀ ìjìnlẹ̀ ìmọ̀ ìṣẹ̀ṣe so àwọn mo sọ pé káwọn babaláwo náà máa wò àbí àwọn àgbà wa bọ̀ àwọn tí àwa tí a ń bọ̀ nílé gangan ló wà fún torí àwọn baba wa ló ń kọ́ wa kò sí nǹkan tẹ̀mí lè kọ́ wọn so ti yé yín but àwa tá a ṣe ń bọ̀ nílé yìí ló really wà fún àwa tá à ń try láti understand ẹni tí a jẹ́ à ń try láti understand ìṣẹ̀ṣe wa à ń try láti understand kí ló ń pè ní egúngún báwo lórí inú wa ṣe ń ṣiṣẹ́ kí ló ń pè ní pọ̀nrí gan báwo ni pọ̀nrí ṣe ń ṣiṣẹ́ báwo ló yẹ ká máa fi torí ṣe nǹkan tó ń pè ní àyànmọ́ nǹkan tó ń pè ní ìpín different things everything that exists in our universe that's helping us tó ti yẹ yín kí ni meaning pé kí o máa bọ orí a máa ń gbọ́ pé a máa ń bọ orí kí ni gbogbo kọ́tàǹkà máa gbé ẹja sórí wáì tí a ṣe ń ṣe bẹ́ẹ̀ kí ni à ń pè lódù torí gbogbo nǹkan tó Lédùmarè dá sórí ilẹ̀ ayé yìí ló ní odù everything ní unique code wọn everything ló ní unique characteristics wọn so bí báwọn àgbà wa ṣe máa ń kọ́ wa pé wọ́n máa ń fẹja borí it's not just the fish alone the fish has some characteristics some metaphysical properties tó ṣe ń jẹ́ kó ṣiṣẹ́ bẹ́ẹ̀ ó kàn wá in the form of ẹja nítorí pé whether we like it or not we are also part of nature tó ti yẹ yín gbogbo nǹkan tó Èdùmàrè ṣe fi dá wa sílẹ̀ we are part of nature bá ṣe ń wẹja báyìí làwa náà ṣe jẹ́ èèyàn àwa náà ní code àwa náà ní odù tó bá gbéyàn gbọ́ igbódù kí ló máa lọ ń ṣe nínú ìtẹ́fá wọ́n fẹ́ lọ mọ odù ẹni náà bẹ́ẹ̀ já ṣe ní odù tiẹ̀ làwọn èèyàn náà ní odù gbogbo wa dẹ̀ la ní characteristics la ní different functionalities I can't read Yoruba it's in English. ìyá wa olórí ẹ wá bá wa sọ̀rọ̀ ṣé bàbá wa àbí ìyá wa nìyẹn you can come up feel free to come up you can't read in Yoruba it's in English language for a reason for that exact reason ṣó ti yé yín torí èmi mọ̀ pé àwọn tó pọ̀ jù nínú Islam àti Christianity ni wa most of us really mọ Yorùbá náà lọ títí bẹ́ẹ̀ yẹn náà. A lot of us are really more, so we need it in a language that if you understand. Àwọn ìwúre wà ńbẹ̀ tó jẹ́ Yorùbá o, but ìwé yẹn gan àwọn àgbà wa ti ní kí n gbìyànjú ká translate sí Yorùbá, but it's in English, and I wanted to prioritize it in English first. So tẹ́ bá ń rí àwọn ìwúre, àwọn nǹkan tó wà ńbẹ̀ bí àbí passage kan, bí àbí verses kan nínú Ifá. Àbọ̀rọ̀ àbọ̀yè ò ṣe dáadáa ni. Àpò ṣíṣe ẹ kọ́lẹ̀ sá o. Ẹ kọ́lẹ̀ gbogbo ilé o. Mo ṣe pa àwọn ọmọdé. Mo ṣe pa àwọn àgbàlagbà o. Akínyìn Ẹ̀yin kábíyèsí o. Ẹ̀dẹ̀ sọ pé ẹ gbọ́ Yorùbá. Ṣẹlẹ̀ gbọ́ Yorùbá ni àbí ẹ mọ̀ ká ni? Mi mọ̀ ká ni mo gbọ́ Yorùbá mi mọ̀ ká ni. Okay. Àwa tí a ṣe ń gbìyànjú pa káwọn náà lè mọ Yorùbá kà èmi gan-an Ọlọ́run má jẹ́ kí ọmọ kàkàkùkà nígbà míì gan mo nǹkan bí àmì àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn èmi náà ṣe bẹ̀rẹ̀ sí ń kọ́ ni tí àmì bá ti ń wà lórí ẹ̀ ńgbà míì ìyàn ní mọbi tí yàn ń gbé tóònù yẹn gbà tí anyway k'Elédùmarè ṣàfiyé wa ni but yeah the book is in a language ó wà nínú language tẹ́ lè understand it's in English but gbogbo wa ló yẹ ká gbìyànjú torí pé èdè wa ogún wa ni ó yẹ ká máa gbìyànjú ní sèmi kan mò ń gbìyànjú mò ń tí improve díẹ̀díẹ̀ tó ti yẹn mo ò tí mọ̀ ọ́ kà tó èmi gan mo ń gbìyànjú ni but at least díẹ̀ ó ń dán mọ́rán díẹ̀ sí tó ti yẹn we have to as ọmọ aládé we have to make the effort but in the moment anyway it's in a language to everybody ma lè understand. Ẹ dẹ̀ kó ètò náà o. Ẹ ṣeun. Elédùmarè á bá wa ṣe o àdé ní ṣiṣẹ́ lágbára. Àṣẹ Ìdùmarè. Àṣẹ Ìdùmarè. Ṣé Èkó lẹwà ní abẹ́wà lókè òkun níbo lẹwà bẹ́ẹ̀ sí ìyá wa? Ẹ má sọ kò ní kẹsàn the exact location ṣé òkè òkun lẹwà ní àbí orí ilẹ̀? Mo wà ní Nàìjíríà bí báyìí.
Okay o. Mi mọ̀ bóyá báwo ni ṣé ẹ máa ń ráyè ra nǹkan lórí Amazon ní Nàìjíríà àbí TikTok? Mi ò ra anything ní TikTok and Nigeria rí o. And Amazon lórí Amazon Amazon mi dé. ra nǹkan bẹ́ẹ̀ náà. I don't buy things there. Okay. Èmi ò understand mo mọ̀ bóyá. But ẹ má worry, ẹ jẹ́ n private chat yín, ẹ má worry. Okay. Ẹ lè kàn sí mi, àwa bá ṣe máa ṣe. My private chat yín, kò sí wàhálà. Okay o. Ẹ ṣeun tẹjọ́ wa ẹ ṣe tẹwà pẹ̀lú wa lénìí o, àní wá yín tì o. Àṣẹ Ìdùmarè. Ẹ máa yọjú sí wa Ẹ̀yin náà ni màmá bá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. o. A máa rí yín bá. Alright sir, ẹ ṣé kọ. Ẹ ṣeun ìyá wa o, ẹ ṣeun. So yeah, yes sir. okay, ẹ ṣeun. So yeah, that's pretty Yes, much sir. what we wanted. What nǹkan tá a wá sọ lénìí nìyẹn. So tẹ́nìkan bá tún ní àfikún àyọkúrò àbí ìbéèrè, ẹ jọ̀ọ́ ẹ máa bọ̀ lókè kẹ́ wá bá wa sọ. Otherwise, ilẹ̀ tí ń ṣú, láti máa ní àǹfààní láti máa round it up. You know. Lọ́dà kiri ṣé bàbá 100 náà ló ń kọjá yẹn? 100 mo ṣe bá jóni lọ àbọ̀rọ̀ àbọ̀yẹ̀ orin yìí náà la fi bẹ̀rẹ̀ ètò. 100 or nothing. Bàbá olórin tó strong Pro Max. Mo ṣe bá jóni lọ mo ṣe bá yín náà 100 ló ń kọjá lọ yẹn. So yeah, so ẹ̀yin ìyàwó ẹ̀yin bàbá wa ẹ ṣeun gan fún ètò ti tòní. Àmọ́ lóore adẹ̀ṣe ìdúpẹ́ pẹ̀yìn náà wà pẹ̀lú wa lọ́jọ́ òní. A máa rí yín bá ní o, lágbára Èdùmàrè ní ire àti ní ayọ̀. A máa rí yín bá, a ò ní wá yín tì o, a ò ní wá yín tì. So yeah, ètò tòní nípa àlá ni ó wà fún. Ó wà nípa nǹkan tá à ń pè ní àlá. Kí ni ìtumọ̀ àlá gan? Ṣé you know what is it really about? Kí ni pàtàkì nǹkan tá à ń pè ní àlá? Báwo ni orí inú ṣe máa ń bá ẹni sọ̀rọ̀? Báwo ni orí inú ṣe máa ń bá ẹni sọ̀rọ̀? Kí ni àwọn nǹkan tó yẹ ká mọ̀ sí ipa àlá yẹn? Àlá ni Olódùmarè fi ń bá wa sọ̀rọ̀. Àlá ni orí inú fi ń bá ni sọ̀rọ̀. Àlá ni gbogbo àwọn òòṣà wọ́n máa bá ni sọ̀rọ̀ lójú oorun lónú àlá. Àwọn eégún, àwọn ẹgbẹ́, gbogbo àwọn tó wà ní nǹkan tá à ń pè ní Olódùmarè support network tí wọ́n ń ṣe ìtọ́jú wa lórí ilẹ̀ ayé yìí. Wọ́n á máa bá wa sọ̀rọ̀ láti inú àlá. So gbogbo wa ló yẹ ká gbìyànjú láti bẹ̀rẹ̀ sí ṣe ìtumọ̀ àlá wa. Ká ṣe máa ṣe àkọsílẹ̀ àlá wa ná. Ká máa ṣe àkọsílẹ̀ àlá wa. Ká dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ṣe ìtọ́jú àlá wa. Ká máa rántí gbogbo àwa some people Èdùmàrè ti ṣe wọ́n lórí ọ̀fẹ́ yẹn kọ́ máa rántí àlá wọn. Bá wa kan a máa ní láti bẹ orí sí ni, a máa ní láti bẹ Olódùmarè sí ni pé kó jọ̀ọ́ kó jẹ́ kí àlá wa kó máa clear, kí ó máa dánmọ́rán, kí àlá wa kó ní ìtumọ̀. A tún máa ṣe ìdúpẹ́, a tún máa ṣe ìwúre fún ìrètí, ìrántí. A máa ṣe ìwúre bẹ́ẹ̀ pé tá bá jí o lágbára Èdùmàrè kí a máa rántí àlá wa. Ṣó ti yé yín pé ká máa rántí àlá wa ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì kí a má máa gbàgbé. So yẹn náà tí wàá ṣe nǹkan pàtàkì gan fún ẹ̀dá. So yeah, it's very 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 important. So kí Ifá bá ní ṣe, kí Elédùmarè bá ní ṣe, kí àwọn tó láyé bá ní ṣe o. Kí sáré kí Ifá yìí nínú ògbèká. Okay. A sọ pé alẹ́lẹ́lẹ́ atẹ́ní òjúmọ́mọ́ àkání adéfá fún oorun tí ń ṣọmọ ọba jà níwàrún. Wọ́n ní ó kára kí mọ̀lẹ̀ kó jàre ẹbọ ni kí ó máa ṣe. Ǹjẹ́ ó ń kùn mí wọ́n sùn ìwé rí o, ó kùn mí wọ́n sùn ìwé rí. Tó lágbára Èdùmàrè bí a ṣe sùn lálẹ́ yìí, a sùn rí ajíire o, àjíǹdẹ̀ra máa jẹ́ ní ire àti ní ayọ̀ lágbára Èdùmàrè. Àlá tó dáa tó máa ṣe ìrètí, tó máa ṣe ìtọ́sọ́nà rere fún wa ni a máa lálágbára Èdùmàrè. A ní gbójú àlá dojú ọ̀run, a dẹ̀ ní gba ojú irun di ìparun lágbára Èdùmàrè. A máa sùn rí, a máa jí ire, àjíǹdẹ̀ra máa jẹ́ o. So mo kí
gbogbo ilé lẹ́ẹ̀kan sí mo ṣèbà fún àwọn àgbààgbà wa bàbá mo ṣèbà yín o kábíyèsí bàbá o ẹ ṣeun tẹ́ wà pẹ̀lú wa lẹ́ni Èdùmàrè á pẹ̀lú ẹ̀yin náà o Èdùmàrè á gbè yín ẹ pẹ́ fún wa ẹ tẹ̀lẹ̀pẹ́ fìdí múlẹ̀ lórí ilẹ̀ ayé yìí lágbára Èdùmàrè ní ire ní ìrọ̀rùn àti ayọ̀ ẹ jèrè ọmọ o. So ìyá wa olórí náà thanks for coming up today, nice talking to you. So don't be a stranger from now. Hopefully, I'm a rí yín bá àdẹ̀níwá yín tí o. Bàbá wa Ifágbèjà mi táwọn náà wá sókè lẹ́ẹ̀kan. Wọ́n dà pé network ló tún gbé bàbá sílẹ̀ ni. Mo ṣe bá yín, mo dẹ̀ ṣe ìdúpẹ́. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ìyá mi Ọlájé, ẹ ṣeun tẹ́ wà pẹ̀lú wa. Ìyá mi Dolly Stacy, thanks for joining us. Ìyá wa Fash Oludol, thank you very much for joining us. Bàbá mi Ọlámilékan náà tó wà pẹ̀lú wa láti bẹ̀rẹ̀ Èdùmàrè á wà pẹ̀lú ẹ̀yin náà. Who else has been there? Village Square, thank you for the gift. Bàbá ẹ wá sókè lénìí bọ̀ I feel presence yín. So ẹ ṣeun fún gbogbo àwọn ẹ̀bùn yẹn o. Ẹ ṣeun. Ọwọ́ ìyá máa ròkè lágbára Èdùmàrè. Nǹkan tá a jọ sọ last time, I hope you've been able to make some progress on that. Àṣeyọrí ni ẹ ó máa ṣe lágbára Èdùmàrè. Bàbá wa Àdìó, ẹ ṣeun fún gbogbo like àti share yẹn, a mọ̀ lóore o. Ọwọ́ yẹn á máa ròkè ni. Bàbá Tamátàsí náà wá sókè lẹ́ẹ̀kan. Bàbá àgbàlagbà, ẹ ṣeun fún gbogbo iṣẹ́ tẹ́ máa ń ṣe fún gbogbo iṣẹ́ irúnmọlẹ̀, a mọ̀ lóore. Ìyá wa Lady Abby náà dẹ̀ wà lókè lẹ́ẹ̀kan. Ìyá wa àníwá yín tí a máa rí yín bá ẹ máa yọjú sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Don't be a stranger. Ẹ̀yin bàbá wa gbogbo ẹ̀yin ìyá wa tẹ́tí wá sókè pátápátá ni mo ṣèbà fún. Bàbá mi Relax náà, aṣíwájú Relax mi mọ̀ bóyá network bàbá ni. Bàbá ń wá sókè, ó ń yọjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So mo ṣèbà ajú ni lọ. Bàbá mi Lékè náà, John Watson, thanks for joining us. Okay, Kenny, thanks for joining us. Adetunji, Bàbá mi, thanks for joining us. Ẹ ṣeun gan. So yeah, a bẹ̀rẹ̀ sí mú ètò tèmi wá sí conclusion. Ká dẹ̀ fi bá ṣe bẹ̀rẹ̀ náà ká fi 100 parí ètò. Ìbàrún mi là bàbá Ifá. Ẹgbọ́n pẹ̀lẹ́ bọ́tà mo fẹ́ bá fa ní gbólóhùn. Ifá olókun á sọ̀rọ̀ dayọ̀. Ẹlẹ́ni ìpín àtórí ẹni tí ó sún wọn ṣe. Ifá dákun kò dàpọ̀, má fi regbe bí, má fi bí péré, má fòlòdò fọ́. Ifá ní kí ọ. Ifá ní ìṣe ọ̀pẹ̀lẹ̀. Ifá ní òun ríre. Ire wọlé dé. Bàbá mi Àdìó, ẹ ṣeun bàbá. Èmi ni yóò gbé bàbá Ifá gbé mi kórè. Òyẹ̀kú méjì mi ò jẹ́ kú ní kékeré. Ìwúrí méjì sọ́mi lọ. Onítọ̀ tó ṣe nìyẹn, ayé ẹ̀ ṣọ́ra ẹ̀ má fojú di mí. Òdì méjì ibi gíga láyé mi. Ìrọ̀sùn méjì orí mi dorí. Orí méjì bá ọmọ ńlá. Ọ̀bàrà méjì yíyá. Ọ̀gọ̀rọ̀ méjì yíyá. Òkúńdá méjì yíyá. Ọ̀sà méjì. Ọ̀sà ẹlẹ́yẹ. Méjì ẹ̀dá pọ̀ ẹ̀ṣà ayé yìí. Fọ́pọ́ ọlọ́pọ́n ṣọpọ́n òtúrú pọ̀ méjì. Òtúrá méjì ẹ̀kú kété. Ẹ má gbé nìyàn. Ilẹ̀tẹ̀ méjì èmi tí gún kí ẹ̀kẹ́. Ọ̀sà méjì ẹ̀. Ṣọ́wá lọ́wọ́ abínú ẹni. Òfun méjì ẹ̀. Ó di dandan. Ọ̀la máa rí iwájú. Ifá yìn Olódùmarè. Èmi babaláwo. Ifá yìn Olódùmarè. Ifá yìn Olódùmarè. Babaláwo wá yìn Ifá. Yes, I actually forgot, mo gbàgbé láti announce pé I finally got my copy, the author's copy, ìwé toys. I finally received my copy.
ó dà pé audience wa lórí ìwé yìí yàtọ̀ díẹ̀ tó láwọn ìyá wa kan tá a bá ti ń ṣe ètò nípa eléyìí ò ń ṣèwé ìṣẹ̀ṣe o but the last couple of times tí mo ti introduce àwọn ìwé ìsáwọn èèyàn it was very very like banter máa ń wọlé gan tá a bá ti ń sọ̀rọ̀ eléyìí banter máa ń wọlé gan tá a bá ti ń sọ̀rọ̀ eléyìí o so ìwé yìí it's about the status the condition of relationship láàrin ọkùnrin àtobìnrin torí pé gbogbo àwọn tá a bá ti ń fojú sílẹ̀ a máa rí pé èdè àìyedè kan tí ń wà láàrin àwọn ọkùnrin àtobìnrin if we really pay attention especially nínú age range anybody between let's say between 16 and 35 àwọn èèyàn kan ó ń gbìyànjú gan-an kí wọ́n máa dá ìjà lẹ̀ kó máa fi èdè àìyedè sáàrin ọkùnrin àti obìnrin kó dẹ̀ máa kọ ẹ̀yìn obìnrin sí ọkùnrin so ìwé eléyìí ó ṣẹ̀ jáde ní I believe it was last week nílé iṣẹ́ jáde ó wà lórí Amazon náà but eléyìí ṣe nípa ìṣẹ̀ṣe o eléyìí ò ń ṣe nípa ìṣẹ̀ṣe àwọn tó bá wà interested in lọ́ka eléyìí this is like a follow up to the other one called drones so if you want to know what's really going on why we are seeing fewer and fewer weddings why nǹkan tí àwọn èèyàn ṣe kí wọ́n really ṣègbéyàwó mọ́ kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn why kí ló ń ṣẹlẹ̀ ṣé kíní nǹkan ń ṣẹlẹ̀ naturally ni àbí ó ní àwọn kan tí wọ́n ń gbìyànjú tí wọ́n náwó sí tí wọ́n fi ọwọ́ sí tó ti yẹn kí ló ń ṣẹlẹ̀ tó pé àwọn single mothers wá pọ̀ gan kí ló ń ṣẹlẹ̀ sí àwọn single fathers pọ̀ gan nísìnyí kàṣẹ tó pé nìkan ń ṣèyàwó ó máa ń pẹ́ gan kò dàbí ti tẹ́lẹ̀ why tí kíní ṣe ń ṣẹlẹ̀ ìwé yìí explain in detail ìwé yìí tún wá explain àwọn tó ń manipulate gbogbo àwọn kíní yẹn ó explain the reason tó jẹ́ pé ó ti wá create economy around the division between the men and the women. Wọ́n ti wá create economy àwọn kan ti wá ń fi yẹn make owó ṣó ti yẹ yín so torí àwọn kan ti there's a big economy around it it's already been weaponized so wọ́n gbìyànjú sí kinní yẹn gan so wọ́n tún máa ń try láti fẹ́ máa fi èdè àìyedè yẹn sáàrin ọkùnrin àti obìnrin torí pé àwọn kan ń pawó nídìí ẹ̀ so ìwé yìí expose everything so ti yẹ yín ó dẹ̀ put a lot of data so ti ẹ rí I just opened one page now eléyìí sọ̀rọ̀ nípa the lie of the century okay so ti kílẹ̀ dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn OnlyFans revenue hit $5.5 billion last year OnlyFans revenue hit $5.5 billion last year. So ìwé yìí ó explain everything in great detail kò ń ṣe pé ó ń tako obìnrin àbí ó ń tako obìnrin so ìwé yìí really sọ fún wa pé it is bigger than us individually there is a whole system there's a whole machine around that's literally harvesting the division between men and women so ó kàn ṣe àkíyèsí ni ìwé yẹn jẹ́ ike bí àwa ọkùnrin tá a sọ pé irọ́ obìnrin ló ń da relationship rú báwọn obìnrin ṣe ń sọ pé ọkùnrin ló ń da relationship rú but no nǹkan tí kò yé wa ni pé there are some hidden hands tó ń manipulate gbogbo wa tó ń kó ẹ̀yìn wa síra wa tó ń jẹ́ ká máa takora wa tó ti yẹ kó jẹ́ ká má gbọ́ èdè ara wa àwọn bàbá àwọn àgbà wa wọ́n lè má really understand nǹkan tá à ń sọ torí àwọn ọ̀pọ̀ àwọn ní oore ọ̀fẹ́ pé àwọn systems yẹn àwọn manipulation yẹn wọn ò tí ì really jinlẹ̀ so àwọn bàbá wa wọ́n lè má really understand àfi tó bá yẹ pé àwọn gan ń ṣọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọdé àdẹ́sọmọdé náà bíi let's say people in the age range of let's say 35 downwards they are subject to this manipulation ṣé ti yẹ yín àwọn àgbà wa kọ́ lè máa rí pé kí ló ń ṣàwọn ọmọ yìí wọn tí ẹ fẹ́ lọlé ọkọ mọ́ ni àbí ìyá yín ò fẹ́ gbéyàwó sílé ni kí ló ń ṣe yín ẹ fẹ́ bímọ ni but the reason why it's like that ìwé yìí explain it mo ní sọ pé bóyá tó bá ti dọjọ́ mi a lè wá we can start reading some chapters from it ìgbà tí mo tiẹ̀ kọ́kọ́ wá tí mo announce ìwé yẹn pé ti wà lórí Amazon kémi tó get physical copy ti tèmi mo wá ka table of content even the table of content gan ó jẹ́ káwọn ìyá
mo ò sì rí wọn láti jọ́ tí mo ti ka table of contents àwọn ìyá mi ò tí wá sórí ètò mi láti gbà yẹn o ṣó ti yé yín ìyẹn gan controversial because when you know what the book is about, it's like a mirror ultimately. It's like a mirror into modern society. What's happening, why it's happening, why men and women are wasting time by blaming each other. There are other forces manipulating the division. There are other forces cashing in on the division. So see, if I did is a frank tọkùnrin ò bá róbìnrin kò lè bímọ, tóbìnrin ò bá rọ́kùnrin kò lè bímọ. So see, so that's what the book is highlighting. Pé báwa ṣe ń kọ okay ọkùnrin sọ pé báyìí ni obìnrin ló ń cause kìíní yẹn obìnrin náwó báyìí ipò ọkùnrin ló ń cause kìíní yẹn but whilst we doing this we pointing fingers at each other àwọn kan harvest on cashing lórí kìíní yẹn on develop economy tó harvest division yẹn àkíyèsí ni ìwé yẹn jẹ́ so ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa tẹ́ bá kà ẹ fi ìfẹ́ kà ẹ má máa wò ké bóyá èmi ò láìkó obìnrin àkíyèsí ni kinní yẹn àkíyèsí. Okay, so láti conclude lórí ètò ìní mo ṣe bá gbogbo ẹ̀yin àgbààgbà lẹ́ẹ̀kan sí o ẹ ṣeun gan a tún máa padà wá lọ́jọ́ míì mo máa láìkí tiẹ̀ ṣe àwọn ètò kan lọ́la bọ̀ ẹnìwọ̀n ká ṣe máa wo bí àyè ṣe máa gbà á ná but if there's anything màá try láti announce ẹ̀ so ẹ ṣeun o mo ṣe bá dún ní lọ o ó dìgbà o ẹ ṣeun bàbá o àjíǹde ara máa jẹ́ o ẹ ṣeun o mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o ó dàárọ̀ ẹ ṣeun mo dúpẹ́ o ó dàárọ̀.